mo máa tún kí n káàbọ̀ sínú ìròyìn tó ní pápápá láṣẹ ọlábìlà lérè ìfẹ́ ibi tá a gbà yọjú sóre lójú fèrèsé ẹja lọ gbọ́ bí Àbáṣà bí ó ṣe fẹ̀sùn kan Báṣọ̀run MKO Abíọ́lá ń gba ayé wọn lẹ́yìn ìgbà tí wọ́n win ní election gẹ́gẹ́ bí ààrẹ. Ìyàwó wọn Kudirat Abíọ́lá náà lẹ́ ń wò yí obìnrin bí ọkùnrin akọni tó dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn ọkọ rẹ̀. ẹ já wo reaction wọn ká fi bẹ̀rẹ̀ nítorí a sì ń celebrate MKO Abíọ́lá Day. Those who describe Abiola as a political prisoner seeking to trivialize the grave offense for which he is charged. Chief MKO Abiola cannot be in any doubt whatsoever that the election which he claims to have won was an inconclusive exercise which had been declared illegal by a competent court of law. He must also be aware that the political parties which contested the ill-fated election had mutually agreed to the formation of an international government headed by Chief Adeleke. With my announcement today of the new phase of the transition program, it is obvious that the duration of the timetable will be determined by the time required to complete each phase of the program. For example, the major components... From what I heard General Sani Abacha said in the broadcast this morning, my principal anxiety is General Sani Abacha in various pronouncements has already convicted Báṣọ̀run MKO Abíọ́lá before the trial starts. There were two instances where he came onto the air and said Báṣọ̀run MKO Abíọ́lá has committed treason, and the case is still pending in the court. So I believe that General Sani Abacha is the prosecutor, the jury, and is the judge. That has always been my fear, that the judiciary in this country has been lẹ́rí o sábàbí àti ìdí abájọ lára ohun tá a fi ń celebrate Abíọ́lá Day kì í ṣe Abíọ́lá Day nìkan là ń celebrate Kudirat Day náà wà ń bẹ o nítorí wípé àwọn tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ rèé bó ti jẹ́ pé àti àwọn tí wọ́n pa wọ́n náà àtàwọn tó gbàbọ̀dé fún wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ti bálẹ̀ mu ṣùgbọ́n àwọn tó wà láyé náà ìmíì ti ń kájọ́ nínú wọn o. bẹ́ẹ̀ náà ni nínú ìrántí wọn àwọn ọmọ Nàìjíríà wọn ṣaláìfohùnránṣẹ́ sí àwọn ẹbí wọn tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti filẹ̀ bora pàápàá jùlọ pẹ̀lú ẹjọ́ tó wà ní ECOWAS court tí ilé ẹjọ́ ECOWAS ti dànù látàrí bí ìjọba ìpínlẹ̀ Èkó allegedly tí wọn ò yọjú tí wọn ò sì gbé ìgbésẹ̀ táwọn ẹbí náà sì jáde tán náà ti dáríjì gbogbo àwọn tí wọ́n ṣe àwọn. ǹjẹ́ ọmọ Nàìjíríà dáríjì wọn? ǹjẹ́ gbogbo nǹkan dálẹ̀ yìí ǹjẹ́ ó ti tàn lẹ̀ rárá? òun náà ló fa ìdí abájọ gbogbo ohun tó fa protest lọ́tún lọ́sì ìjàngbara ní Nàìjíríà jáwó díẹ̀ ńbẹ̀ níbi tí a ti gbọ́ tán sọ wípé wọ́n ti mú very dark man ṣùgbọ́n àwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀ wọn ní kò rí bẹ́ẹ̀. He was not arrested. He's having some discussion with some military personnel. Before then, he announced that the protest is over, that we should leave and come back for tomorrow, that we should continue tomorrow. So, you know, the crowd is massive, and some Nigerians are still agitating that they are not yet done for the day. But some military personnel came and blocked the way, saying that we should call off the protest, which VDM walked up to them and told them that the protest has ended, that they should allow everybody to go to their various place of work or house. And they called him for a meeting. He went to speak with them. Himself, Kokopi, Jojo of Lele, and some other people went. So we mounted here with the crowd. So there's no need to be afraid, or there's no need for alarm. If the biggest mistake the Bola Ahmed Tinubu government will do now is to arrest VDM, because if they think we are divided, if they try to arrest VDM, we'll shut down the full country. I always tell them this thing: I'm not afraid of death, because if I don't die today, I'll die tomorrow, and it is better I die fighting for the liberation of my country than to be killed by a bandit or terrorist. So there's no need to be afraid of anything. ṣùgbọ́n wọ́n ní gbogbo ọ̀rọ̀ yìí kò sẹ́yìn bọ̀dà Fáyọ̀sí Isaac o wọ́n lòun ló gbéròyìn pé wọ́n ti mú very dark man mo ló sì sùn mọ́ very dark man lẹ́nujọ́ mẹ́ta yìí o kò sì sí ń bẹ́ ariwo ní pánú yàrá rẹ o ó ti jáde wá tọrọ àforíjì. Guys, sorry about last night. Someone called me last night from VDM office and said, Uncle Isaac, this is what happened. I said, how? He said VDM was invited by DSS. I said, wetin happen? He said they haven't released him, and the person very close to VDM. So I called the office. I called VDM number. He didn't pick. I called Kokopi. He didn't pick. So I was like worried. That was why I made the video. Yeah. Later he called me back. Uncle Isaac, I'm in the office. Nothing happened. So guys, I'm sorry. Forgive me. Make it an overs.
sorry, and I deleted the video immediately. Make you now carry on the protest. You guys are doing a good job. God bless you. I'll join you soon. ó náà lẹ́tí gbọ́ lára ìkan lára àwọn olólùfẹ́ Very Dark Man àti olólùfẹ́ Nàìjíríà. Kí ló pọ̀ jù nínú kéèyàn béèrè fún ètò ààbò tó sì jóun lálákọ̀ọ́kọ́ òun ni priority tó yẹ kí ìjọba kó pèsè. Gbogbo ohun tí àwọn aráabí ń béèrè fún náà ni wípé enough is enough. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráabí ló wà lórí àgbàgbé, wọ́n wà lórí TikTok tó jẹ́ pé wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Wọ́n ń jẹ́ àwọn èèyàn gbé, wọ́n ń pa àwọn èèyàn, ẹ sì ń wòran, ẹ sì fẹ́ mọ́ fi politics ṣe ń ló wá dí fọ̀dọ̀ arábìnrin kan tá à ń lọ. Èmi ò tiẹ̀ mọ̀ pé story irú eléyìí tún jẹyọ látìgbà tán ti kó àwọn èèyàn lórí ire. Wọ́n sọ wípé wọ́n ṣe live TikTok lára àwọn tó jíyàn gbé lórí ire. Wọ́n ní wọ́n mú ọmọ kan, wọ́n so ẹ̀ síta gbangba. Mo ti ń wá fọ́nrán rẹ̀, n ò tí ì rí bẹ́ẹ̀ bá rí ẹ fi sọwọ́ sí mi o. Ṣùgbọ́n wọ́n so ojú arábìnrin yẹn, wọ́n sì ganu rẹ̀ sí máìkì. Ó náà wà lára àwọn tí wọ́n darapọ̀ mọ́ Very Dark Man. Ohun tiẹ̀ náà ó kí bẹ́ẹ̀ náà ni ó lọ́rìn. Ó náà sì mọ́ gbóhùn sókè, ó náà lẹ̀ ń wò yìí. Lára àwọn tí wọ́n ṣe protest lọ́wọ́lọ́wọ́, ó náà darapọ̀ mọ́ wọn. Ó lóun ò ní fi sí orí agbágbé nìkan, òun náà join wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ níbi tó ti sọ, àbí kí n sọ, ẹ jẹ́ n ṣe atótónu díẹ̀. Níbi tó ti sọ wípé àwọn tán jí lára àwọn tán jíyàn gbé ní oríire, wọ́n náà so ọmọ kan lórí live TikTok show pé ọmọ yẹn ti ń kú lọ. Ẹ má bínú, ẹ jẹ́ n sáré ṣe atótónu ní Yorùbá, òun náà ní sọ̀rọ̀ ń bí, ṣùgbọ́n n ó ganu rẹ̀ sí máìkì ní ìsìn wípé wá ń béèrè wípé ta ló lọ ọmọ yìí o. Invariably wọ́n jí ọmọ ìgbé láàrin àwọn ọmọ tán jí gbé ní school oríire, ṣùgbọ́n ìyá rẹ̀ wà nílé, ìyá rẹ̀ rán lọ school ni. Ṣùgbọ́n wọ́n ní kó tó di pọ́mọ yẹn lọ school lọ́jọ́ yẹn, wọ́n lára rẹ̀ ò dá, ara rẹ̀ ò le, ó ti ń lo oògùn bí ọjọ́ méjì sẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ ó fi ṣẹlẹ̀, ọmọ wà lára àwọn tán jí gbé lọ. Wọ́n ní ìrònú yẹn ló kọ́kọ́ fẹ́ pa mọ̀mọ́ ẹ̀ wípé ọmọ yìí sì ń lóògùn nínú òjò nínú ọ̀dá tí ò sásọ òbóra, tẹ́fún ó tún jẹ wọ́n oríṣiríṣi nǹkan tá a mọ̀ ti yé, tí nǹkan ó jẹ wọ́n, scorpion náà wà ń bẹ tí ó jẹ wọ́n ń bẹ, bóun lòun ó ṣe ṣe. Náà wá ní lẹ́nu ọjọ́ mẹ́ta iná ṣe TikTok live show tí wọ́n sọ ọmọ yẹn wípé ọmọ yìí ti ń kú lọ o, àwọn kọ́ làwọn pa bó bá kú o, nítorí wípé wà lára àwọn táwọn jí gbé ni o, àwọn ò fọbẹ́ sí lọ́rùn o. Wọ́n sàlọ́ ọmọ ti kú. Látàárọ̀ tí mo ti gbọ́ ìròyìn, ó gbomijé lójú mi, ó sì gbọgbẹ́ lọ́kàn mi. And I think somebody videoed her and posted it. And the mother said, yes, the child is for her. And the child was on medication because she had light fever. So she gave her medications before going to school. But since the child was carried, the child did not continue the medications. Now, you know how it has been raining. So under the rain, under the sun, under mosquitoes, even flogging them, this little girl was under these harsh conditions. And now she's no more. I just want to know, right? I just want to know, those of us that are mothers, how would you feel? You send a child to school, then they now come and tell you this kind of thing. You now see your child lifeless. Ó náà lẹ́gbọ́n yẹn ò ṣe abiyamọ àmọ́ gbọ́kún ọmọ rẹ̀ kò mọ́ta tí wéré ìdààmú dáàbò kọlọ́n jẹ́ kí ìyá gan kó yè báyìí nítorí ọgbẹ́ burúkú ni lọ́kàn mọ̀mọ́ ọmọ yẹn. Ẹ wá wo àwọn olóṣèlú yín. Nínú rẹ̀ náà láti rí èèyàn tó ní òun fẹ́ fara òun sílẹ̀ tí ọgbẹ́ ọmọ mú gẹ́gẹ́ bí abiyamọ tó ní òun fẹ́ lọ ṣẹ́ òun ò kọ́ tí ó dà. Wọ́n mọ̀ fòṣèlú bọ̀, wọ́n mọ̀ tòṣèlú bọ̀ dọ́là, àwọn ọmọ ibi tó wà, àwọn ọmọ location, wọn àti kó wọn kó kọ́ndíṣàn àwọn ọmọ yìí só gba ẹjọ́ wẹ́wẹ́. Ṣùgbọ́n kí àwọn olóṣèlú yìí máa ṣe báyìí, ọ̀tọ̀ ní federal government ń ṣe tiwọn, ọ̀tọ̀ ní state ń ṣe tiẹ̀. Ṣùgbọ́n kí wá ṣe ọmọ yìí nìkan ní Nàìjíríà happen sí o. Ìkan lára àwọn bàbá tá a mú wá fún yín lánàá tá a fẹsẹ̀ rẹ̀ hàn yín tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ológun tẹ́lẹ̀ tóun àtìyàwó rẹ̀ wà láhàámọ́ àtàwọn yòókù, wọ́n ní bàbá yẹn ti bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Ó lẹ́wọ̀n ìhàn méjì náà dígbé ìyẹn tọkọtaya yàtọ̀ sí àwọn tó jókòó rẹpẹtẹ lẹ́gbẹ̀ẹ́ wọn o. Ṣùgbọ́n báyìí àti ìmọ̀ bóyá ìyàwó gan bóyá yóò padà sílé. Nígbà tí mò ń fi ẹsẹ̀ hàn yín lánàá àbíjẹta ni mo rí nǹkan bíi aláwọ̀ ewéko tán fi bò lórí, ó ti ń dégbò. Àfi bá a ṣe wá ń gbọ́ ní ìsìn, wọ́n ní complication ti ń ṣe náà ló pa o, àrùn ẹ̀jẹ̀ ríru àti ìtọ̀ ṣúgà. Mo ní mo ń wẹ̀ṣẹ̀ yín náà lánàá, mo ń wo lánàá. Ẹ wo àwọn yòókù náà tí nǹkan ò ṣe, tí wọ́n àmọ́ bóyá náà ní nǹkan kan lára. Ẹ wò wọ́n ṣe so wọ́n ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bí ìgbà tí wọ́n kó àwọn baba ńlá baba wa lẹ́rú ńgbà náà. Nàìjíríà náà rèé o, táwọn kan sọ wípé ìpànìyàn tó ń tọwọ́ agbésùnmọ̀mí wá pò ti dínkù 81%. Ǹjẹ́ tí irú àwọn Abíọ́lá àti ìyàwó rẹ̀ Kudirat àtàwọn yòókù tó ti fi ẹ̀mí wọn lélẹ̀ fún Nàìjíríà tán bá ń wẹ̀yìn wò, ǹjẹ́ inú wọn á dùn sí Nàìjíríà ṣá? Ẹ jẹ́ á tẹ̀síwájú àròjọ mùsùlùkùn. Lára àwọn tí wọ́n ní wọ́n ń ṣe TikTok live náà lélẹ́yìí o, mo rí tán tún béèrè lion tán béèrè star lọ́wọ́ ara wọn.
lórí TikTok. Ibi tí Nàìjíríà tó bàjẹ́ dé rèé o. Tán sì róògùn ẹ̀ ṣe wọ́n rí wọn mú lórí TikTok. Follow make Emma Fukano ya no wage telo wage so nka telo o waga ọzọ inwe ike hụ ya lion dey ahụ ya Darko this of you don't marry Nephew don't give by una no say Nephew lion no he don't vex man say na lion. Yes, yes, your brother. Nephew, I beg, this is my girlfriend. Where they life brother, or Kiringi, life brother. I beg, hey guys, shut up. Yes, yes. Abẹ́rí àwọn olórí là ń sọ ẹwà àwọn ọmọ ẹ̀yìn náà tó ń ṣe rádaràda lórí TikTok. Ẹ wo bọ́n ṣe ń ṣe. Kò ẹ̀mí mi ò tiẹ̀ ní sọ̀rọ̀ já ọ̀rọ̀ tribe àbí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà torí mo ṣe ń gbọ́ tonation àwọn tí ń sọ̀rọ̀ yẹn mo mọ ẹ̀yà kan ti wá. Sẹ́yìn náà wá rí báyìí. Àsọpọ̀ lórí òdà. Ṣé rí tọ́mọ ẹ̀yìn náà ń ṣe? Wọ́n gbára ta fún ẹ̀mí ènìyàn rárá. Wọ́n tún bá wọn dọ̀wẹ̀kẹ́. Ìyẹn tiẹ̀ lóhun ó fún ní ọ̀rẹ́ ẹ̀hún kó fẹ́. Ibo là ń lọ Nàìjíríà. Bí tẹ́ báyé jẹ́ dèrè. Impunity of the highest order. Àwọn tí ń jiyín lọ́mọgbé tán ń pa àwọn èèyàn tá ń pariwo lé lórí tán ń dùn èèyàn lọ́rùn. Àwọn náà lẹ tún bá dọ̀wẹ̀kẹ́. Sì rí nǹkan àárẹ̀ èèyàn kankan tracy wọn pé ibi ìná wà kán rí wọn mú. Ó dáa mọ̀ retí nítorí Senate ti pariwo sókè báyìí wípé káwọn DSS kan tara ṣàṣà kan rèé mọ́ kún wọn. Níkọ̀ọ̀kan èjèèjì náà a sì ń gbọ́ tán ní DSS ń rí wọn mú ṣùgbọ́n kí ló dé tán lè kó wọn kán mọ location wọn pọ́n tí ẹ̀ mú wọn lóòyẹ̀ kán rán wọn sọ́run àrèmọ̀bọ̀. Ẹ wá wo bó ṣe ń kó nǹkan wọlé fún wọn. Mo kọ́kọ́ rò wípé àpótí owó náà kó wá ọta àbọn náà dì sínú kìíní báyìí. Ṣùgbọ́n nígbà táwa fi já sí ọ̀dọ̀ ìkànnà àwọn ọmọ Yorùbá tó wà ní iléeṣẹ́ ológun wọn lọ́mọ Ọ̀yọ́ lónìí náà ló wá ń fohùn ránṣẹ́ sí àwọn tiẹ̀ lọ́yọ̀ọ́ wípé ẹ ti wọra yín ran ẹ sì mọ̀ pé wọ́n ń pè àwọn fọ́nrán kan kiri pé wọ́n ti rí àwọn ọmọ yẹn àwọn èèyàn ń ṣépè fún wọn ni o. Wọ́n wá lọ ń wá àwọn fọ́nrán irọ́ kan wọ́n lọ fi ń ṣe voice over pé wọ́n ti kó àwọn ọmọ yẹn padà lórí rẹ̀. Irọ́ ni o, mo rò pé òun ni arákùnrin ìgbọ́ tó fi advice ó rò pé wọ́n ti kó àwọn ọmọ padà. Ẹ wá wo iṣẹ́ tí ìròyìn fògànà ń ṣe tán bá wá mélèé ní ìsìn tán tún lè kúrò ní iléeṣẹ́ ológun sáà ní mọ̀ pariwo wípé wọ́n ṣèkà. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ state ẹ wọ́n àwọn bàbá yín nítorí bá máa create kalẹ̀ tí ó bá fi fọ yín ní future oníkan create o nítorí bá create tó máa avert future yín ẹ wọ́n nìkan máa create ẹ̀. Ìgbà tẹ kidnap àwọn ọmọ yẹn ní school ní bẹ́ẹ̀ lọ́jọ́ sí ẹ béèrè gbogbo tẹ fẹ́ àtọwọ́ ẹ̀dẹ̀ lẹ́fẹ́ kí serial law ẹ fẹ́ kó stand ní Ọ̀yọ́ state. Ìgbà tí state governor of Ọ̀yọ́ state ò agree wọn san lásán wọn san anything but wọ́n gba àwọn ọmọ yẹn jáde lágídí. Lánàá ẹ̀dẹ̀ tún invite Gumi Sheikh Gumi ẹ̀ invite wá sí Ìbàdàn ẹ̀ debate ẹ̀ sọ everything tán but lórí debate ni pé ẹ fẹ́ kí serial law ẹ fẹ́ kó stand ẹ̀ mú pt serial law tán gbé lọ sí Kwara state ní last year tí Kwara state yarí pé àwọn ò fẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà táwọn ọmọ Nàìjíríà analyse gbogbo ọ̀rọ̀ ẹ̀ wọ́n rí pé èyí tó doríkodò èyí tó sùn lórí ìnàró ó sùn lórí ìnàró ní ọ̀rọ̀ rẹ̀ náà ni o làwọn ẹ̀ wá come to final conclusion wípé àwọn òròpórí rẹ̀ pé ọ̀kó jẹ́pọ̀ náà wà lára àwọn agbésùnmọ̀mí torí Ìgbòho náà mú sẹ̀ríà lọ Kwara tí wọ́n gbà ń Kwara tán ti ń sọ fún wa wípé tán máa fi lérí léka wípé àwọn ń ṣe sẹ̀ríà ń bẹ Ìgbòho náà gbọ̀n ọmọ ilẹ̀ Ìgbòho ni Gumi tún wá lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ oríire ṣẹlẹ̀ ṣé Gumi tún ti wá bàdàn ni làwọn èèyàn wá ní bó bá tiẹ̀ wá sọ̀rọ̀ sún yẹ kí wọn náà wá máa sọ̀rọ̀ lòdì bíi aláǹgànà kí ló ṣe ọ́ at this time a sì rí ọ tó wọṣọ ológun wọ́n ti fẹjọ́ rẹ̀ sùn àwọn ọ̀gá rẹ̀ a máa wo àbálọ àbábọ̀ rẹ̀ ẹ jẹ́ kó bẹ́ẹ̀ ẹ jẹ́ àtúnsáré gbọ́ ohun tí ọ̀gá ológun tí wọ́n sọ lọ́jọ́ sí tó mú inú bí àwọn ọmọ Nàìjíríà. A kàn fẹ́ fi rán yín létí nítorí à ń bọ̀ nínú ìròyìn tòní níbi tá a tún ti rí ogúnlọ́gọ̀ àwọn èèyàn ní tán pè ní àwọn ọmọ nínàkúnà tí wọ́n tún ti rehabilitate tán tún kó wọnú ìgboro ní ìpínlẹ̀ Borno. So many people have asked that questions. Why do we need to rehabilitate criminals? They all should be killed because they kill people. Well, that may make sense. But even in the Bible, we heard about the prodigal son. If there was not that window for the man to come back, would they have come back? So the point is that these are Nigerians mostly, and it's important for us to give them that window to repent if they want to, rather than pushing them to the extreme to say, okay, it's. Àyà ti ń bínú mọ́ bínú sọ́gà ológun ojú àkó ń bẹ́ẹ̀ gbà náà o ṣùgbọ́n ẹ bàálàbàárẹ̀ inú àkójọpọ̀ ròyìn o àdúrà àwọn tó kó padà sí gbòòrò ní Borno tó bá wá tí wọ́n ń padà para àwọn tó ń paráàlú ẹ mọ̀jà complain lòdì sólódò dẹ o àwọn state yẹn náà jẹun náà mọ̀ tán jẹ tó yó wọn o àwọn gangan náà fa èṣù lẹ́sẹ̀.
ó dáa níbẹ̀ já bọ́ọ̀dì sọ́dọ̀ ọmọ mi lára wa náà ní ẹ̀wọ̀n ò ní dákọ̀ wọn ní hàn kí láìkí ń darúkọ àwọn tíbi tó ti ń kọjá lọ ń kòròdú fọ́nrán iná sẹ́ǹdì sí mi wọ́n làwọn mọ̀ lóòjẹ̀ kan rójú ráàyè o. Ọ̀gbẹ́ni Bobby mi ṣe ráwọn ẹni tá à ń sọ ṣe rí wọn kí n tó ráyè kọjá ń bí báyìí nǹkan bí ìṣẹ̀lẹ̀. bí a ti kó lórí ọ̀rọ̀ wọn o a tún padà sórí fọ́nrán yìí mo ti rí fọ́nrán yìí rí ṣùgbọ́n wọ́n tún padà pín fún mi wọ́n ní updated one lélẹ̀ wọ́n ní arákùnrin ọmọ kékeré yìí náà ni ó ṣe fọ́nrán yẹn nígbà náà ṣùgbọ́n ìmíì ló tún ṣe wọ́n wá ṣe lálàyé mo ní kí lálàyé ibẹ̀ o kí náà ń bí torí haúsá mọ́ fúfúdé ni wọ́n fi ń sọ̀rọ̀ wọ́n ní ó ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń kọ́ àwọn ọmọ fúlàní níbọn bó tilẹ̀ wù kán kéré mọ́ tó àtobìnrin àtọkùnrin wọn ọmọ tí mò ń wò yìí ní ìsìn kò tí ì lè ju ọmọ ọdún 10 lọ sọmọ ọdún 12 nígbà tán wá ń sọ̀rọ̀ rẹ̀ wọ́n gbébọn lé lọ́wọ́ ó lóun mọ ìbọn yìn ó sì lóun mọ ìbọn tú palẹ̀ ó lóun mọ kọ́pù irú ìbọn wo ó ní AK-47 mú níwọ̀ kékeré ó lè yin AK-47 bẹ́ẹ̀ náà ló ní kíkan ṣe kó yìn lásán ó lóun lè tàgẹ́ẹ̀tì òun lè fi ojú sùn báyìí bẹ́ẹ̀ náà ní nawọ́ rẹ̀ sí kọ́kọ́rọ́ ẹnu ọ̀nà kí ló wáá dé kí ni àjẹ́ndà yín tẹ́ fi ń kọ́ àwọn ọmọ kéékèèké níbọn mo bá rántí ọ̀rọ̀ mufti oníbẹ̀lẹ́nu ẹlẹ́nu rúru tó ní kán rè mọ́ kọ́ àwọn ọmọ ilé kéwú níbọn ọmọ kéékèèké pé ara àláàlì ni láti mọ́ kọ́ àwọn ọmọ kéékèèké kán rè mọ́ shoot kán rè mọ́ ọmọ bá ṣe ń wẹ̀ ọmọ náà rè ìbọn lẹ́rí lọ́wọ́ rẹ̀ yìí ṣé ká gbọ́ díẹ̀ ń bẹ̀ ń kọ́ọ̀kì ẹ̀ ní ń tú palẹ̀ mí gan wọn rò pé mo gbé dání rí débi wípé wọn mọ̀ bá ṣe ń tú tì fún tẹ̀dọ̀ rẹ̀. òun náà lẹ́rí yìí o ọmọ mi ọmọ yín mélòó nírú èjì ló wá mọ̀rú tọ́ì kìíní gan wọn rò pé ọmọ mi mọ̀ àbí water gun kásà ní eléyìí tó ń ta omi tá a máa fi ra tọ́ì fún wọn kékeré imagine n ò fi fọ́nrán ìdẹ́rùbà yín o ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ fi palẹ̀ ọkàn yín mọ́ kẹ́ ẹ lè fi mọ ìjàngbọ̀n tó wà lójú náà o kẹ́ ẹ lè fi mọ̀ wípé à ń pariwo lé àwọn ìjọba lórí wípé àmọ̀tẹ́kùn gan-an gbébọn fún àgbàlagbà ní wọ́n mọ̀ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì wọ́n sì ń fẹ̀mí ara wọn wéwu ẹgbẹ́ ìbọn gidi fún wọn gbé fún ẹ wá wo àwọn ọmọ kéékèèké tán ní wọ́n ní access sí ìbọn gidi tán fi ń pààyàn tán fi ń gbẹ̀mí èèyàn ẹ wò bí ṣe ń kọ́pù ẹ̀ tó serious má ṣe o níta bára wa àwòrán wa ràn ní ọlọ́run ọba mọ̀. ibẹ̀ náà ni wọ́n sì ti ń lẹ́nu lọ́rọ̀ tán sọ wípé aláwọn fúlàní àwọn lẹ́tọ̀ọ́ láti gbébọn wọn sì gbáràlú láàyè láti dìfẹ́ǹdì ara rẹ̀. ó ló dífá ròyìn tá à ń mú bọ̀ lónìí láwọn tí wọ́n lé àwọn agbébọn kan tí wọ́n rí ẹni tán jí gbégbà lọ́wọ́ wọn. ṣùgbọ́n láwọn tó ń rán lọ́ta àbọ̀n làwọn ọlọ́pàá tún kó lọ bá Ìbàdàn ló ti ṣẹlẹ̀ á sọ̀rọ̀ púpọ̀ lórí rẹ̀ o. à ń bọ̀ àti ìdè. bẹ́ẹ̀ ni bàbá dẹnu àkójọpọ̀ ròyìn àyà lọ́dọ̀ Kókó ń sáré wọ́n ní àwọn mùsùlùmí alákatakítí ńlẹ̀ Yorùbá wọ́n ní wọ́n ti ranjú mọ́ wọ́n lòun náà sì ti fi mùsùlùmí lẹ̀ wọ́n náà ti ẹ̀pọ̀ wọn ká wọn kọ́ kí ìjèjì báyìí wọ́n ní bọ̀bọ̀ kan tó kọ kí ló kọ rẹ̀ náà ẹ wo pàǹpà lọ́rùn mi ọmọ aní ìbọn máa jalè ọmọ ajalè máa gbó mo ti gbàgbé ó kọ rẹ̀ òun náà kọrin bọ̀ àwọn Fúlàní lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n lòun náà lòun ò ṣe mùsùlùmí mọ́ nínú àwọn kan bá ń dùn ìpín ẹ̀kan mọ́ bá kan kóra wọn jáde kó nú ẹ̀sìn àwọn ta ló rán wọn tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn àáfàá gidi alálàáfíà wọn ti ń jáde wípé ẹ̀ ń lé àwọn èèyàn nínú ẹ̀sìn alálàáfíà yìí rè. bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ní Kókó ń sáré àwùdá nìkan kò nú ẹ̀sìn mùsùlùmí Islam wọ́n ní òun àtọmọ rẹ̀ póun ló ń fi owó rán ọmọ òun lọ lé kéwú tó sì ka Kùránì tán ṣùgbọ́n òun ò fẹ́ ń bẹ̀ mọ́ kí ló wá dé à ń bọ̀ àti ìdè. bó ṣe gérí nítorí kó fi ṣẹ̀yà lẹ̀ bá lówó bí ẹ̀dá ẹ̀wọ̀n ní ogun ẹ̀gẹ́rì wọn ni orí bàtúnà faso ni. ìgbà tó di odidi pẹ́sidẹ́ǹtì ìlú Ibrahim Traoré ó ṣòfin gbígbé ẹ má máa kírun títì má ní ti ṣẹlẹ̀ nìyẹn o wọ́n ní ẹ má máa kírun nínú olórí ibú kúrò àwọn máa sọ dáadáa báwo ló ṣe yàwòrán báwa ní ojú títì ló ti máa kírun jọ jímọ̀ àbí jọ léyà èwo làbúrò máa kírun ojú títì ní mọ́sìkì ni iye tí mọ́sìkì bá lè ọkùnrin bẹ́ẹ̀ tó bá lè gbà iná ní ìwọ́n tó bá ti rí lọ mọ́sìkì bòmí ojú títì rẹ̀ ní ìrìnsìn obìnrin olóbìnrin kan fẹ́ bímọ tẹ́ ń gbé lọ sọ́sibítù ọ̀sibítù rẹ̀ wòlé tẹ̀yìn ti dídí ẹlẹ́sìn lọ sí kọ́ńtì òkúnu mọ́tò yìí èyí lásìtì tí wọ́n sáré lọ́sẹ̀ lọ́sọ́sibítù wọ́n gba bí ẹ̀sìn blọ́ọ̀kù ẹlẹ́sìn lọ wọ́n gbà òun ẹ̀sìn blọ́ọ̀kù ẹlẹ́sìn lọ sẹ́ni yóò ní kú nìsín àsìtì lọ́sẹ̀ ìgbà wọ́n sáré gbẹ́dẹ̀ lẹ́ni pé kọ́ mọ́ bá kú kán rẹ́sìkì rẹ̀ wọ́n lọ lójú ọ̀nà bá wọ́n pàdé ẹ̀yẹ tẹ̀sí blọ́ọ̀kù lóòdù tí pẹ́pẹ́ sí lọ sẹ́ni yóò ní kú is madness báwo ló ṣe wọ́n mọ̀ sọ fáwọn èèyàn dáadáa tán bá ti wo òbí ọrẹ
tí bá débi ìjọba tí bá fẹ́ kírun tí bá ní pé mọ́ọ̀sì yẹn ti kún wọlé máa lọ dúró mi tó jìnnà wọ́n yìí wà dúró sójú títì ìwọ tó ọmọ jẹ́ mùsùlùmí máa ṣe bí orí ibú ni ó wà bùrọ̀mọ́ ìfẹ́ ti kọ́ mọ́sálásí tó bá ti wà ọkùnfáì gba mọ́ọ̀sì bòmí ìlú àbíkọ́ lọ́wọ́ mi tó wà African tó lè dúró sí báwo ni wàá ti máa dúró lójú títì láti máa kírun ojú títì ìjọba ni káwọn olórí ibú kan náà fẹ́ máa ṣe náwó ẹ̀ máa ta tẹ́lifí sójú títì orí pé nǹkan ọmọ ọkùnrin lọ́la ni ẹ ti máa ta tẹ́lifí sójú títì sáwọn èèyàn ń gbà títì àwọn èèyàn ẹ lẹ́sẹ̀ náwó ẹ sọdún wèrè kan lójú títì táwọn èèyàn ń gbà ẹ wá ta tẹ́ǹtì ibẹ̀ mágínẹ́ẹ̀tì ni kò sófin ni bátẹ́lì tó fi wà ní ẹ̀wọ̀n lẹ́kù sí ẹ̀wọ̀n ní ìkẹsẹ̀rẹ́ ojú títì táwọn èèyàn ń gbà torí pọ̀ fẹ́ sí lọ ọwọ́ ọkùnrin títì Ibrahim Traoré president of Burkina Faso ó sọ òfin pé níbọdì ọgbọ́dọ̀ kí lójú títì mọ́ ìkànnì àwọn olórí alùsùn náà bó ṣe bọ́ ọ̀tá lu ní títì ọgbọ́ ẹ mú wa wọ́n fi wèrè wọ́n lé wọ́n fi wèrè wọ́n lé wọ́n wá mú àwọn ọmọ akẹ́wù rẹ̀ wọ́n alùsùn náà bọ́sẹ̀ lọ́pọ̀ tẹ́sí police station láti mọ́nu kí kan president tó pàṣẹ ẹ àrẹ́sì gbogbo wọn wọ́n àrẹ́sì gbogbo àwọn ìtọ́lọ̀ protest wọ́n ká sọ mísírì sí ọlọ́run wọ́n ṣe tẹ́lẹ̀ ẹ̀yìn ẹ̀rọ kojú bá ní ti sẹ́lẹ̀ yàwó ẹ̀rọ pẹ́ ẹ̀rọ fèsì ẹ̀mú pàrọ̀ múnú mú kẹ́ẹ̀mú tán fèsì ó sì yẹ kọ́ńtì orí nìyẹn president pàṣẹ pé ẹ méjì ojú títì máa tẹ́ bá fẹ́ sí lọ ẹ wọ́n ọ̀pọ̀ ní títì ẹ ní mọ́ọ̀sì ni máa sọ kíní wọ́n máa sọ dáadáa o ìwọ tí n bá ń bọ̀ bẹ́ẹ̀ wò ó dà kẹ́ fẹ́ kírun sókù la pé èèyàn kú ẹ wá gbókùn títí mo lè fi masínì mo tún pa òkú yẹn dànù àbáyé yín fẹ́ bàjẹ́ ni ẹ fún ma gbókùn títí wájú tójú títì ẹ wọ́n bì kan náà ó tẹ̀lé because ojú ọ̀nà la pé bíi ẹ jẹ́ káà náà fi làákà àwọn developed countries wọn ò kí ń ṣe bẹ́ẹ̀ ẹ wà ní go-slow traffic ọ̀wà mú fún kíni aláboyún lọ́fẹ́ lọ bímọ ìní ìsìn èyí ti bí títì ṣé kó kúnú mọ́tò. ṣé ti wá rí báyìí bí ọ̀pọ̀lọpọ̀ wa àtàfà àti pásítọ̀ àti àwọn oníṣẹ̀ṣe gbogbo wa bá bẹ̀rẹ̀ sí í lo làákàyè wa tí ì ṣe gbogbo ẹ̀ náà ẹ̀sìn làákàyè ni bàbá yìí fi ń sọ̀rọ̀ làákàyè ni séwù yìí fi ń sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi kò tí ì gbé kùránì ní ìsìn kó mọ̀ kó ti kùránì làákàyè ni làákàyè tẹ́ ẹ bá sì dọ̀dọ̀ àwọn kan àríyànjiyàn aláwọn kan tún ṣépè fún lábẹ́ póòstì wípé ta lè ránṣẹ́ kẹ́kẹ́kẹ́kẹ́ láàrín oníjàgídíjàgan ni o bẹ́ẹ̀ náà bó ṣe wà líkì ló wà gbàǹjà àwa Christian tá a máa ń ṣe prógráàmù náà lójú títì tá a di gbogbo ọ̀nà àyà àwọn wọn kì í ṣèṣọ́jú lójú títì torí ìbéèrò bá pọ̀ náà máa di ọ̀nà the same thing ni ọ̀nà sáàdì the same thing ni. mo lọ ẹja síwájú ẹja dọ́dọ̀ pásítọ̀ bàbá yìí mo máa gbádùn àwọn ọmọ rẹ̀ jẹun wò ní sí èyí sórí TikTok mo ti máa rí hàn wọ́n fohùn lẹ̀ àwọn náà sì farati ṣẹ̀ṣẹ̀ wípé àwọn ò ní sọ ilé bàbá àwọn nù ẹ jẹ́ agbọ́rọ̀ kan tán sọ mo rí tán dárúkọ ọba Sunday Igboho ọba Aládọjà àti àwọn kan náà ń bàdàn wípé àwọn ò gbọ́dọ̀ gbọ́ nǹkan kan kó sí ẹ̀mí àwọn eléyìí o bẹ́ẹ̀ bá fẹ́ wàhálà o àwọn náà sì máa ń mọ̀ Fúlàní mo rí kan tán fi kinní kan hàn wá igi tán Fúlàní wọ́n náà wọ́n ti gbìyànjú ẹ̀mí àwọn láìmọye ìgbà. nǹkan ò gbọ́dọ̀ ṣe ṣèyí gọ́vnà o ìjọba ni ṣùgbọ́n límìtì wà fún nǹkan rẹ̀ gbọ́dọ̀ ṣe Olúbàdàn Adéwọ̀lú Ládọjà nǹkan gbọ́dọ̀ ṣe o olóyè Sunday Igboho ṣá nǹkan gbọ́dọ̀ ṣe o nothing must happen to 3 of them Ọlọ́run tó lẹ̀mí ni mo bínú tán ibi tó yẹ kó ní tí obìnrin gbọ́dọ̀ bẹ́ẹ̀ débẹ̀ nítorí ọjọ́ tó gun obìnrin bá dé tí wọ́n kò lè ṣẹ́gun obìnrin tó yẹ kó ní tí ọkùnrin gbọ́dọ̀ bẹ́ẹ̀ débẹ̀ tí ọjọ́ tó gun ọkùnrin bá dé ó lè ṣẹ́gun ẹ̀ ẹ̀ṣẹ̀ nínú àwọn kan máa pa sójà máa pa ọlọ́pàá nítorí kíni gbogbo wọn náà mọ tó lè ṣe ṣùgbọ́n límìtì wà fún wọn Ọlọ́run tó lẹ̀mí mi ẹ̀yin gbogbo yín yẹn gbàgbára alẹ́ kílẹ̀ fẹ́ kílẹ̀ gbàgbára kẹ́ máa ṣe báyìí let there be reasoning kí result ṣe kíni ó jáde kí ló jẹ́ bẹ́ẹ̀ Jesus is Lord Jésù Olúwa gan disapẹ́ pàtàkì tí lọ́kọ̀ ibi gíga wáyé tí Jésù Olúwa dúró kò lè dúró ohun tó fọ́n sọ fún ni pé kẹ́ wá ìmọ̀ tí ilẹ̀ bá pofiri you must have something as a knowledge tó jẹ sínú tàmú kò kọjá tó bá bí ọmọdé lè pè sí ọ̀nà wà lára aṣọ á ní kò sì ṣùgbọ́n àbí àgbàlagbà lè tábẹ́rẹ́ fẹnu sọ aṣọ abẹ́rẹ́ akọjá okùn dí àtẹ̀lé ọ̀nà tó gbókùn ogbó ló ń gìnì gbogbo wọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn nothing must happen to them cause in unity result máa jáde ẹ calm down ẹ gbàgbára lẹ̀ Jesus is Lord èwo ni gara turkey Ìbàdàn gbọ́dọ̀ dàrú Ọ̀yọ́ sì gbọ́dọ̀ dàrú South West gbọ́dọ̀ dàrú n tó bá gbà láàfún ní omi permission wo ojoojúmọ́ ni drone ń fò every 3 hours everywhere monitored dárí sí Ọlọ́run tó lẹ́mí mi ó lọ nìyẹn Jésù lolúwa kò yí padà ire o. Where are the people that are supposed to service these cars? Yesterday, they can take. They paid the job 3,000 and I was not having money with him. Let them come, we'll pay them now. He said they should send the money for him before he comes. Said what? He said that he sent the transport, that one that he's going to every month because he's
mà ṣe o gbogbo ìgara chicken ìgara turkey ní wọ́n rìn bíi ẹni tó ṣe ń kọ́ ìrìn àbí tí ń catwalk bí obìnrin. Gbogbo fídíò tí bàbá ìmọ̀ jù látijọ́ àwọn èèyàn wá ráàyè tiẹ̀ lórí eléyìí pé kán wá sáfíìsì mọ́tò mẹkáníìkì wá kọ̀ nítorí owó 3,000 ó kọ̀ tó jẹ́ wípé normally kí sẹ́nétọ̀ kí mẹkáníìkì gbọ́ pé sẹ́nétọ̀ pé òun fẹ́ wá sáfíìsì mọ́tò yóò sáré tètè bí olówó mọ́tò yóò rè yíya tó rántí mọ̀ pé bóun bá máa fi kó ń bẹ̀ ó yẹ kó bó jáde kí wá sóun nìkan làwọn èèyàn bá tún mẹ́nu bú wípé àbẹ́ẹ̀ rí àwọn tó gbà ṣiṣẹ́ gan-an kò sí èyí tí 3,000 naira bá lọ́wọ́ wọn láti help ẹ wípé ọ̀gá mo ti bá yín san o ẹ gbọ́ sáwọn ará bí ń tọ́jú àwọn tí ń bá wọn ṣiṣẹ́ sá. àyà ni òkan àwa akáko ń bẹ́ẹ̀ wọ́n fi àjà àwọn èèyàn wá bọ́ sí gbòòrò ayé wọ́n á máa pariwo we want to save Nigeria we want to save Nigeria pé Nàìjíríà ń jìn sọ́fín ayé fẹ́ dóòlà ẹ̀mí Nàìjíríà irọ́ ni o àwọn tó wà lágbègbè wọn àwọn tó ń bá wọn ṣiṣẹ́ àwọn ọmọ òrukàn ọmọ tálákà ọmọ mẹ̀kúnnù wọn dóòlà ẹ̀mí wọn sì fẹ́ gba gbogbo Nàìjíríà là òun ló wá dífá fún ibi tá a dé yìí àní sí ohun rẹ̀ lẹ̀ inú abala àkójọpọ̀ láti lò níbi tí ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n lápè pòfẹ́sọ̀ wọn nílẹ̀ Ìgbò tó ti ganu sí máìkì wípé òun ò fẹ́ fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọmọ òun fẹ́ sọ̀rọ̀ directly àwọn ọmọ Èkó àtàwọn ọmọ Yorùbá lòun sì ń bá wí wípé ká lọ tutù ẹ̀ dànù pé tó bá jẹ́ àlá ni ká lè jí lójú àlá wa ká fomi wọn ojú o ká jí lójú oorun wípé kò sí òfin tó sọ ńlẹ̀ ní Nàìjíríà pé ọmọ Ìgbò lè di gọ́vnà Lagos State. Mo ní Lagos mọ̀ ràn wọ́n yín lójú àlá lójú ràn yín lé Èkó lẹ́sà ń rí ẹ̀rìn ṣèjì nǹkan nínú àwọn ìpínlẹ̀ yín sí orúkọ Èkó kẹ́ẹ̀pẹ́ ní Èkó 2 à ń bọ̀ ń bẹ́ wá sọ̀rọ̀ púpọ̀ lórí rẹ̀ ó pẹ́ tá a ti rí tiwọn rò mo sì mọ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀ South Africa náà ìdajì rẹ̀ àbójúdajì lọ àwọn náà fà á. Aya níbẹ̀ ni a second motion ọ̀nà fi ẹ̀rẹ̀ rẹ̀ aná fẹ̀gbin ẹ̀gbin gbùn náà fi rẹ̀ alára ní South Africa tí ọ̀pọ̀lọ̀ tí ò nírú wa ń ṣẹ́gìrì sí yàn lára. ẹni tí ọjà kí n sọ̀rọ̀ gbólóhùn méjì yẹn náà ni pé director general tó jókòó yìí Abiola Ogunrogo tó jókòó yìí àti èmi náà tí mo dúró yìí àti àwọn tó wá láti PDP tí wọ́n join APC pátápátá àwa ni agbẹ́ àròdé ibi tó dé yìí o. ìgbà tá a rí pé ipa wa ò ní ka lọ́hùn tí ò gbọ́dọ̀ sí wa lẹ́nu àwa ṣíwá bíbà yìí wà báyìí pé tí a bá lọ ẹsẹ̀ wa àti ọwọ́ wa pọ̀ ipa wo kàárọ̀ yìí láti wọ jáde bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. rí èmi ọmọ bàbá ìrí ń òfẹ́ sọ̀rọ̀ sí tán sọ tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tí mo wo fọ́nrán yìí wọ́n ní Adeleke náà ń bá wí oná ń pè láàárọ̀ pé àwọn ni àwọn mọ àti ránmú gángan rẹ̀ pé kò sẹ̀yìn kan náà àwọn ṣùgbọ́n nígbà tán wá dárúkọ bàbá Ògúndòkun sí mo rò pé bàbá Ògúndòkun wọ́n tún dárúkọ yín bí gbogbo ibi tán bá ti dárúkọ yín ní ẹ̀yin ti máa ń regret action yín ni ẹ tún regret action yín lórí eléyìí náà ẹ̀yin náà lẹ mú Emir Oluwo wá lọ́jọ́ sí ẹ regret action àròpẹ́ ti ronú pìwàdà ni àṣẹ tún lọ́wọ́ nínú ti Adeleke náà ẹ tún ti regret action yín lórí rẹ̀ ní ìsìn ẹ̀yìn àtàwọn bàbá yìí ṣé àwọn bàbá yìí ó sì lọ́la báyìí. ẹ bẹ́ẹ̀ bá tún gbà wọ́n láàyè lọ́sùn bó bá tún máa fi the next 4 years ẹni tó bá tún gbé wá wọn á tún pè láàárọ̀ o àbí kàn pè ní amúkùn sí rè wọ́n lẹ́rù rẹ̀ wọ́ òkèlè ń wò àwọn tó ń mú wálẹ̀ ń wò ẹ̀ wò sàlẹ̀ àwọn tó mú wọn wá ló wà ń sàlẹ̀ àwọn rè ojú wọn rè ẹ̀ ń pàtẹ́wọ́ ẹ̀ rẹ́rìn wọ́n ń dákọ wọn sí i tá a rò pé bàbá ti yí padà lẹ́yìn àṣìṣe tán ṣe lórí ìtọ̀rọ̀ Olúwo àṣẹ tún ti ṣe àṣìṣe míì lórí ti Adeleke àṣìṣe wa ń gun àṣìṣe ń gbọ́mọ pọ̀n àṣìṣe raise to power àṣìṣe inú ẹgbẹ́ òṣèlú náà lẹ́ẹ̀tì rí wọ́n pọ̀ bẹ́ẹ̀ kì í ṣe Ọ̀ṣun nìkan o gbogbo wọn bá ṣe máa ń regret nìyẹn o ìyà sì ń jẹ aráàlú fódìdí ọdún 4 ẹ wá jáde ní ìsìn ẹsẹ̀ wàá mọ̀ parọ́ ni kò lọ́wọ́ nígbà tí yóò lọ́wọ́ tí yóò fi fún yín lówó gbogbo ń tẹ́ ẹ expect gbogbo owó tẹ́ ẹ rò pé yóò mọ̀ kó fún yín kò rọ́wọ́ fi fún yín ó ti wá darọ ẹ̀yin aráàlú ẹ tanra yín bẹ́ẹ̀ bá tẹ̀lé hàn. ṣùgbọ́n Adeleke náà dá wọn lóhùn o ó ní gbogbo tó ń ṣe sí wò ó pé wọ́n mọ̀ọ́rẹ́ ń wò ó gbogbo àwọn aráàwọ̀ wá ń bú òun wọ́n wá fẹ́ mọ̀ ṣe ọ̀tẹ̀ wọ́n fẹ́ dìbò fóun ẹ wá wo títì tó ń ṣe gbọ̀nàgbọ̀nà fún wọn. Ìwò tó jẹ́ pé oko lásánlàsàn ọpẹ́lọpẹ́ wípé agbẹnusọ ọ̀hún kan alábàáṣiṣẹ́pọ̀ ọ̀hún kan sàbẹ̀ ọ̀hún kan tó wá láti bẹ̀ tó nǹkan wò wípé
jẹ́ kó ń ṣàánú yín bẹ̀ yẹn ẹ̀yin ará oko lásán lásán wò ẹ bá rọ́bà wọn náà bó ṣe ń galivanti bí ẹni tí ò rí títì tuntun mu ni mo ti padà dánmọ̀ wò torí mo fẹ́ fún ọ lésì ọ̀rọ̀ rẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ bó ṣe sọ. Iwo is right there. Iwo like a big village because they don't have any development there. My spokesperson is from Iwo. I said, let me pity him so that they don't be abusing him. That kind of spokesperson to governor, you sleep with governor, you wake up with governor, I don't have. I said, let me pity him. And I drive that place. A lot of people came for Ileya festival. They don't know their road again. Say, is this Iwo? Iwo? In fact, every day, their king, oluwo of Iwo, you'll be so proud, you'll be inspecting the road, walking majestically, say, wow, you'll be calling me, thank you so much. This service will be lying to them that this is our second home, fake second home. Ìmọ̀lẹ̀ mọ̀ dáa kódà gbogbo tó ti wálé ti pẹ́ tó bá wálé iléyá wọ́n sọ lẹ́nu owó ní mọ̀nàmọ́ wọ́n mọ̀ béèrè ọ̀nà lọ́wọ́ wa. Ó dáa mo ti padà dánmọ̀ owó mo fẹ́ fún lésì ọ̀rọ̀ rẹ̀ nítorí wípé ní ìlú afọ́jú lolójú kan ti ń jọba. Imagine l'Africa kí àwọn olóṣèlú tá a yàn sípò kì í ṣe Ẹdẹ ló ti wá o kì í ṣe Ẹdẹ àtòṣogbo nìkan náà yàn fún o kẹ́ ẹ bá àmọ́ ìròrí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yín o wọ́n ròyìn wípé kò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ insecurity ó tún wá ń ṣe yànga wípé nítorí wípé agbẹnusọ rẹ̀ kan wá láti wo kan ní kò ṣàánú ẹ̀ lówó tó jẹ́ gbogbo owó tẹ̀ ń pa wọlé mẹ́ ẹ̀ ń gba táàsì lọ́wọ́lọ́wọ́ àwọn aráàwọ̀ kì í ṣẹ̀bi ẹ̀ àwọn aráàwọ̀ tó ń ṣe bí aró oko tẹ̀lé ọ ni ó sì ti pè wọ́n láró oko náà bẹ́ẹ̀ wá rí àbí ìlú wo wá ní Soko ní Ọ̀ṣun ìlú mélòó gangan la lè ní ó tiẹ̀ lè dúró lọ́ṣun state Òṣogbo àbí lẹ́yìn Òṣogbo ńkọ́ ó mà ṣe o lẹ́nu gómìnà eléyìí gan ó tàbùkù ẹ̀ pátápátá nítorí àwọn èèyàn ń sọ̀rọ̀ sí ni ṣùgbọ́n ọ̀rọ̀ òdùn lẹ́nu àwọn èèyàn ń wò náà ń dò jẹ́ pé ọba wọn náà ẹ wò bí ṣe ń ṣe ó ní ò jẹ́ káwọn aráàwọ̀ lẹ́nu ọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n ti pe Ìwó lóko àwọn èèyàn sì ti fún lọ́rọ̀ wọ́n ti fún lésì ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo wa lájọ ní owó allocation tí ń ti òkè wá everybody ló jọ ní so ẹ̀tọ́ ni kó o ṣe gbogbo ohun tó bá yẹ kó o ṣe gbogbo bó ṣe títì ni bó ṣe náà ni ẹ̀tọ́ ni kó o ṣe mọ̀ sọ pé o mọ̀ọ́mọ̀ ṣàánú wọn o kó rógbá lẹ́nu ẹ wọ́n ní ó ṣe mistake pẹ̀lú ọ̀rọ̀ tó sọ kọ́lọ́ǹdì ó wọlé ẹlẹ́ẹ̀kejì sọ àwọn ṣé aráàwọ̀ lè dá dúró sáà tó bẹ́ẹ̀ ó dáa iṣẹ́ bí wọn àwọn àgbààgbà tó wá láti ibẹ̀ náà tán láàárọ̀ làwọn fi bẹ̀ ǹjẹ́ ń tó farọ́ bẹ̀ gan ǹjẹ́ òun gan ìsàrọ̀. lórí ọ̀rọ̀ politics náà làṣìwọ̀ ẹjẹ́ sáré yànú ẹgbẹ́ NDC gbogbo wàhálà tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lò láàrin Òbí Yusuf Aisha àti àwọn tó lẹ́gbẹ́ gangan tó sọ wípé àwọn èèyàn táwọn Òbí ń gun àwọn gàlégàlé Aisha tó ń pariwo wípé wọn fóònù pósì òun ò wọlé wọn ní kóun rè jókòó jẹ́ àwọn fi House of Representatives lọ wọn ló lóun ga jù bẹ́ẹ̀ lọ. Now, talking about this FCT, do you know that Peter Obi and myself offered Aisha House of Reps? You, the public, you don't know. And she turned it down. House of Representatives that people are fighting for. She's too big for it. She's too big. And not for the FCT indigents themselves. The indigents have. The indigents have. No, FCT has two. One is for the indigents and Amak Buhari. We tried, spoke separately. And let me please assure Aisha that I have very high regard for her. Okay? I know what she's been saying and writing about me, about everybody, and everybody, our secretary, everybody. And in this power game, you don't get it alone. Ó dá ilé ìtàfi káde abala lérèfé ilé ẹjẹ́ rántí àgbà òṣèré ògbóǹtarìgì tí wọ́n dolóògbé lánàá yìí Bàbá Kọ́lá Oyèwọ̀ wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lójú ayé wọn o kọ́lọ́njọ́ kó délẹ̀ fẹ́ni ire tó lọ o. ìjà kan ló bẹ́ sílẹ̀ o láàrin Asín pẹ̀lú Agẹmọ ìjà kan ló bẹ́ sílẹ̀ sẹ́ láàrin Asín pẹ̀lú Agẹmọ Asín lòun lẹ̀gbọ́n Agẹmọ lòun lẹ̀gbọ́n wọ́n jà títí wọ́n kóra wọn déwájú Ifá ta ni Ifá ọjọ́ yẹn èkùrọ́ ni Ifá ọjọ́ yẹn Ifá ní kí wọ́n rojọ́ oníkálùkù kẹjọ́ wọn sọ Agẹmọ ló kọ́kọ́ rojọ́ ó lòun làgbà porogodo
ó nítorí ìjọ tán dáhùn sáyé ni wọ́n ṣẹ̀dá ayé, ọjọ́ tí wọ́n dáhùn gangan ni wọ́n ṣẹ̀dá ilẹ̀. Ó wá níbílẹ̀ ṣe fẹ́lẹ́ tó ló ń ṣe máa ń tẹ̀lẹ̀ jẹ́jẹ́, ó lóun lọ́mọ onílẹ̀ àtẹ̀ jẹ́jẹ́ àjòjì àtẹ̀lẹ̀ girigiri. Ó wá ní ká sín panu mọ́ pé ṣó ti rí pé òun làgbà porogodo. Bágẹmọ́ ṣe rojọ́ tán asínìkan gbọ́ tẹnu, ẹ̀bá torí Ọlọ́run kẹwàá gbọ́ tẹnu, torí àìṣàlàyé ọ̀rọ̀ ló pélé ti ìṣáájú. Ó lóun làgbàṣẹ́ asín ló sọ bẹ́ẹ̀, ó lóun làgbà porogodo. Ó nítorí ọjọ́ tán dáhùn sáyé kò sílẹ̀ láyé porogodo. Ó níjọ́ tí wọ́n ṣẹ̀dá òun kò sẹ́ni tó ṣẹ̀dá òun, àti pé lọ́jọ́ tí ìyá òun kú òun orí bí sì ìyá òun sí, orí lòun rùkú ìyá òun níyá òun fi jẹra mọ́ òun lára. Ó ní ẹ fi òórùn ara òun kẹ́ fi ṣàlàyé ọ̀rọ̀ òun lẹ́rìí, ẹ fòórùn ara òun kẹ́ wá fi ṣàlàyé ọ̀rọ̀ òun. Ekukeku kì í rùn kó borí asín, everybody ló mọ̀ yẹn. Àlékúkéku kì í rùn kó borí asín, everybody ló mọ̀ yẹn. Ẹ̀kan ń bẹ̀ ekukeku kì í rùn kó borí asín, everybody ló mọ̀ yẹn. Ó yá máa jàgbá o, máa jàgbá gbogbo wọn. Sunday Igboho ẹ bá ń pè é wá jàgbá gbogbo wọn. Àní gbogbo ẹni tó ní ẹ sínú kí wọ́n dì káwọn dì, káwá pàdé nígboro. Tá bá wá pàdé nígboro la ó tó máa gbà ara wa, torí má gbẹ̀yìn o, wọ́n ló má gbẹ̀yìn gbogbo wọn. Wá gbẹ̀yìn o, wá gbẹ̀yìn gbogbo wọn. Torí babaláwo ló ní ẹ sínú, ó máa gbẹ̀yìn gbogbo wọn. Oníṣègùn ló ní ẹ sínú, ó máa gbẹ̀yìn gbogbo wọn. Bó ṣe mufti ìwọ ẹlẹ́nu rúru, ó máa gbẹ̀yìn gbogbo wọn. Àní bó ṣe pásítọ̀ ló ní ẹ sínú, wá gbẹ̀yìn gbogbo wọn. Má gbẹ̀yìn o, àwa la máa gbẹ̀yìn gbogbo wọn. Ẹ ṣàmì ó yá maringidi máa gbẹdẹ, torí maringidi ìyẹn la fi mọ òun awo. Oṣó ìgbójúkórí tá a jẹ́ ṣe maringidi máa gbẹdẹ, àwọn àgbà ló sọ bẹ́ẹ̀. Àjẹ́ ìgbójúkórí tí ilé ṣe maringidi máa gbẹdẹ. Maringidi máa gbẹdẹ o, maringidi máa gbẹdẹ. Má gbẹ̀yìn o, àwa la máa gbẹ̀yìn gbogbo wọn. Sunday Igboho gbẹ̀yìn wọn. Oṣó ìgbójúkórí tá a yé ṣe maringidi máa gbẹdẹ. Àjẹ́ ìgbójúkórí tí ilẹ̀ ṣe maringidi máa gbẹdẹ. Kílẹ̀ ń rò ó, àwa orí Orlando ni mo mọ̀ ń kọ, ẹ má mọ̀ ro nǹkan kan. Mo kàn ń forin bá mi, mo kàn ń fowó kọ bá mi Sunday Igboho sí ni o. Àbáyàn já o, òjò oníwàwà ò bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá o, ẹni ejiri lè jí pa. Torí òjò oníwàwà ò bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá o, ẹni ejiri lè jí pa. Ó ti dá mi lójú wípé ẹni bínú wa níroko síbi á ti jẹ, tó bá roko síbi á ti jẹ, nípọn mi síbi á ti mu, tó bá jàjà ṣe mistake pọn mi síbi á ti mu. Nímọ̀nà tó máa gbọ́ orin kọ́lá wa kọ́ ká mọ̀ fún ìgbà táìmù. Àwọn lẹ́jẹ̀ndì wa méjìlá rántí, bàbá wa Orlando àti bàbá wa Sunny Adé. Àbẹ̀yàn kan wí o, àwa ń kọrin ni o. Ẹni tọ́rọ̀ bàbá lọ́rọ̀ mọ̀ọ́rọ̀ ẹ̀ náà. Ó dáa mú kí n káàbọ̀ sínú orin tòní. Ibà maringidi máa gbẹ̀dẹ̀ yín náà rè o. Èmi náà níbà ìbọ̀bọ̀ kí wọ̀wọ̀. Ibà sẹ́lálàyé, ibà wálẹ̀ jìn, ibà gbé wọn débẹ̀. Ibà kanjú abẹ́ǹkó, ibà lọ tààràtààrà. Tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àdòdodo. Sàn báyìí láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀ bọ́ wa ti wá kófìrẹ́ tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ wọ náà. Mo ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ o. Rìn kọ́lọ́kọ́lọ́ mi ò ní ọmọ rìn o, ṣùgbọ́n mo rìn sàn, rìn sàn. Kọ́mọ gẹ̀ẹ́tì rẹ̀, kọ́mọ mọ̀ ọmọ kọ́nà bó ṣe rí inú ilé ayé ṣe rí inú. Wọ́n bá ní à ń ralé ayé gbé, ní téèyàn fi ń ralé ayé gbé nù o. Ọgbọ́n àwọn èèyàn mi ń ṣègbè nítorí pé wọn ò ní ìmọ̀, wá fi ìmọ̀ kún. Ó màdúrà gbà ní, ó màwẹ̀ gbà ní, ìwọ ń ríran ní, ìwọ mọ̀pẹ̀lẹ̀ jù lẹ̀ ní, gbogbo ohun tó o bá ń ṣe láyé àbí tíra ìwọ mọ̀ fà dáadáa. Àbọ̀ ọmọ yẹn rìn tẹ̀, fi ọgbọ́n kún o, fi ìmọ̀ kún o. Torí àwọn èèyàn mi ń ṣègbè nítorí wọn ò ní mọ̀. Pásọ̀ àmọ́ ṣègbè láì ní mọ̀ o. Wòlé àmọ́ ṣègbè tí ò bá ní ìmọ̀ o. Babaláwo àmọ́ ṣègbè tí ò bá ní ìmọ̀ o. Fi ìmọ̀ kún ara àmọ̀ náà rẹ̀. Tán bá gbé àyíníke wá, this is life lesson. A máa fi ṣe é ni, ṣùgbọ́n it's a life lesson. Fi ìmọ̀ kún o. Imagine kọ́lọ̀ mọ́ túró àṣírí àwọn tó ń pẹ́ àwọn lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní kí Sunday Igboho wa máa lóun ṣe wọléwọ̀de pẹ̀lú wọn láti jọ yìí. Ó rà ibo mo kíra mi débi náà ni mò ń jẹ́ ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀mọ́ bá sẹ́ndì ìròyìn fógàn náà ó jọ ó àìtorí àwùjáre kí tó tán lẹ́nu àwọn òdodo àwọn justice àwọn bí ó ṣe dáa bá ṣe kó nù gbèkùn bá ṣe dé ilẹ̀ ìmúṣẹ ìlérí bí mọ̀mọ́ mi ṣe mọ́ sọ ṣùgbọ́n jọ mọ́ fi irọ́ kun wọ́n yìí fi irọ́ wá òótọ́ o wọ́n yìí fi òkùnkùn wọ́n yìí fi de ìmọ́lẹ̀ mọ́lẹ̀ o
torí inú òkùnkùn nìmọ́lẹ̀ ti jáde o nítorí bá sì jáde inú rẹ̀ èèyàn lágbára jùlọ kò jù àná lọ torí ẹ̀ náà mọ̀mọ́ wa tá a tán bí wa tá a jáde inú wọn sì máa ń sọ wípé a dàgbà á ju àwọn lọ nítorí bá jáde inú rẹ̀ ẹni tó jáde yẹn máa ń ju ẹni tó bí yàn gan máa ń gbàdúrà kẹ́ni tó jáde inú òun ju òun lọ nítorí ẹ̀ nígbà tí òkùnkùn bí ìmọ́lẹ̀ òkùnkùn gan fẹ́ kí ìmọ́lẹ̀ ju òun lọ gẹ́gẹ́ báwọn mọ̀mọ́ wa ṣe máa ń bí a táwọn bàbá wa ṣe máa ń wò wá pé ọmọ mi ó jù mí lọ òkùnkùn ni mọ̀mọ́ ìmọ́lẹ̀ ó sì fẹ́ kí ìmọ́lẹ̀ ju òun lọ ẹ̀gbọ́n tí bíbélì sọ ni bíbélì ni mò ń sọ o mi ò mọ bó ṣe jẹ́ bọ́rọ̀ òkùnkùn àti ìmọ́lẹ̀ ṣe jẹ́ lọ́dọ̀ ẹ̀yin mùsùlùmí wọn ò mọ bó ṣe jẹ́ lọ́dọ̀ ẹ̀yin oníṣẹ̀ṣe ṣùgbọ́n nínú òkùnkùn láti pé ìmọ́lẹ̀ jáde bá a ṣe pé àwa náà jáde nínú òkun àwọn ọmọ wa ó ti yé mo ti ń preach jù ó dá ọ ẹjẹ ń fòtẹ́lẹ̀ bá yan lórí kó yanjú ibà kéde fún Yorùbá ní sàkáfàtà ó ń gùn mí ni ṣùgbọ́n dẹ́ẹ̀dẹ́ òye lọ́rọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àfẹnuwú géètì mú ọṣẹ́ wá rí gbogbo táwọn wú gbogbo bandit ilẹ̀ Yorùbá láwù àwọn ẹlẹ́nu tó ń bú atánlá lẹ́nu báyìí àwọn náà ti wá padà wọ́n ti gba máìkì wọ́n ti ganu sí máìkì wọ́n wá ń rojọ́ kiri lórí ẹ̀rọ agbágbé ìbú tán bú alánà náà ló wá ń jẹyọ lára wọn ẹ jẹ́ ká wà ní àfojúsùn ká kọjú mọ́bi tá à ń lọ Ọlọ́run ó gbà fún Ọlọ́run lágbójú òkùnlé kì í ṣe èèyàn o kì í sì ṣe pẹ̀sìdó kankan Ọlọ́run ní nítorí ẹ mọ́ bá ń dúpẹ́ lórí ayé Sunday Igboho abẹ́ẹ̀tún rí tànà píkṣọ àná yẹn ó ti fẹ́ dà wọ́n lórí irú wọn fẹ́ mọ̀ dí abájọ ní àní sọ nǹkan kan lórí píkṣọ yẹn ṣùgbọ́n iṣẹ́ ń lọ bẹ́ẹ̀ ni ẹni tí ó bá gbòmìnira yóò kọ́kọ́ gba ètò ààbò náà alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn ṣé mo sọ mo kọ́rọ̀ mi jẹ́ mo fẹ́ kẹ́ ẹ gbọ́n tí mo sọ alákọ̀ọ́kọ́ nínú ìròyìn tòní ẹ jẹ́ àkọ́kọ́ yà ní ọ̀dọ̀ Ọ̀yọ́ láti bẹ̀rẹ̀ níbi tá a ti gbọ́ tán fẹ̀sùn kan ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé wọ́n sàn fẹ̀sùn kan lọ́tún lọ́sì wípé igba Àmọ̀tẹ́kùn kú pé wọ́n sọnù lóòyà àárín ọmọ kí ló ṣẹlẹ̀ wọ́n fẹ̀sùn kàn bó ló ṣe jẹ́ wọ́n kàn ní lẹ́nu lọ́lọ́ ìtàn kọ́ àwọn ọmọ lọ l'Ógbómọ̀ṣọ́ ni pé kí ló ń wò ṣùgbọ́n ti wá dàm báyìí wípé 200 Àmọ̀tẹ́kùn casualties wípé kì í ṣe pé ọjọ́ kan náà kú o àlàyé wà lẹ́nu rẹ̀ olóhùn ó fún àgbọ̀ bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá kó ń bẹ́ tán á tún wá fìyẹn yà lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò yìí nínú abala kí ni mo ti fẹ́ lù tẹ́lẹ̀ ẹ̀yin lẹ́ni ń já kí n já mi lórí ọ̀rọ̀ wọn bàbá mi kan ló ní ń já mi bàbá mi Festus kan náà ní ń já mi David Festus sẹ́yìn ni tẹ́ni ń já mi lórí ọ̀rọ̀ wọn pé ṣé mo hate ìwò sẹ́yìn ni bí ìbá sẹ́yìn ẹ mọ́ bínú mo kàn gbìyànjú àti rántí ẹni tó ní ń já mi ni n ò sì sọ̀rọ̀ wọn dàbí aláràmù ṣùgbọ́n wọ́n ń kọjá àyè wọn o wọ́n fọwọ́ lálẹ̀ fún wa wọ́n ní kí ló dé tọmọ Ìgbò lè ṣe gọ́vnọ̀ ní Èkó àwọn làwọn lẹ́kọ̀ọ́ àwọn bọ̀ lórí ọ̀rọ̀ wọn o bẹ́ẹ̀ náà ni bọ̀dá mi kan náà àwọn náà dá sí ọ̀rọ̀ kan nù wọn mo ti ẹ̀mí léyìí tí wọ́n ló sọ̀rọ̀ yìí dáadáa nítorí lẹ́gbẹ̀ẹ́ stúdíò mi báyìí ní Tony Street lẹ́gbẹ̀ẹ́ stúdíò ọ̀gá mi ní Tony Street ibẹ̀ ló ń gbé Iblis ló kọ rẹ̀ ọmọ Ìgbò ní ṣùgbọ́n ti fẹ́ẹ̀ di Yorùbá tán ibẹ̀ ló má rì sí ó sì ti pẹ́ tó ti dàbí ẹni pé kò rí bí project pẹ́pẹ́pẹ́ ní mọ́ lé kiri wọ́n lòun náà sọ̀rọ̀ wípé àwọn náà lẹ́kọ̀ọ́ ogun tó ti ń sọ̀rọ̀ ní ìsìn campaign ti ń bọ̀ tá a bá wá dìde lòdì sí wọn bá a bá wá ń gbéná kojú wọn torí ogun ẹ̀yìn kò lè yàtọ̀ sí ogun ojú òde o ojú òde náà fẹ́ gbà wọlé lóòótọ́ àwa náà ṣe mistake ńlẹ̀ Yorùbá pàápàá jùlọ lẹ́kọ̀ọ́ àti talẹ̀ fún wọn jìnnà ṣùgbọ́n ó ní clause gbogbo lẹ̀ tá a tà fún wọn ó ní clause nítorí ẹ̀bẹ̀ bá rí tán kàn gbé katapila dìde tínú bí Èkó nígbà míì tán kàn gbé katapila dìde tán kàn wó èmi ò justify pé wọ́n ń wọlé o ṣùgbọ́n nígbà míì ìsọ̀rọ̀ sí àwọn ará bíi wọ́n ń kọjá àyè wọn wọ́n ń gun wàǹgálìgàlì ó kàn dàbí bí ìṣẹ̀ṣe ṣe fààyè gba ẹ̀sìn méjì àtọ̀rìnwá méjèèjì yòókù tèmi mú kan nù ẹ̀sìn àtọ̀rìnwá ní kìrìsìtẹ́nì òun náà ní mùsùlùmí kì í ṣẹ̀sìn tá a dé bá ìṣẹ̀ṣe la bá nígbà tá a dáyé o ìṣẹ̀ṣe la bá nígbà tá a dáyé wọ́n wá fààyè gbà wá tán àwa ń fìtínà wọn bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò yìí sí Èkó àwọn kan ní mo wà bias tó bá jẹ́ lórí ọ̀rọ̀ yìí ni bias àwọn olórí yín ló ti wà dé ìkóríta bias èmi ò ní wà bias pẹ̀lú ìròyìn ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá ń bí àìkàn ka pépà ìròyìn àwa náà mọ́ contribute nínú ìròyìn kò sí ẹni tó bá ní mo wà bias òun gan ló wà bias ṣùgbọ́n nínú pé ká ṣàlàyé ká gbéra wa débẹ̀ ká gbèjà àrán wa torí pé mò ń gbèjà àrán mi ẹni mo wà bias ẹ wá o ẹ wó èbó mi tó le jù bẹ́ẹ̀ lọ kẹ́ ẹ pè mí I don't mind
à ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn lónìí náà ni kò ní dọ́là á wà fihàn ẹ̀yà lọ́dọ̀ minister of defence náà ganu sí máìkì fọ́nrán rẹ̀ wà wọ́n ní local informant wọ́n náà gangan náà jẹ́ káwọn tí ì rí mú mi kàn kógojá lórí ọ̀rọ̀ insecurity ẹ̀ ń bọ́ àwọn ẹ̀ǹbó olódòdẹ ọmọ olódòdẹ bá mi kan ti pàkíyèsí mi sí bàbá mi láolú wọ́n ní ọmọ olódòdẹ kí n máa fọ ọmọ sí mi bá rántí ọjọ́ tí n bá rántí ẹgbà bẹ́ẹ̀ pé ẹ kàn ń fi gbogbo blame sórí ọmọ olódòdẹ ni pé àwọn èèyàn gan gbàbọ̀dè ẹ wọ àwọn èèyàn tán mú lọ́tún lọ́sì tó jẹ́ pé wọn gan náà ń ṣe atọ́nà àyà ló ti ń sọ fún mi pé nígbà tá a ti mọ̀ pé báìkì náà ń gùn báyìí tá a sì ti mọ̀ wípé gbónú gbóná máa ń gbà pé kán rèé bá a ṣe máa dẹ pàkúté fún àwọn kìíní gbà náà kán rèé dẹ wáyà fún wọn tàbí kán da èso náà ilẹ̀ kán dà á lẹ̀ gbogbo bá bá ṣe wá tán ń bọ̀ tàbí tán ń lọ kí ọ̀kadà wọn gún èso kí gbogbo táyà rẹ̀ pé simple thing àwọn kìíní kéékèèké yẹn gan yóò dá wọn dúró pé wọ́n á tètè rí wọn mú mo lóòótọ́ mọ̀ ni wọ́n lè da èso lẹ̀ lóòótọ́ mo rántí ìgbà tí mò ń sọ̀kadà ní Bàrígà nígbà náà báyìí máa ti jí láago 4:30 àwọn èrò tí ń lọ sí Òyìngbò àwọn tó ń lọ sí Alákàá àwọn tó ń lọ sí Ifá tó fi dé Ìjọra láàárọ̀ kùtùkùtù nígbà táwọn ẹgbẹ́ mi ó bá fi mọ́ jí láago 7 mo ti pa owó wọ́n ti mọ́ pa bí bóyá 2000 àbí 18 yes kì í ṣe irọ́ nígbà yìí wọ́n mọ̀ sọ àbá bíi sọ 2002 2002 is 24 years ago ni mo ń sọ yìí 2002 wọ́n wá sí kó báyìí wọ́n wá sí sí oṣù 6 kí la sọ débẹ̀ ọ̀rọ̀ ọlọ́kadà ní èso tí ń gún kínní sẹ́rígbà mi ti ń bá jí láago 4:30 báyìí mo lè bá táyà tó ti jòlẹ̀ ó ti gbèsò lálẹ́ àwa fọkanáísà sì rè bí ò dáago 5 wọn ní dìde ìmí tó bá tètè jí bí aago 4:30 ẹ ti bérò lọ́dọ̀ rẹ̀ táwọn ọlọ́kadà ó tò ọjọ́ yẹn ti mọ̀ pé bad day ni fún ọ bad day ni fún ọ kò tí ì sọ́kadà oní túblẹ̀sì ohun túblẹ̀sì náà sì rèé ó yóò kàn gbà ọ́ láàyè láti gbé débi tó ń gbé lọ ní so tán bá lè mọ àwọn nǹkan kéékèèké báyìí náà kán mọ́ dèso sọ́nà fún àwọn wèrè yìí bákàrà bá dò ó wá kun tán ibi tó fẹ́ rìn lọ tán fẹ́ fi gbé kìíní ó dáa ń bọ̀ ń bẹ̀ á sọ púpọ̀ lọ àyà lọ́dọ̀ Minister of Defence bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà fẹsẹ̀ kan yà ní Borno State níbi tá a ti gbọ́ wọn ní lẹ́yìn ìgbà tí wọ́n ti rehabilitate àwọn 720 náà àwọn Boko Haram wọn ni wọ́n ti wá ṣetán láti dá wọn padà sáàrin ayé sáàrin ìgboro wípé ẹ wá tẹ́wọ́ gbà àwọn èèyàn yìí mo ní táwọn sílẹ̀ ti sì ń sọ lánàá táàrí olódòdó náà ń tẹnu mọ́ wípé there is no more time fún operation káwọ́ sókè ó dáa à ń bọ̀ Borno State ló ti ṣẹlẹ̀ o Katsina ní tọjọ́ sí ti ṣẹlẹ̀ Borno State lélẹ́yìí ti ṣẹlẹ̀ báyìí pápá ti wá kó ń bẹ̀ tán á wà ayé àlọ́dọ̀ àjọ EFCC níbi tá a ti gbọ́ wọn ní wọ́n arrest àwọn kan ní airport wọ́n ní bẹ́ẹ̀ náà ni wọ́n bá góòlù lọ́wọ́ wọn 4.4 billion naira gold smuggling attempt mo ní láti ibo náà tó ti smuggle eléyìí bọ̀ ó dáa àgbẹ̀yìn débẹ̀ bàbá dénú àkójọpọ̀ ròyìn wọ́n ń ṣe iṣẹ́ kóríyá o bẹ́ẹ̀ náà ni bàbá ti wá kó ń bẹ̀ tán àwọ̀ ayé àlọ́dọ̀ bàbá Fápóńdà níbi tán ti gáhùn sí máìkì wọ́n ní Nigeria is a country is not a nation wọ́n ní we refuse to learn wọ́n ní àlọ́pọlọ mo ní bàbá ẹ̀yin náà ọmọ Nàìjíríà ni wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n láàlọ́pọlọ nítorí pé àwọn tó mú wa lẹ́rú sìn UK Britain wọ́n ní ó yẹ ká fi tiwọn ṣe àkàwé wọ́n ní UK is not a country is a nation wọ́n ní Nàìjíríà náà nation ló yẹ kó jẹ́ is not a country mo ní kí lẹ̀ ń sọ kò yẹ àgbẹ̀ wa débẹ̀ wọ́n ní kankan fi ìtọ́wò kankan fi tọ́ alẹ́nu wò náà pé nítorí ìtọ́wò làwọn ọmọ dídùn ọbẹ̀ bàbá dénú àkójọpọ̀ ròyìn àwọn ò fẹ́ lójú ọbẹ̀ yẹn ó ti jiná àwọn ó ti fi irú sí fi magí sí olódà ẹ̀fọn à ń tòwò náà bá ní gbọ́wọ́ wá náà bá fi síbí náà bá fi kan díẹ̀ nú ọbẹ̀ tán sí mi lọ́wọ́ mo ló gbóná wọ́n ní kí n fẹ́ afẹ́fẹ́ sí ìmọ̀ mọ̀mọ́ wá sí wọn sí mi náà bá tọ́la mo ní ìròyìn dùn o wọ́n ní ìtọ́wò nù wípé ṣé mo mọ̀ pé countries mẹ́ta ló wà nínú UK Wales wà ń bẹ Scotland ni àti Britain gbé nítorí ẹ̀ náà ṣe jẹ́ nation oníkálukú lówó tiẹ̀ wọ́n sì ń ṣe ìjọba wọn sì fi apá gúnra wọn mo lóòótọ́ ni àwọn náà ti pariwo ẹ̀ títí wọ́n láwọn ó gbé wa débẹ̀ wọ́n ní bóyá bá a ṣe sọ́kò yí àwọn èèyàn bá a bá ti wá kó ń bẹ tán ayé àlọ́dọ̀ àjọ UN níbi tí mo ti ń rí ìròyìn kan táwọn èèyàn ń gbé kiri pé UN confirm Islamization of Nigeria ṣùgbọ́n àwọn UN ní kì í sáwọn làwọn confirm ẹ o ìkan lára òṣìṣẹ́ àwọn
bí analyst ni wọ́n lòun ló sọ̀rọ̀ dìbẹ́ gbogbo tó wá sọ àmúbọ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wàá kó ń bẹ́ tán áyà lọ́dọ̀ South Africa níbi tá a ti ń gbọ́ tí wọ́n ganu sí máìkì lẹ́yìn tán ti lé àwọn ọmọ Nàìjíríà wálé àbí tí ìjọba Nàìjíríà àwọn kan náà lé àwálé àbí xenophobic ṣùgbọ́n ìjọba Nàìjíríà wàá gba àwọn ọmọ wọn lẹ̀ níjọba South Africa bá tún jáde wọ́n ní ẹ mọ́ prepare àkáǹtì àwọn ó gbowó lọ́wọ́ yín o àwọn ó sẹ́ndì àkáǹtì sí yín o gbogbo owó tán fi deport gbogbo àwọn ọmọ yín pátápátá korogodo ẹ sanwó rẹ o mo ní bring it on ìsìn láwà mọ̀ bóyá gbẹ̀wò dání níjọba Nàìjíríà bàbá tí kò mẹ́tàn á wà fihàn yà lọ́dọ̀ bàbá wa Oríyọmí Hamzat wọ́n ganu sí máìkì wọ́n dá sọ̀rọ̀ kan ó sì yá dá sí torí ó fẹ́ mọ̀ dàbí ẹ̀fún béèdì alágbègbè kan lọ́rọ̀ ti ṣẹlẹ̀ pé àwọn ajínigbé náà ya wọ̀lú làwọn ọdẹ náà bá ya lù wọ́n sì yìnbọn lura wọn takòtakò àti ìbọn lókà àti àwọn ní AK-47 wọ́n láwọn ní AK-47 gan wọn dúró a sì dúpẹ́ ìbọn ọba kankan náà àwọn ọdẹ wọ́n sì rí èèyàn tàn jí gbé wọ́n rí gbà padà ṣùgbọ́n ọ̀tá tán àwọn ọmọ tán ń ṣe ọ̀tá ló bá di pé nígbà tán padà bọ̀ náà bá bọ́ sọ́wọ́ ọlọ́pàá bá kó wọn. ṣé èdè wa ni ibi táwọn yẹn ti ń yọ ẹ̀wọ̀ jáde náà àkójọpọ̀ ròyìn àjọ dá sí o lónìí náà ni kò ní dọ́là àníríì jù báyìí lọ àníríì jù báyìí lọ náà àwọn àkórí ìròyìn wa bá dé náà àkójọpọ̀ ròyìn àáfẹ́ lójú ó yẹjá wẹ̀yẹjá àfọ́tò wa ẹ̀ ṣe cheese ẹ ṣe Mushin ẹ ṣe olóòṣà sínú no space for Sharia in Yorùbá land no space for adamodiẹ̀sìn Yorùbá land no space for blaspheming law in Yorùbá land nílẹ̀ Yorùbá a máa búra wa a máa parí ìjà àwọn àtẹnu a máa jà a sì ṣe kí ni a parí ẹ̀yìn fáàtì nígbà míì eyín máa gé ahọ́n jẹ tá a bá sì ti jàtà sí yóò ta ahọ́n lóòótọ́ ṣùgbọ́n yóò san bá a ṣe rí nílẹ̀ Yorùbá nù o ó yẹ ṣe cheese lẹ́ẹ̀kan sí i àfi pàkà yóò yíyá kò ní yẹ́ ẹ̀lẹ́ ọmọ Yorùbá ti sọjí. ó dá alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ jáyà ní Ifẹ̀ òye ibi ojúmọ́ ti mọ́ wá o lọ́dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ nítorí náà ti sọ̀rọ̀ sókè wípé federal government àrí akitiyan yín ṣùgbọ́n ẹ jẹ́ ó gbé pẹ́ẹ́lí sí i ẹ gbé sókè dáadáa ẹ jẹ́ kí ajá afọ́rọ̀ yín gbéra lórí ọ̀rọ̀ insecurity wọ́n ní kẹ́ intensify effort mo sì mọ ibi tí bàbá mi sọ̀rọ̀ lọ ṣe rí local ló láyé ní ìsìn intelligence ni wọ́n mú yàn borí insecurity tí wọ́n bá dá àwọn local security lọ́lá wọ́n ti ìrògùn ìjà o bẹ́ẹ̀ náà ni bàbá ti wá kó ń bẹ̀ tán àyà lọ́dọ̀ Elon Musk níbi tá a ti gbọ́ wọn ní ó ti wá di the first world trillionaire tẹ́ bá ń sọ wípé millionaire tí ẹ̀wà jáwọ́ nǹkan kan ní ìsìn mọ́ billionaire tún ni ṣùgbọ́n ní ìsìn wọ́n ní the first person to máa di trillionaire in the whole world wọ́n ní Elon Musk ni mo mọ̀ pé tí ń sá tí ń lé náà rèé SpaceX founder and chief executive officer Elon Musk on Friday became the first person in history to cross the $1 trillion net worth threshold mo ní kò tiẹ̀ ju 1 trillion lọ àyà máa tó nà àyà máa bá yóò jùlẹ̀ 1 trillion mi ti rò pé trillions near ni àṣẹ trillionaire ni 1 trillion CNN has reported the milestone was driven by the blockbuster stock market debut of his rocket company SpaceX priced its initial public offering at $135 per share pushing Musk's estimated fortune to just over 1 trillion naira. The company's share trading under the ticker symbol SPCX on the Nasdaq gbogbo ìbò tẹ́ ń sọ ó ṣàti di trillionaire abáyọ̀ abádúpẹ́ ẹ̀dọ̀ àwa náà ó di lọ́jọ́ kan bẹ́ẹ̀ náà ni ẹjá tẹ̀wájú àròjọ́ musolókun ẹjá wáyé and South Africa arákùnrin tí ń bínú lára àwọn fúbọ́là àwọn ẹ̀ǹjẹ́ ìṣe captain wọn rè wọ́n ló ní ó ṣeun láàánú wípé wọ́n ti divide àwa aláwọ̀ dúdú pé wọ́n bá wọn gbèsàn lẹ́yìn wọ́n kọrin bàfánà gógógógó mo ní ẹ ṣèrè xenophobia ló yẹ kán mọ́ pariwo lẹ́yìn lórí ibi gan ló yẹ kán ti pariwo xenophobia lẹ́yìn gbogbo àwọn èèyàn ló dẹ́yìn lẹ́yìn wọn kèrèdò tó fọ́ ó dẹ́yìn lẹ́yìn odò wọn South Africa captain Ron Williams has expressed disappointment ó fẹ́ mọ́ ké lórí fíìdì báyìí lórí pápá at what he described as a lack of support from fellow African nations following Bafana's 2-0 defeat to co-host Mexico in their opening
2026 FIFA World Cup match lọ́jọ́ Thursday ọjọ́bọ̀. Wọ́n ní àbájáde yìí ó tún fún South Africa níṣẹ́ ṣe sí ni o. Wọ́n làágùn ní Group A tán wà. Wọ́n ní as they pursue a place in the knockout round. Speaking after the match, Williams admitted he was surprised by the volume of African football fans who appeared to back Mexico rather than an African representative on the global stage, and called for greater unity among unifying. Speaking after the match, Williams admitted he was surprised. Africans have always supported other African countries in every World Cup tournament, but I can't figure out why our own case is different. Ṣé lè yóò sí ní South Africa ni àbúwá join wọn kò mọ̀ pé xenophobia ń lọ. Mọ nǹkan kan mo sì jẹ́rìí Nàìjíríà tán bá bọ̀ tọ́wọ̀ báyìí lórí agbágbé tán bá ya lórí agbágbé rẹ̀ gan wọ́n lè bring it down. While some supporters sympathized with the goalkeeper sentiment and agreed that African nations should rally behind one another at international competitions, others offered a contrasting view. A number of social media users from Nigeria, Ghana, Kenya, Zimbabwe argued that recurring reports of xenophobic attack on African migrants in South Africa have weakened the sense of continental solidarity. Mawari, gbàwọ̀ngbà òjò. Wọ́n fẹ́ kàn gbẹ̀yìn gbẹ̀rùn ta ni ń fojú àwọn gbolẹ̀ àwọn wà mọ́ pretend àwọn wà mọ́ kégbe South Africa bàfànà irọ́ o buffon ni o. So to all my South African brothers, come close. Listen, we lost this match because of these Nigerians. Listen, that's why we lost this match. They must go. Bangabatu Babi, they must go. Listen, they were everywhere in the stadium. Listen, FIFA, you have to stop Nigerians because wherever Nigerians are, that's how we lose the match. Kufanele, Bangabatu Babi. No, they must go. That's why we're speaking up. They must go. They must go. We cannot be in the same location with Nigerians. They will make our players, when they see Nigerians, they cannot perform properly. They cannot perform properly. Bangabatu Babi, they're bad people. They must go. They must go. They must go. They are bad people. Aya ní kékeré lọ́rin ọ̀gá mi ní opening ceremony ìkan tó gbé àsíá wọn lọ́wọ́ ó ṣubú dànù ni. Wọ́n fojú wọn gbolẹ̀ inú mi sì dùn ara mi ya gàgà wọn àti ìrí nǹkan kan o. Wọ́n jẹ̀yà wọ́n jẹ̀wé ya ojú ó sì tì wọ́n jù báyìí lọ. Bẹ́ẹ̀ náà ni ẹja wa. Wá fún yín ní scores bó ṣe ń lọ ẹ̀yin football tẹ́ like football. Balogun scores twice as US trash Paraguay in 4-1 in World Cup opener. Bẹ́ẹ̀ náà ni ọmọ Nàìjíríà tó ń gbá tó ń fẹsẹ̀ wọn sẹ̀ tó wà ní side ti USA. The United States launched their home World Cup in emphatic fashion Friday, trashing Paraguay 4-1 with a perfectly scripted opening performance to delight a star-studded home crowd in Los Angeles. For Larry, Balogun scored twice, while relentless US pressure led to an early Paraguay own goal from Dame, but Badilla from substitute Gio Reyna added the late fourth to a cap. Lọ́rọ̀ kan wọ́n ní ọmọ Nàìjíríà ó gbé USA sókè and ní Nàìjíríà to the world ní 4-1 ìyẹn pọ̀ díẹ̀ o. Bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà yà ní orílẹ̀-èdè UK. Nigeria High Commission ni a ti kófìrí arákùnrin ìmúnísòyìnbó náà rèé múra rèé ọjọ́ tòyìnbó ó fẹ́ jọ tàwọn Haúsá àwọn àbòkí. Wọ́n ní ọmọ Nàìjíríà ni o by heart wípé láti 1960 àbí 70 ó fẹ́ràn ara rẹ̀ sọ ló ń ti dé Nàìjíríà tó ń ti mọ̀ nípa bó ṣe ń lọ Nàìjíríà wá bí kí ló lérò pé ó lè jẹ́ ìṣòro Nàìjíríà gbọ́ ìdáhùn kò jẹ́ lẹ́yìn àwọn àtìláwí. Okay, if you please like to just give me a bit of insight that you gave me earlier on with regard to Nigeria and the whole politics and the issues that we're having today. It'd be really interesting to get an angle from you on what exactly happened. Well, for me, the problem today, it goes back to the Muslim conquest of the north with Usman Dan Fodio and the Fulani Hausa conquest of the north, and the north becomes Muslim. And when the British colonised the north in 1900, what do we, the British, do? We very cleverly rule with a few hundred district offices through the Muslim emirs. It was the best thing that ever happened to Islam in Nigeria. Because before then, if you were a Muslim, you went, say, to the Tiv area, what would happen? You'd be dead. Under the British, you could go as a Muslim trader and you could live and you could spread your message of Islam.
So the British enabled Islam to spread in Nigeria, and the British stopped the spread of Christianity because Lugard kept missionaries out of the north. He only let missionaries go to the parts that were not under Muslim rule, like the Jos Plateau. So the Christian church in the Middle Belt thrived in areas that had never been conquered by the House of Fulani. Why are there huge areas of the north of Nigeria depopulated today? The answer is jihad. Because those who weren't enslaved by the House of Fulani or conquered by the House of Fulani, they either died by the sword or they fled to the hills, like the plateau, like the Gwoza Hills in Bornu. And in those hills, when I was there in the 1970s, there were no Muslims, none whatsoever. The people followed African traditional religion and were becoming Christians. Because down on the plain, it was the Muslim Kanuri, and they're the ones that slave raided. So what's going on today in the Middle Belt? It's nothing to do with herdsmen and farmers. It's nothing to do with Muslim herdsmen, nomadic Fulani, and settled Christian farmers. No, and it's certainly nothing to do with climate change driving out the Fulani. This is quite simply jihad. This is just an extension of Usman Dan Fodio's jihad by other means. But nobody in England dare call it jihad because they're all shit scared of being called Islamophobic. Well, I'm not. I don't hate any Muslims, but I think Islam is of the devil, and it has to rule, and it must rule Nigeria. Islam a religion of peace? Don't make me laugh. Where is Islam a religion of peace? Where Islam rules. Where it doesn't, that is the region of war. That is Islamic theology. That's what this is. So those who are for violent jihad, in my view, they have the historic pedigree in Islam. They're the Salafists. Now, Islam is a broad church. Islam encompasses all lots of people. Most Muslims are not terrorists. But the people who are around us today, here and in Nigeria, who are terrorists, by and large are Muslims, and a particular kind of Muslims. They are violent Wahhabi Salafists. Oh no, láti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o wípé òun mọ̀tàn láti 1970 lòun ti wà Nàìjíríà mú ní 10 years after independence ẹni tó sì ti lọ láti ìgbà náà yóò ti máa lọ kó tó di wípé fẹsẹ̀ múlẹ̀ ń bẹ́ẹ̀ ó ní tóun bá sọ àwọn ìtàn yìí ó ní àwọn aláìmọ̀kànmọ̀kàn kan ó pè wọ́n lórúkọ kan tó burú ta ó ní wọ́n á mọ̀ bú òun wípé kí lòun sọ pé kán wò ń délẹ̀ wò múra òun wípé òun mọ̀ díẹ̀ fóun ní kírẹ́díìtì òun nípa ìtàn Islamization òun ẹ ṣàgbọ́ lẹ́nu òun tó ń sọ pé kì í ṣe gbogbo mùsùlùmí ní terrorist ṣùgbọ́n ti Nàìjíríà tó tilẹ̀ Haúsá wá wọn ní terrorist nìyẹn. Ọ̀rọ̀ níbẹ̀ jẹ́ padà sílẹ̀ Yorùbá o àfáà mi àfáà Akeem fẹ́ sọ̀rọ̀ wọ́n ní wọ́n ń fìtínà Koko Zaria wọn náà mùsùlùmí kan ló dìde lòdì sí i nílẹ̀ Yorùbá mo ní tẹ́lẹ̀ nǹkan ẹ̀hún ò sì rán wọn Koko Zaria ò rán yan. tí wọ́n kọ síbẹ̀ pé Koko Zaria pẹ̀lú ọmọ rẹ̀ tí ó ṣe wàlímọ̀ fún bí ọjọ́ mélòó kan sẹ́yìn pé wọ́n láwọn ò ṣe Islam mọ́. Lódodo àwọn kan ń kúrò nínú ẹ̀sìn àwọn kan ń wọnú ẹ̀sìn àwọn kan ń kúrò nínú ẹ̀sìn àwọn kan ń wọnú ẹ̀sìn ẹ̀sìn Ọlọ́run ọba ó ní Islam kì í dẹ̀ sí ẹ̀sìn bàbá ńlá kú bàbá ẹni kẹ́kẹ́ bí àwọn kan ṣe ṣetán láti máa léyìn kúrò nínú ẹ̀sìn Islam bẹ́ẹ̀ ni àwa kan ò ní gbà kẹ́ paint Islam ní orúkọ tí kìí ṣe ti Islam tẹ́ máa wá lé àwọn èèyàn kó bẹ̀ ojoojúmọ́ làwọn èèyàn fi Islam lẹ̀ bàbá yọ nílẹ̀ Yorùbá yìí bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn gba Islam o àwọn èèyàn gba Islam ṣùgbọ́n àwọn Yorùbá àwọn bàbá wa wọ́n ní a máa ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni a kì í wá ọ̀tá kún ọ̀tá táwọn èèyàn tẹ́gbẹ̀lẹ́gbẹ̀ èèyàn bá ń wọlé Islam lójoojúmọ́ téèyàn kan wá táwọn kan sì ń jáde àwọn tí ń jáde yẹn ìbànújẹ́ ńlá ni o ìbànújẹ́ ńlá ni o ìbànújẹ́ ńlá ni o. kí ni tó bí ní tí àwọn kan àwọn èèyàn fi ń kúrò nínú ẹ̀sìn nínú tó bí ó ní àìṣedéédé ọ̀pọ̀ àfáà nílẹ̀ Yorùbá àìṣedéédé ọ̀pọ̀lọpọ̀ àwa àfáà má jẹ́ ń yọra mi kúrò níbẹ̀ ọ̀nà tá ń gbà léyìn kó nínú ẹ̀sìn nílẹ̀ Yorùbá yìí ọ̀nà tó pọ̀ ní o ọ̀nà tó pọ̀ ní o. ṣíṣe ẹlẹ́sìn jẹ̀sìn
ó wà nínú tá a fi ń lé àwọn èèyàn kó lè nínú ẹ̀sìn nílẹ̀ Yorùbá yìí o ẹlẹ́sìn jẹ̀sìn ẹni tó jí ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ torí pé kì í ṣẹlẹ́sìn rẹ ọ̀dẹ̀dẹ̀ yẹ sí. ọ̀dẹ̀dẹ̀ yẹ sí. anyways ẹmọ́jì àfagún àwa náà ti paláriwo tẹ́lẹ̀ wípé tá a bá ti ní ẹ̀kọ́ ìbálòpọ̀ ká bára wa gbé pọ̀ ẹ̀kọ́ ìbágbépọ̀ jẹ́ ń pè bẹ́ẹ̀ kí n mọ̀ pé lẹ́kọ̀ọ́ ìbálòpọ̀ ẹ̀kọ́ ìbágbépọ̀ tá a bá ti nínú ẹ̀sìn èèyàn kan jáde kúrò nínú ẹ̀sìn èèyàn kan ń wọlé síbẹ̀ bó ṣe wà líkì ló wà ń gbàǹjà káwọn oníṣẹ̀ṣe wa mọ̀ complain wọn bá yín jà kí àwọn tí àwọn ọmọ àwọn ẹ ti kó wọn mọ́ra jù ẹ ti ṣe ẹ kó wọn pápá mọ́ra ẹ mọ́ iye àwọn èèyàn ti jáde kúrò nínú ẹ̀sìn ṣé bí lẹ́nu ọjọ́ mẹ́ta làwọn èèyàn ṣe ń padà rẹ̀ kó ní kálukú ṣe tiẹ̀ o lè wà nú ẹ̀sìn kan ní ìsìn kó dọ̀la kó lóòsì mọ́ kó wọnú ẹ̀sìn míì bó ṣe wà nìyẹn kò sí wàhálà ń bẹ ṣùgbọ́n Koko Zaria náà ti ń tẹnu mọ́ tipẹ́ lára àwọn ọ̀rọ̀ tó sì ń sọ náà ni àwọn tí ọ̀rọ̀ burúkú tí wọ́n ń tẹnu àwọn àfáà yẹn jáde àfẹ́ gba táìmù wà nínà sí àti wàásù kan la wá ṣe akànnì abitóyin létí ni kẹ́ ẹ lè mọ̀ wípé aláwọn alálàáfíà ló láyé nínú ẹ̀sìn mùsùlùmí ẹ jẹ́ á gbọ́ ìdí àtàwọn nǹkan tí Koko Zaria rí tó náà fi lóhun ò ṣe mọ́ṣẹ́ pípa yìí ti pọ̀ ju kọ́mọ gbọ́ lẹ́nu àfáà ẹ pa wọ́n bá a ṣe ń gbọ́ lẹ́nu àwọn ọlọ́pàá tó ń gbé wọn kiri I will waste you tá à ń pariwo lé wọn lórí bẹ́ẹ̀ náà sọ wáyé ká mọ̀ gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu àfáà náà. ọlọ́run o ta la fẹ́ pé tí o máa ń sọ ọlọ́run ọba tó ju ayé lọ ni ọba tó jẹ̀dá lọ ni ọba tó mọ nǹkan tí gbogbo èèyàn mọ̀ ọba lánàá ọba lẹ́nu ọba lọ́jọ́ gbogbo ṣàánú wa ní Nàìjíríà wá ṣàánú wa nílẹ̀ Yorùbá ẹ̀yin àfáà ẹ má balẹ̀ Nàìjíríà jẹ́ ẹ má balẹ̀ Yorùbá jẹ́ lọ́yọ̀ state nílùú akíkanjú níbi tí Yorùbá ti tẹ̀ ẹ̀yin wá sọ pé ẹ fẹ́ ṣe ríà ìmámù wo orí nǹkan tó dálẹ̀ orí táwọn ti tiẹ̀ bá béèrè nǹkan tí wọ́n bá fún wọn wà láàṣẹ wọ́n ti béèrè ó láwọn fẹ́ 1 billion àwọn tó ń mú sínú ẹ̀wọ̀n nìkan fi wọ́n lẹ̀ lẹ́yìn wọn láwọn fẹ́ mọ́tò lẹ́yìn ìyẹn wọn láwọn fẹ́ ṣe ríà nílẹ̀ Yorùbá lọ́yọ̀ state ìmámù wo orí nǹkan tó dálẹ̀ dókítà oníbẹ̀lẹ́nu orí nǹkan tó dálẹ̀ orí nǹkan tó sọmọdé Yorùbá wọn bẹ̀ sí bí orí ọmọ Yorùbá tí wọ́n á di pé èèyàn kan ló wà ń kọ̀kọ̀ tí ò fẹ́ kí ilẹ̀ Yorùbá tó ilé àtọ̀nà òní tó ilé àtọ̀nà òní tó kò ní jẹ́ èèyàn tó wá pé Tinubu lẹ́fẹ̀ẹ́ bá ìjọba ẹ̀jẹ̀ èyí náà ẹ̀bẹ̀rù Ọlọ́run ilé yìí ò ní tó ẹbí yìí ò ní tó ara yìí ò ní tó ẹ̀yin gọ́fúnà ẹ̀bẹ̀ ń gbowó múlẹ̀ fowó ṣe gọ́fúnà ló yẹ kó máa ṣe ètò ààbò nílẹ̀ Yorùbá gọ́fúnà tó bá wà bẹ́ẹ̀ ló yẹ kó ṣe torí local government Oṣòdì jẹ́ kí n mọ̀ pé àwọn ń gba owó gidi níbo lẹ ti ń rówó tẹ́ fi ń tọ́jú ìlú báyìí ó lọ́ fún àwọn lówó gọ́fúnà ń gbowó dàrẹ́tì ni local government ń gbowó dàrẹ́tì ni nǹkan tó bá jẹ́ nǹkan ààbò security ìlú gọ́fúnà ló lẹ́tọ̀ọ́ àti ṣe níbo lẹ ń kó wa sí Ṣèyí Mákindé Ọ̀yọ́ state níbo ló ń kó wọn sí tí nǹkan báyìí wá ń ṣẹlẹ̀ tó wá mú wọn táwọn oníṣẹ́ ìrìà làwọn ń fẹ́ wọ́n sọ pé àwọn fẹ́ mọ́tò àwọn tẹ̀ tìmọ́lé kẹ́gbẹ́ wọn jáde nílẹ̀ Yorùbá wa náà nílẹ̀ Yorùbá wa nínú tó gbọ́ àwọn jagunjagun wà àwọn alágbára wà ẹ wá sọ wá dọ̀lẹ́ bẹ́ẹ̀ bá ṣe ìbẹ̀rù wọn kan ìbẹ̀rù Ọlọ́run ọba tó dá wa ni ní Saudi tẹ̀tí mẹ́sìn wọn para wọn o àwọn ń gé àwọn ẹbí wa lórí wọ́n ń gé wa lọ́wọ́ ẹ̀dẹ̀ ń wòran ọmọ Yorùbá ẹ̀dẹ̀ ń wòran àwọn àfa kan dẹ̀ mú wá wọ́n wá gbéṣẹ́ rí ẹ̀ wá wọ́n gé wa lọ́wọ́ tabajata wọ́n gé wa lọ́wọ́ kan gé wa létí wọ́n ti mú dé o gbọ́dọ̀ fẹ́ wọ́n ti mú dé o àbá ń gbé wa náà pa báyìí o ara wa náà pa o ibi tí kírísítẹ́nì wà tó níṣẹ̀ṣẹ̀ wà ẹ̀yin kan mú sẹ̀rí àwà nílẹ̀ Yorùbá ibi tán bí wa sí ẹ bẹ̀rù Ọlọ́run ẹ bá bẹ̀rù nǹkan bẹ̀rù Ọlọ́run ẹ bẹ̀rù pé ẹ̀yin ẹ̀ ní lẹ́yìn tẹ́ bá lẹ́yìn ẹ̀ ní lálẹ́ Ọlọ́run ọba. ajá náà sì mí o wọn ló mú gbó tó bá mú gbó lára kọ̀ọ̀kọ́ wọ́n lù ẹ́ lùkulù tó mú gbó lára kejì wọ́n lù ẹ́ lùkulù ẹ̀kẹta ẹ̀ pa ìwọ́n tó mú gbó ìwọ́n tó mú ọtí lára kọ̀ọ̀kọ́ ẹ̀ nà pa ẹlẹ́ẹ̀kejì ẹ fọ́ lórí ẹlẹ́ẹ̀kẹta ẹ pa ṣé súyà ló ń pa ni ṣé súyà lẹ̀ ń pa ni ẹ jọ gbogbo ọmọ Nàìjíríà gbogbo àwọn tó jí kó àwọn tó ń jíyàn gbé Ọlọ́run á jẹ́ kán rí wọn o gbogbo alójú ó dùn wá o ìyá tó ń gé orí ẹ̀ yẹn àmọ́ kò tí àwọn ọmọ ẹ máa wà báyìí gbogbo ẹ̀yin tẹ́ ń sọpọ́tì àwọn tó ń jíyàn gbé ẹ bá lálẹ́. àní rí bẹ́ẹ̀ lọ́nà abala ti Sanawole ní pápá àpẹjẹ ń pàyà wọlé pàgbọ́n adébẹ̀ inú abala yìí olóòfin abala comment section àròjọ mùsùlùkùn àyà ó yá ọ̀rọ̀ kan o. ó máa tún kí káàbọ̀ sínú abala yìí olóòfin abala comment section mo ní sọlára mọ́ na love ìran mi mọ́ mi náà bá wa síde ètò wọn ní Nig UN lẹ́nu bọ́ ọlọ́kù oníyẹ̀yẹ́ àlẹ́ àmúdá bóyá ló mọ̀ wípé Yorùbá kò rí tí ẹrù mọ́ ìgbéraga
ara ẹ ló sọ ẹ́ di ẹni àná o wọ́n ní okú tiẹ̀ o Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣeun jàre á dára fún yín àmì àtẹ̀yìn náà o ènìyàn yìí àyàkú iṣẹ́ o I love ìran mi together I love ìran mi with you bẹ́ẹ̀ náà ni Usman Wahab àmì ní ó ga o láti ọjọ́ yìí ẹ̀yin lẹ rí mi tẹ́ béèrè mi o Meg Rotimi wọ́n bú sẹ́rìn ayọ̀ Alhaja Modinat Solomon wọ́n nílò bàbá ò fẹ́ kú o Gani ò fẹ́ kú Ajibola Adegunle wọ́n ní camera system will reduce corruption, salary scale should increase due high level price of commodity wọ́n ní there should be training and certification renewal every 2 years and private security it will create job for you ìyẹn fún state police. Elizabeth Eyeniyaria Mọ̀mílúyẹ̀sà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rí ayé bá kà síwájú thank God for today's news olúwa báwa ran CSI lọ́wọ́ fìlà yín alẹ́ ìmú àwa ìyàwó yín òun fẹ́ kó mú yín náà ni mú yín mọ́kànlá wọ́n tẹ love see me from Texas happy weekend to us in the house of joy bẹ́ẹ̀ náà ni Ajibola Adegunle wọ́n ní there must be security incident report forms George judiciary should recognize camera security witness exhibit bàbá mi ó dà pé wọ́n ti ṣe kìíní rí dáadáa gbófinró nílùú òyìnbó bẹ́ẹ̀ náà ni ẹja wáyà lọ́dọ̀ mọ́ mi unique baby girl wọ́n tẹ love sí mi ó ní tòǹdóǹdì 100%. bẹ́ẹ̀ náà wọ́n tẹ̀síwájú wọn ní olúwa jẹ́ kí àwọn agbésùmọ̀mí wọ̀nyí mọ́ kọjú ìjà síra wọn lágbára ọlọ́run àṣẹ́gun kó yí padà jésù olúwa wa. Ọlọ́ládé Adéyẹmọ Ọlọ́ládé mi Àṣàkẹ́ wọ́n ní what are they doing with gold where they were mourning the dead if it is mourning they stole that is another matter to talk about. Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní obi ẹ̀ sọ fún wèrè tó ń pariwo bandit àti security kò gbẹ́nu dákẹ́ àjàlátà náà ṣe bẹ́yìn ní kàbá yìí náà ni àbí ká dúró kábà ká bẹ̀rẹ̀ kábà ó yá kábà àwọn náà ń kábà bẹ́ẹ̀ náà ni báàmì Adébáyọ̀ Kẹ́hìndé wọn ní Ọ̀gbẹ́ni Bobby ṣé Gani Adams ò mọ̀ pé ìgbà tó ń ti lọ nì àti wípé àwọn ọmọ Yorùbá ti kẹ̀yìn sóhun wọ́n ní bẹ́ẹ̀ sì ni ààrẹ aṣíwájú recognize òun ni ó wá ń jà fitafita láti wà relevant gbowó lọ́mọ tó ń sọ lọ́wọ́lọ́ dátì ẹ̀ mọ̀ dáadáa Comfort Adélẹ̀ wọ́n ní let's thank God that at least they are doing something and discussing it God shall allow they take a bold step. Kẹ́hìndé màámi ní Bobby mi màámi Kẹ́hìndé ẹ sọ wọ́n sí mi wọ́n ní mi kó gbogbo 32 mi síta ni pẹ̀lú ọ̀rọ̀ Gani Ààrẹ Ọ̀nà Kakanfò polẹ́kọ̀ o ẹ fẹ́ kí wọ́n pa òun náà ní bí wọ́n ṣe pa ààrẹ láyé Moshood Abiola Yẹ́misí O Maxwell Houston Texas. Alhaja Modinat Solomon mi ọ̀wọ́n salamu alaikum onílé wọn ní let the work continue God bless ìrù ẹkùn. Màámi Grace Olùṣòtọ́ wọn ní mo kí ó bí àyà àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé pé a kú ọjọ́ ẹtì òní tí ń ṣe òpin ọ̀sẹ̀ wá sí ọ̀pọ̀ rẹ̀ tọmọtọmọ tìdílé àṣẹ Ìdùmarè mọ́mí èmi náà kín gbogbo ara mo sì fi kín wọ́n ní ẹ̀rín làwọn máa rín o a kò ní rógun ẹkún àmì o láíláí. Toyinori màmí dáadáa wọ́n ní igbe lẹ́nu vendor aláriwo òsì Máàmí Yẹmí Ìgè wọ́n ní ṣe bí ẹ̀yin lẹ sọ pé Boko Haram ni ṣé wọ́n parọ́ mọ́ yín ni Bambiala lẹ́wà ń ṣe ní àdúgbò wa láti ayé alálùmọ́lẹ̀ wọ́n ní ìjẹ̀bi yín kọ́ o ojú àánú Yorùbá ló bá wa dé ibi tí a wà yìí kí Ọlọ́run kó kó wa yọ. Máàmí Adésọlá Ọládèjì wọ́n ní ẹ mọ́ fowó ránṣẹ́ sí wọn mọ́ òwe bí ní ó pa yín kú o. Lola Ọmọlolú wọ́n ní òbí àyà do you know Olódòdẹ is Tinubu's Oriki he is Àkànbí ọmọ Olódòdẹ so it will be more appropriate for you to always call him ọmọ Olódòdẹ well done ẹ wò ẹ bá ti rí ọmọ wájú rẹ̀ ẹ gba Olódòdẹ bẹ́ẹ̀ o. Máàmí Fúnmilọ́lá Bello mi ọ̀wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ wa ọmọ Òkèdùn bí you're so sweet darling yes I love you Obi àtàyà I love you tí Ọlọ́run ẹ bá ń kọ́ gẹ̀dẹ̀ ìwọlé mi nìkan ni mo ní àyà rí mọ́ jẹ́ kíkì. Àyà ní gálà ló ń fẹ́ jẹ. Àtàbọ́láńlé Ògúndọ́lá ìyàwó àyà wọn ní ohun tó bá wẹ lẹ́nu ló lè fẹnu rẹ̀ sọ. Is Abuja not part of Nigeria? That's where the protest can have meaning. Wọ́n lọ́rọ̀ sí ló sọ lẹ́nu olórí àwọn Arẹwà youth. Wọ́n ní who are you? Bó bá padà d'Abuja bí ìyà ńlá bá gbé ní sánlẹ̀ kékeré àgórí ẹni. Love from Mama Dola we love you tọkàntọkàn. Bẹ́ẹ̀ náà ni Lola Ọmọlolú wọ́n ní àyà divine protection for you and your household in Jesus' name. Amen. If I cannot pass various private info through your phone contact, may I have your email? Ṣé YouTube ò gbé email mi sí orí profile mi ni?
ó dáhùn náà nìyẹn okmediaogunstate@gmail.com ẹ pọ̀ sí ẹ̀kẹ́ lè screenshot ẹ̀ bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi yẹmí gè wọ́n ní imagine irú ayé wo lè yí ẹwọ́ ọmọ kékeré yìí bó ń fa màmá rẹ̀ kúrò lẹ́nu ikú mi jésì ń dà lójú mi ọlọ́run yóò gbé aláàánú pàdé rẹ̀ ó máa ṣe o bẹ́ẹ̀ náà ojú tèmi ti ẹ̀lẹ́ ni mo fẹ́ wò tẹ́ ẹ̀mẹ́jọ kí n tó lò bẹ́ẹ̀ náà ni mọ́mí Eunice Falaye wọ́n ní obì àyá ẹni tí a bá ṣe lóore tí kò dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni wọ́n ní ìṣẹ̀ṣe làgbà kí olúwa bá wa dá Ìgbòho òòṣà wa sí o àmì o Moses of our time higher you go in Jesus mighty name Oòduà nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí aláti Canada bami rẹ́mírẹ́mí yẹkan Trump ẹ̀ṣẹ̀ ń wo World Cup wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby the total number of voters Bola Tinubu get 2027 will tell us total number of people mad people we have in Nigeria God bless America I stand with President Trump. Mọ́mí Adésọlá Ọládèjì wọn ní ìyá ààfin sí ààfin ni wọ́n ń gbé ní bẹ́ẹ̀ ni ẹni tó bá ti pè ń yá ààfin. Mọ́mí Grace Olùṣòótọ́ wọn ní Ìgbòho ṣàǹkú tébù alápájí wa ń jẹ́ kó mọ̀ ọmọ aládìkún tí àti àkúṣẹ́ o wọ́n tẹ̀ lọ́ọ̀ sí wọ́n ní fi kíìsì náà ránṣẹ́ mi ti mú kíìsì yìí o. Mọ́mí Mrs. C Power wọn ní Yorùbá ní ọ̀tá Yorùbá ń ṣera wọn nítorí owó Yorùbá ń ṣera wọn nítorí ipò ṣùgbọ́n àwọn ọmọ àlè Yorùbá lọ́ta ọ̀ríjínà ọmọ ọkọ ẹja mọ́ mú báwọn. Mami announce mo rí pọ̀ yóò pé 6 pọ̀pọ̀pọ̀pọ̀ wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Oòduà nation no going back bẹ́ẹ̀ bá lè fi kún kó pé 8 ojú kòkòrò mo lójú kòkòrò gan. At Bridget Oguntọ́nà máa ń mi bolẹ̀ wà láti jọ iṣẹ́ iná lọ Nàìjà ni wọ́n ní obì àtàyà mi àtàtà ọkọ̀ àwọn òòló ẹ̀kú iṣẹ́ ilé aláyọ̀ wà yìí ọlọ́run ní í ṣe o ẹlẹ́yà Mary Cipriano yín Consola Valentino 3 ṣé wọ́n wà dáadáa màámi mú rọ́wọ́ ẹ̀yìn ẹ̀ bá mú kíwì bẹ́ẹ̀ náà ni àtàbọ̀láńlé Ògúntọ́lá yàwó àyà wọn ní òbí and my love àyà ẹnu àwọn òṣèlú wọ̀nyí dùn ró fọ́ ṣùgbọ́n agada ọwọ́ kò ṣeé fi sanko I have interest in the protest too Nigeria is dying gradually one day it will die finally love from Amadola wọ́n tẹ love sí a bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Mohammed Okas Jalo láti Netherlands mama Bobby wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ẹbí aláyọ̀wá brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àtàyà wà tó gbásíkì wọ́n tẹ love sí a ẹ kó ètò ọlọ́run lẹ́yìn kíkì ìsáwálà ń tó o. Ní báyìí mo ti yà lọ́dọ̀ màámi Mary Odunu yìí tèmi nìkan wọn ni òbí tèmi nìkan àtàyà mi àtàtà ìbá oníròyìn ìgbà ńkọ́ bí Yorùbá nation káfàtà ìbá democracy kò tí ì sí democracy nílùú yìí o ẹ̀tù àsílẹ̀ pín ìlú yìí kí Yorùbá nation gba òmìnira òdodo bàbá mi Ìgbòho mo kì í gbòòsà mẹ́sàn-án fún yín o ọmọ ọkọ wọn tẹ lọ́ọ̀sì Oòduà nation no going back bẹ́ẹ̀ náà ni àtàdélẹ̀ Abímbọ́lá wọn bú sẹ́rin àwọn ni ó mà ṣe o tí ọmọ Yorùbá ti bá wọn o bí àwọn kan bá ní kí wọ́n gbé e sókè nílẹ̀ Oòduà ni àwọn kan máa ní kí wọ́n gbé sílẹ̀. At Gbẹ̀ngàn Ọláìyá Mary Cipriano no wọ́n ní good evening Bobby my love how is work today honey thank Olódùmarè it's Friday please Ifemi leave Eleha with her babies and let go club and have some fun mo fẹ́ la tọ́mtọ́m mímí gan fẹ́ láyìn ọmọdé láyìn àgbà láyìn Mary Cipriano ti bà mí jẹ́ màámi yóò dá fún ibẹ̀ sí ń pa mí lẹ́rìn ayọ̀ at Olúfúnkẹ́ Fájimolú news wọ́n ní Bobby tó bá di July which is next month ló máa pé ọdún kan tí Ṣèyí Mákindé sọ pé jẹ́ẹ̀tì tó ń rà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dé sí port ìyẹn ní port ti bo but bóyá orí omi Ògùnpa but now it has not been clear for how long ni àwọn tó wà ní àkàtà ajínigbé fẹ́ wà nínú igbó fún bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àyà lọ́dọ̀ Mami Grace Olùṣòótọ́ wọn ni congratulations JJ Okocha. Mami Stella Ogunbájọ mo ti ń retí port yín náà o wọ́n ní Oòduà nation no going back God bless Oòduà nation Mami Stella Ogunbájọ God bless you richly. Bàbá mi fọlọ́n sọ́ta nímọ̀lá ó ní Bobby ẹ sọ fún àyà kó sọ fún Sowore kó rọra o àwọn protesters kàn ń jà fún ará ìlú àwọn ń jà fún àwọn olóṣèlú ọjọ́ ń bọ̀ apá ìjọba kò ní ká wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Adébáyọ̀ Adédìgbà láti Benin Kútọ́nù òun náà ní Benin náà Benin Republic wọ́n ní happy weekend to you brother mi may God save us in Nigeria Olamide Motors from Kútọ́nù èmi náà fẹ́ ra jeep o. Báàmí Adétáyọ̀ Adégẹyè ìgbà tí mo rí kọ́mẹ́ǹtì yín lánàá tí mo ń kà báyìí mo ní YouTube ni èmi náà ti ń wò pé mi ò rọ́wọ́ yín àbẹ́yìn náà lọ Nàìjà ni ó ní ó bí ó tó ọjọ́ mẹ́ta o àsìkò ètò mi ò gbọ́ kọ́mẹ́ǹtì mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo sì ń kọ́ Elédùmarè yóò máa bá wa ṣe ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA mo ti rí báyìí báàmí ó yé mi náà lẹ́nu mo ń wò ni mo ń dẹjú pé
abẹ́ lọ Naija abẹ́ lọ àṣẹ YouTube ni. Báwo ni òkè ńlá Adédọ̀tun wọn ní olùkùnmi Bobby Yaku Democracy Day òní ó yẹ kí àwa Nigerians dúró gidi lẹ́yìn Senator Adams Oshiomhole tí ó ń fẹ́ tú iṣu nídìí ìkòkò. Lórí Abba Kyari ògbójú olè ẹ sọ fún olórí area youth yẹn kí ó padà lọ kọ́ abidi ní primary school. Bẹ́ẹ̀ náà ni Olúfúnkẹ́ Fájimọ́lú news máa mi ní a lot of Nigerians have been frustrated kò sí òtítọ́ mọ́ ní ìlú Nàìjíríà nígbà tí Oshiomhole dìde láti sọ̀rọ̀ lórí owó tí àwọn tó wà nínú NNPC kó jẹ ṣùgbọ́n àwọn ìkà nínú ilé aṣòfin wọ́n sọ̀rọ̀ lòdì sí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní Akpabio kówó jẹ ní Akwa Ibom nígbà tí ó wà níjọba Ọlọ́run wà o. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtàrà sọ́dọ̀ Adélẹ́yẹ Abímbọ́lá wọn ní Ọ̀sínwín ọmọdé ń lò yẹn ẹjẹ mo lè lo ọmọ àlè pátápátá gbáà ní arákùnrin tí wọ́n ń pè ní Gani Adams yìí òun ló sọ wípé OPC di gbẹ̀ntú ẹ̀yọ̀ nígbà tí ó ti pín sí yẹlẹyẹlẹ. Máàmì Adésọlá Ọládèjì wọ́n ní àyà ríran gan-an orí ọjọ́ iwájú púpọ̀. Máàmì Stella Ògúnbàjò wọ́n ní ìṣẹ̀ṣe lágbà ẹ lọ sinmi agbájá ẹ róògùn ẹ̀ ṣe o. Báàmì òkè ńlá Adédọ̀tun ní Akọ́ọlá Jímọ̀ ní ẹ̀yin bàbá mi ìyá mi pẹ̀lú ẹ̀yin ẹ̀gbọ́n mi gbogbo lórí ìkànnì yìí ẹ jọ̀wọ́ mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín o ó yẹ ń sùnlẹ̀ o òní June 12 ní ọjọ́ ìbí ìyá wa màmá olóríire ìyá láyọ̀ ìyá àrídùnnú abiyamọ tòótọ́ màmá tó bí olùkọ́ mi Ọ̀gbẹ́ni Bobby bàbá yìí wọ́n tún mi tààjú ológo ọmọ tí Olúwa ń gbé ó yá ẹja akọrin fún màmá mi náà mọ́mí o wá pẹ́ láyé ó yá mọ́mí o wá jẹun ọmọ ó ti ń jẹun ọmọ wá jẹ jù bẹ́ẹ̀ lọ wá jẹun ọmọ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ wà fọ́ lójú fọlẹ́sẹ̀ ẹ ṣé mo dúpẹ́ happy birthday to my mom ìgbà ọdún kan ẹ jẹ́ lọ tààràtàrà sọ́dọ̀ mọ́mí Florence Alade wọ́n ní ẹni tí Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn ó CSI àyànfẹ́ Olódùmarè máa bá iṣẹ́ rẹ̀ bọ̀ fìlà máwo bẹ̀ ní kó o dé nítorí adánitán ti da ìtàn o kí abanijẹ́ tó dé ìgbà tí abanijẹ́ dé ó bá ní lọ́wọ́ atúniṣe wọ́n ní ó bí ẹ̀bá mi káyà àyà wọn ní kí Oòduà nation going back níbi tí kò sí àyè fún ṣàríà àwọn tẹ love rẹpẹtẹ sí àti nǹkan panu. ẹ jẹ́ ìrántí orin Orlando adánitán ti dánitán o kábanijẹ́ tó wọlé dé ọba mímọ́ yeyeyeye ọba mímọ́ yeyeye bàbá mo ké pé ọ̀wọ̀ Èdùmàrè dá mi lóhùn dandan. bẹ́ẹ̀ náà ni at olúní ìkáàdé wọn ni Mr Bobby ǹjẹ́ o mọ̀ pé orin yẹn ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí ń bọ̀ láti Port Harcourt wá sí ilé ní Bayelsa lọ́dún tí orin yẹn jáde ìyẹn orin takọlánà African China orin if I say o you say p another man nítorí OPC wọ́n wá ń pọ̀ ọmọ Yorùbá wọ́n ní àwọn ọmọ Bayelsa pa gbogbo ọmọ Yorùbá tí ń bọ̀ wá sí ilé láti Port Harcourt nígbà tí wọ́n dé àdúgbò Bayelsa nínú mọ́tò tí wọ́n ti ń já ọmọ Yorùbá bọ́ sílẹ̀ wọ́n ń pa wọ́n sì ń jù wọ́n sí omi só ara ọmọ Yorùbá náà ti gbẹ̀san OPC gbà yẹn. Báàmì Oríọlá Reese wọ́n ní ó bí make federal government send two respected security experts from each state to abroad for training and see how they were practicing it over there and separate their role from old police. Obi irọ́ ni surrender yẹn o wọ́n fẹ́ fi mọ bó ṣe ń lọ nínú ìjọba ni. Oríọlá Reese from Dallas, Texas. Bẹ́ẹ̀ náà ni ibà màámi mo ti dọ́dọ̀ yín wọ́n ní number 1 ibà Yape state police is welcome development. Could the Senate remove the immunity of the governors in order to ensure that the primary purpose of state police is not defeated by abuse, misuse of power of the governors? Ìyẹn nìkan kan yọ immunity wọn dànù. At Christiana Ọlọ́pàdé á ṣèṣe ìyàwó bàbá mi Rábí Ọlọ́pàdé ni. Wọ́n ní we want Yorùbá alone to be our state police in Yorùbá land bẹ́ẹ̀ ni àfọ̀mùlùmọ̀lá àfọ̀màlè. Àtúwá tí mi olórí ọ̀dọ́ wọn ní ogun nílé ogun lóko Nàìjíríà sì máa dẹ̀rọ̀ lágbára Elédùmarè Ọ̀gbẹ́ni Bobby tiwa ẹ̀kú ètò ọlọ́nlẹ́ńkí o àwọn gbìyànjú ni. Ibà màámi number 2 wọn ní ibà àfipáka state police should be professionally implemented devoid of political and religious sentiment. Àyà in Òṣogbo Ọ̀ṣun a non-indigene got the sole trademark bẹ́ẹ̀ ni Ọ̀ṣun Òṣogbo a non-indigene Gov Adeleke. Fulanis got recruited into Àmọ̀tẹ́kùn. State police shouldn't be bastardized. Àní lára àrùn ìta ń gbé bọ̀ lónìí tẹ́ ẹ bá gbọ́ bọ̀bọ̀ kan mo tiẹ̀ láìkẹ́ tẹ́lẹ̀ Amadi tẹ́ ẹ bá gbọ́rọ̀ òsì tó ń sọ wípé kí ló fà á tí ọmọ Ìgbò ṣe lè jẹ governor the top seat ní Lagos imagine. Àálò lónìí bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ àbá mi CNN Yorùbá One ẹkújọ́ mẹ́ta wọn ní Ọ̀gbẹ́ni Bobby ààrẹ wa tí ààrẹ alágbádá funfun ààrẹ sẹrímọ́nì bẹ́ẹ̀ náà ni àtúmátìn Adébọ̀wálé bá mi yọ yẹn Ìbà Òjó ààrẹ ọ̀nà kakanfò what a joke. Ìbà Òjó ti sọ àgbàdo mọ́dì ti daláwàdà adìẹ bẹ́ẹ̀ náà ni àti CNN Yorùbá One ní OPC Gani ló ń ṣe wèrè pẹ̀lú ará ìlú. Birthday Bọ́badé 1 àṣẹ̀ṣe lecturer mi rè nígbà tá a wà ní school Bọ́badé ó lè jẹ́ náà
Ogbeni Bobby Akojopo, why is Àgbà Ìnàkí? Hope he is fine in South Africa regarding the xenophobia. Lots of love from Canada. Wọ́n ti love ṣe kì í ṣe lecturer ni o. Ṣùgbọ́n ẹjọ́ sẹ́ mọ Bọ́badé ní wọ́n ṣe lecturer ní Ọ̀ṣun State College of Technology ńgbà yẹn. Ṣé family ni wọ́n? Àgbà Ìnàkí máa wà òkè ibi tó wà ní tiẹ̀ wà òkè. Bẹ́ẹ̀ náà ni at Comfort Adílẹ̀ wọ́n ní ààrẹ onífàájì wọ́n bú sẹ́rìn ayọ̀ mọ́ mi náà jó. Báàmí Mórí Adéyẹmọ wọ́n ní state police is a must and should come to stay. Let the Senate speed up the implementation. It's a welcome decision. At Àánú Olúwapọ̀ Kọ́lárù wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí a o. Mọ́ọ̀mí Oyèmí Sàlá wọ́n ní òbúkọ dúdú ń pàtàkì ara ẹ̀ ní o ẹgbẹ́ bí wọ́n ń kán ojúmọ́ gbélépo wọ́n ní òun fi ara rẹ̀ wí Abíọ́lá ẹlẹ́nu rírùn àfẹnuwúgẹ́tì òun àfẹnuwúgẹ́tì ní ìsàwámọ́. Bẹ́ẹ̀ náà ni ibà màámi wọ́n ní ibà wálẹ̀ jìn ibà tùsùdé sàlẹ̀ ìkòkò mi lẹ̀ ń ké sí o àyà the more you look the less you see orin bàbá wa Òbé ohun ojúrí láyé ẹnu kò gbọ́dọ̀ sọ o wọ́n ní kò gbọ́dọ̀ sọ ẹnu kò gbọ́dọ̀ sọ àyà sọ̀ràn ti bàbá Ládọjà àti baálẹ̀ mọ̀lẹ́tì lórí security vote mo rántí dáadáa èyí tí bí ara ẹ̀ tún wá sọ lánàá ó lé kínka. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Florence wọ́n ní no sharia in Yorùbá land simple as ABC. At Bọ́láńlé Adéníkẹ́ máàmí ní Ọ̀gbẹ́ni Bobby Àjàsà yín máa ń pa mí lẹ́rìn Ọlọ́run ló fi rán mi wẹ́ẹ́dẹ́ yín náà tó ń pa wọ́n kú Olúwa mú yín tẹ̀síwájú àmì àjọ ń tẹ̀ iwájú ni wà ní dọ́là rẹ̀yìn. Báàmí Fikayo Victor wọ́n ní ọpẹ́ ni fún Ọlọ́run ọ̀run lórí gbogbo ilé aláyọ̀ yìí o ṣé ẹ̀ṣẹ̀ ni kí ènìyàn jẹ́ tálákà ni ọmọ tálákà wà nínú igbó láti ọ̀sẹ̀ kẹta ṣùgbọ́n ọmọ olówó lo ọjọ́ mẹ́ta lọ́wọ́ agbésùnmọ̀mí wọ́n tẹ̀ lọ́ọ̀ ṣíà. Ẹni tó sì ṣe agbódegbà kí ọmọ olówó jáde olóńfẹ́rẹ́ ìgbọ́mọ tálákà lẹ́wọ̀n kọ́ o wọn láwọn oníjó lọ. Àti Olúní Ìkáyọ̀dé wọn ní Gàníyù Àdàmú ààrẹ àríkúyẹrí tù ta láríkúyẹrí wà nù wọn. Wọ́n mọ̀ bú Sunday Igboho kò ní nǹkan kan ẹnu ló ní ìtajà kàrà ó sàní ìgboyà àbí kéèyàn tó lè lẹ́nu tí ò sì fẹ́ tó sì lóhùn okòónú yàrá àwọn òun ó lọ takuláyà ó ní ìgboyà. Bẹ́ẹ̀ náà ni màámi Josephine Aláwìyé màámi dáadáa àwọn oníṣàn kankan màámi yọ yẹ kò ní yẹ lẹ thank you màámi láwọn ò fariwo ni mo bá láòdù ẹ ní ìsìn màámi sì ń láòdù ẹ ó bí àtàyà mo júbà o màámi júbà Ọlọ́run ẹ jẹ́ àbá búbú pẹ̀lú wọn káà náà júbà Ọlọ́run àmọ́ ìròyìn òtítọ́ tí ẹ fi ń gbé wa débẹ̀ Oòduà national going back lágbára ẹlẹ́dàá grandma wọn tẹ love sí mi àti nǹkan panu love nìkan kọ́ náà tẹ o mi ò ní láòdù ẹ. At Florence Olabisi wọ́n ní God bless you and your family Ọ̀gbẹ́ni Bobby o àmì o. Afẹ́ state police ọmọ Yorùbá nìkan kó sí state police ilẹ̀ Yorùbá kò fẹ́ Fúlàní nínú igbó ilẹ̀ Yorùbá lẹ́yìn náà kí wọ́n pẹ́ Nàìjíríà ọmọ Yorùbá ilé yà simple as mathematics yìí ó lọ straight. Báàmí Mórí Adéyẹmọ wọ́n ní Obi ìrú ẹkùn is so active Chief Igboho is an action man and not believe in story talk. Mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní ọ̀rọ̀ gidi lẹ sọ kí ni ìmúrasílẹ̀ fún àwọn tí wọ́n ń bọ̀ ní South Africa ilé gbígbé financially bóyá lóṣooṣù bíbẹ̀ pọ̀ kí wọ́n má di nǹkan mìíràn irú ìlú yìí yàtọ̀ sí ìgbìyànjú ìjọba bẹ́ẹ̀ ni àwọn ilé ìjọsìn bẹ́ẹ̀ ni àwọn individual yóò máa kó ohun tí wọn ò lò mọ́ síta fún àwọn needy ó mà ṣe o. Máàmí Stella Ogunbájú wọ́n ní ọlọ́pàá ìpínlẹ̀ sí pàtàkì ó ṣe kókó ẹjọ́ gbogbo àwọn tí wọ́n ní láti wà ní ìpínlẹ̀ wa ní láti jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá àwa ò fẹ́ kòbòkòbò àmúlùmọ́lá ẹranko tí ó fi àwọn ènìyàn bora mọ́ kí olúkálùkù gbọ̀nà ilé bàbá rẹ̀ lọ. Mami Victoria Badejo pop champagne pop something. Thank God this Friday ẹ kú ilé gbogbo ẹbí aláyọ̀ mo lọ Nàìjíríà fún ọdún iléyá ni mi ò sọ. Ọkàn mi sọ bẹ́ẹ̀ àbí ṣèmi àti yóò já àṣà sọ̀rọ̀ mọ́ mi ọkàn mi sọ bẹ́ẹ̀ wọ́n ní mo ṣẹ̀ṣẹ̀ di láàárọ̀ òní ní o sí àlàáfíà ni mo bá gbogbo yẹn àlàáfíà ni màmí àmì ìsìyín jù. Ọ̀hún náà ni mo ti miss Obi àtàyà lọ́pọ̀lọpọ̀ ẹ jẹ́ kí gbogbo wa fi gbádùn sí wíkẹ́ndì yìí o in fact right time lẹ́dẹ̀ wine ti ń tàn lọ màmí we miss you and we miss the wine yọ yẹ ẹ màmí ẹ káàbọ̀ padà wa miss yín gan. Wine mélòó lẹ fẹ́ kó bá mi rí Ọlọ́run rí ó dá ẹ̀kọ́ wọ́n ní ibà ìgbòkúgbò láì ṣe wúro ẹ ṣe Miriam Cipriano nù wọ́n ní ẹ̀kọ́ tí ń fojú mímú hàn báyìí tí àwọn ìyàwó méjì bá ti ń kọ̀ǹfàmù róòlù ọkọ wọn nínú ilé àbùṣebùṣe kárígò ọkọ ìyàwó yín Kánṣọ́lá wọ́n ní wẹ̀gbẹ́ o kó má jẹ́ pé òní mọ ọ̀nà Òṣogbo mọ́ Gani tí ẹ pa on top waiting orí Ọlọ́run rí Gani tí ẹ bá àbí kí lẹ fẹ́ kọ́ mẹ́ọ̀ mo get it orí Ọlọ́run rí from Dallas Texas n ò dúró bá mi Fẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ń bínú sí mi torí oyin Kánṣọ́lá. Àtolúwaṣẹ́gun Ògúndélé wọ́n ní CSI máa bá sẹ̀rẹ̀ lọ iṣẹ́ rẹ̀ máa ń tẹ̀ wá lọ́rùn o CSI will love you o wọ́n tẹ love sí CSI. Alhaja Christiana Mustapha wọ́n ní good morning Obi well done happy weekend I love you too
simple as abc wọ́n gbadé falade. Mami Comfort Adele wọ́n ní ìwòye láàárọ̀ arúgbó ń sunkún oge oko mami oge ni ní sunkún Yorùbá nation no going back. Àyà mi ṣe kìkì. Bamirabi Olopade wọ́n ní fan is in the right position to give us details about the jet that landed on the street. Nigerian police force needs to be equipped with the body cam. Ẹlẹ́àmì ọ̀hún ní ẹ̀ka lẹ́yìn alára wa o. Bọ̀bọ̀ tó mọ̀ sí ẹ̀yìn alára wa yìí kí ló kọ́ rẹ̀ náà? Ọ̀bọ̀ àyálù yìí. Wọ́n ní mo ní sáré yálé mu omi ọwọ́ mi kún gan ọkọ mi ẹnjìníà lọ́yọ̀ bèbè. Ó yá àwọn tẹ́ bá ti ṣe irun fún tán kí wọ́n máa bá wọn fọ irun wọn. At Ajíṣebíọ́lá Abíọ́lá wọ́n ní ọgbẹ́nu tán ẹ̀yin ènìyàn lẹ́tàn ààrẹ Abíọ́lá ká sì máa wò pa ṣé ẹ tún fẹ́ tàn ààrẹ Gani Adams pa ni wọ́n ní èyí ń dùn mí ẹ bá mi rẹ́rìn-ín abáyín rẹ́rìn-ín o akọ̀wọ̀ rẹ́rìn Gani Adams ò fẹ́ kú ayédùn in fact I'm short of words. Mami tó iná ni wọ́n ní Abdul Jonathan kẹ Abdul Tinubu ń kọ́. Mami ẹ̀rín ìgẹ̀ náà bú sẹ́yìn wọ́n ní bàbá ìfọ́ ní òyìn Gani Adams wọ́n ní oh my God ṣé kò mọ ikú tó pa ẹni tó joyè tẹ́lẹ̀ ni kó tó tẹ́rìsì. Bẹ́ẹ̀ ni at Salawu Elizabeth wọ́n ní you're saying the truth about this politics. Right pé first time ni mọ́mí wáyé. Bẹ́ẹ̀ ni Mrs. Sipa wọ́n ní federal government should take security from state governors so that they won't corrupt state police. Mami Motilọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní mo gbé kùdùsì fún bàbá Fálànà ayé àwọn wèrè tí wọ́n kó aṣọ green sí lọ́rùn ní lójútùú ní agbára Ọlọ́run wọ́n ti gbowó òṣì ìrandíran wọn títí láéláé o àwọn South Africa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o bọ́ọ̀bì ẹ̀kú iṣẹ́ o Ọlọ́run lẹ́yìn kí mọ́ mi o. Mami tó iná rìn wọ́n ní mufti máa yàgbẹ́ àdìtì last ni o yóò yàgbẹ́ kéwú gan tí yóò yàgbẹ́ báyìí tí yóò kọ́ kéwú lẹ̀. Bámirabi Ọlọ́pàdé again wọ́n ní Chief Abiola lówó ṣùgbọ́n kò lóògùn láti fi gbára rẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn apanijayé Fúlàní ẹ̀yin bàbá wa Gani Adams èyí lóògùn ó sì tún lágbára ẹ dákun ẹ má bẹ̀rù àti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ mú President Gumi. Ó tẹ̀síwájú wọn ní South African people are still coming back to Nigeria for the manual labourers jobs. We gave them educational support back in the year 1977, 1978, 1979, 1980s. Monetary support by forcefully cutting our salaries for them. Wọ́n ti jègùn mọ́ yẹn. Máàmì Abọ́láńlé Ògúndọ́lá àwọn ní Ààrẹ Ọ̀nà Kakanfò tá ń fẹ́ kú. At Kenny Ògúnkọ̀yà àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ṣe mọ̀ wípé ẹni tí Ọlọ́run pè òun ni Ọlọ́run yàn ẹni tí Ọlọ́run yàn òun ló ṣe lógo bẹ́ẹ̀ ni wọ́n tẹ lọ́ọ̀ sí àbàbà Sunday Igboho Ọlọ́run yàn ló ṣe lógo. Wọ́n ní Ọlọ́run ti ṣe Ìgbòho lógo lójú àwọn ọ̀tá onílara Ìgbòho Ọlọ́run amòdìyínká in Jesus name amen. Mami Stella Odelemi ò rọ́wọ́ yín látàárọ̀ wọ́n ní congratulations JJ Okocha well done ìfẹ́ funfun lẹ́ni sí JJ Okocha. Ó ra ọ̀rẹ́ káàbọ̀ padà mò ń nà ga ni pé ibolẹ̀ ti dé adúpẹ́ tá a tún pàdé ara wa láyọ̀ àtàlàfíà olóògì ní ìrọ̀mẹ̀ ẹkùn àwa aláwa ríra àwa ayá tí wàá fẹ́ sọ mí lẹ́nu ó ní ibà marin gidi máa gbẹ́dẹ́. Ó rẹ̀ jókòó déédéé ẹwà nǹkan fìdílé ní wíkẹ̀ndì mọ́ mi Victoria Badejoyo welcome back again inú fíríjì tó ti kún bàmù fún wa ẹni ẹ mọ́ fi gbádùn sáyọ̀ kí n mọ́ gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn gbogbo tá a ti mẹ́nubà náà àkórí ìròyìn tá a ti dá mi tútù wájú àwọn àtẹlẹ̀ tútù báyìí. So as you lay your bed so shall you sleep on it o àti lay bẹ́ẹ̀dì wa dáadáa bẹ́ẹ̀dì ìròyìn ni bẹ́ẹ̀ náà ni gbogbo ọbẹ̀ tó ti jiná bàbá Fápóńdà ọbẹ̀ wọn ti jiná àjọ tọ́lá gbogbo nǹkan ẹ bá fẹ́ fi jẹ bóyá búrẹ́dì ni Agége bread lè fẹ́ fi jẹ tó mẹ́lẹ̀ lọ́dọ̀ bàbá mi so ti wá bàbá mi oní búrẹ́dì ó dá bẹ́ẹ̀ náà ìbọn bá dilẹ̀ báyìí ẹ̀ bá wà bí ó bá dénú yẹn bá sọ sáwọn olólùfẹ́ yan alákọ̀ọ́kọ́ náà ìta àkọ́kọ́ múlò ẹ já bẹ̀rẹ̀ látọ̀dọ̀ UN torí mo rí àwọn ìròyìn kan ká mọ̀ yànnà náà dáadáa mo rí táwọn kan gbé tán ní UN ti confirm Islamization of Nigeria UN ní rárá o wọ́n láwọn ò confirm ẹ̀ wọ́n ní bó ṣe jẹ́rìí o no, the United States has not confirmed an Islamization of Nigeria. Only the UN does not validate political or religious conspiracy theories. Only conspiracy theory new. Instead, a UN human rights expert have recently highlighted several human rights violations targeting Christian and minority communities in northern Nigeria and the Middle Belt. Local commentators and human rights advocates have used the UN report to argue that a gradual Islamization or ethnic cleansing is taking place, but the terminology belongs to local analysts and is not the official stance or finding of the UN itself. One official UN findings in June 2026, a panel of UN experts raised alarms over credible reports of forced conversions, forced marriages, àti ìfipábánilòpọ̀, àti jíjínigbé, àti ìpànìyàn
tí wọ́n fi ń dojúkọ àwa kìrìsìtẹ́nì àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà ní Nàìjíríà. Wọ́n ní Office of the United States High Commissioner for Human Rights OHCHR attributed this atrocity to a deteriorating security environment where armed extremist groups like Boko Haram and Islamic State West Africa Province ISWAP alongside radicalized herdsmen àwọn Fúlàní operate with regular impunity. Wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní kì í ṣe pé UN ló sọ wípé wọ́n fẹ́ Islamize Nigeria o, ṣùgbọ́n gbogbo atrocity tán committee wọ́n ní US fine wọ́n náà sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n wọ́n fẹnu ara wọn sọ ó hàmù ni wọ́n sì fẹnu ara wọn sọ. Ẹ mọ̀ pé the second in command wọn ń bẹ̀ obìnrin ni ọmọ kìíní ni tí Olúwo fi ń yangàn lọ́jọ́ sí fún àwọn Fúlàní tó ní last year àti gbàgbé tó sọ wípé ìkan lára àwọn ọmọ Fúlàní ni tóun tí ẹ̀ ń pè ní olórí gbogbo orílẹ̀-èdè lágbàáyé táwọn èèyàn palẹ́nu wọn pé olórí gbogbo orílẹ̀-èdè bó igbákejì UN ni obìnrin ni. Mo sì rò pé yóò tó fi bẹ̀ẹ́lẹ̀ àbótí ẹ̀ ti fi bẹ̀ẹ́lẹ̀ wọ́n lè sọ wọ́n ní sọ wọ́n UN yóò wà sọ adúró òtọ́ yẹn níta gbangba, ṣùgbọ́n àwọn local experts wọ́n náà mo kàn ní yan létí yín ni gbogbo náà láti mọ̀ wípé wọ́n fẹ́ Islamize Nàìjíríà ọjọ́ tí UN bá sọ yóò wà rí báyìí ti ní rí àwọn wèrè yóò ti kó pọ́npọ́ jáde tán ti máa attack UN. Mo kàn ní kí n yanjú mo kàn ní yan ọ̀rọ̀ yẹn ni ká lè mọ òtítọ́ àtòdodo ibi tí ọ̀rọ̀ dádé dúró kì í ṣe pé UN gangan sí body àwọn experts wọ́n ń yọ sọ ọjọ́ kan wà ọjọ́ kan tí gbogbo àwọn experts yẹn wọ́n agree tí wọ́n fi ṣe UN findings. Ẹlẹ́ẹ̀kejì ẹjẹ́ àyà lọ́dọ̀ Minister of Defence àwọn náà sọ̀rọ̀ lánàá ọjọ́ democracy happy Abiola Day once again. Happy MKO Day, Happy Abiola Day. Wọ́n ní tàwọn o àwọn gbìyànjú o bẹ́ẹ̀ náà ni ìfọwọ́sowọ́pọ̀ àwọn pẹ̀lú Amẹ́ríkà àwọn ń dáná yá wọn bí àwọn ọ̀gá wọn àwọn ń pa wọn àwọn míì wọ́n wá ń sọ̀rẹ́ńdà ṣùgbọ́n àwọn ìsìn wẹ́wẹ́ tó wà láàrin igbó wọ́n láwọn aráàlú ní ń gbàbọ̀dé wọ́n lẹ́yìn gangan lẹ́wà ń díẹ̀ kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà tán bá ní aráalé ẹni ní ṣe ni wọ́n ní àwọn ọmọ Nàìjíríà gangan ni o. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu. Thank you very much. Please, can we sit down? Banditry, insurgency, terrorism. Why does it seem so difficult to deal with it? Perhaps we have the people that are also encouraging and supporting these things from happening. Because the terrorists, the bandits, survive around the people. There are several stories how people have aided them in giving them food, in giving them water, in giving them information. And these are the things that keep them going. And we call this the oxygen. Who are those funding them? Who are those giving them information? Who are those giving them the logistics that keeps them going? It is still the people. Conventional warfare in the past used to be state to state, country to country. So you know who your enemy is. The most dangerous aspects of battle or campaign is when the enemy is within. That individual that you are protecting is the number one enemy trying to take you out. Immediately he gets the chance. So it's important for us to always remember that the armed forces, the security agencies, no matter what they do, if the people are not ready to support, it makes it extremely very difficult. But I want to appeal, and I want to appreciate Nigerians, that despite these challenges, Nigerians are standing up and ensuring that this menace is dealt with. And we must continue to work in unity. Because it is these gaps that exist between us that this individual sees and try to expand to separate us and divide us. And we must not let that happen. So it is an honor and privilege to join distinguished Nigerians and fellow Africans as we commemorate June 12th. Distinguished ladies and gentlemen, when people hear the word security, they immediately think of soldiers, weapons, and military operations. Those things are important, but security is fundamentally about people. It is about creating conditions where citizens can live without fear, pursue opportunity, educate their children, build businesses, and contribute to national development. The defense of democracy is therefore not merely the defense of territory. It is the defense of our freedom, institutions, economic opportunity, and our collective future. Instead, I had the privilege of visiting the families of those that were kidnapped in Oyo State, and it was painful having to even see them, talk to them. You could see the anguish. As a parent, no one will love his child or his word to be taken away just like that and still being kept in captivity. But
There's so much evil everywhere in the world, and we know with the recent world order, the Sahel has continued to be a major setback for us as Nigerians. Mali, Niger, Burkina Faso have withdrawn from ECOWAS. Libya, since Libya had fallen, movement of drugs, light weapons, so much within those general areas, and all this infiltrating into our porous borders continues to add to the challenges we're having. And this is what we want to appeal, that we must work together. The security forces are not the enemies of the state. In fact, what I always say is that we are all victims. As a commander, I had the privilege of being the commander in the theater, Operation Hadinkai, for 19 months. And the worst thing that could ever happen to you is having to meet the families of those who have passed on, who were killed, to explain to them what happened to their wards. Or to see those ones that have been amputated because the vehicles they were riding went through IEDs, which has taken the limbs. Some you see them, eyes taken, arms taken, and all this. And these are family members. So I want to appeal to Nigerians that as long as these individuals are sacrificing themselves, we have a country to protect. We must honor them. We must support them. We must give them everything that will keep them going. And together, with the support of the citizens, so much can be achieved. And I can assure you that. Ó dá ọ jẹ́ wá sáré yà lọ́yọ̀ọ́ nínú ìròyìn tí àmúwẹ̀wà fún yín ní Ọ̀yọ́ náà ló ní í ṣe pẹ̀lú ẹ̀sùn tó fi kan Ṣèyí Mákindé àtijọba rẹ̀ lórí igba àwọn ọmọ Àmọ̀tẹ́kùn tán ni wọ́n wá tì lọ́yọ̀ọ́. Kí ló ṣẹlẹ̀? Wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé nígbà tí wọ́n jẹ́ àwọn èèyàn lọ ní Oríire, wọ́n nígbà yẹn ni àwọn èèyàn ikú. Ṣùgbọ́n ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá dáhùn látẹnu Ọ̀yọ́ State Commissioner for Information Prince Dọ̀tun Oyèládé ló ti ṣe ìkìlọ̀ kíkankíkan fún àwọn ẹgbẹ́ opposition tí wọ́n fẹ́ mọ̀ ti òṣèlú bọ̀ ọ̀rọ̀ yìí wípé kan sòwò àgbéjẹmọ́wọ́ kan stop ṣe bẹ́ẹ̀, wípé kì í ṣe ìjọba Oríire, kì í pé kì í ṣe ìjínigbé ti ìjọba Oríire, ibẹ̀ ni àwọn èèyàn ti kú òun. Oyèládé ló ṣe ìkìlọ̀ yìí ní ọjọ́ Ẹtì ọjọ́ Friday oníbàdàn nígbà tí òun sọ̀rọ̀ sí oríṣiríṣi ìsọkúsọ tí wọ́n ń sopọ̀ mọ́ casualties tí ó pa àwọn Àmọ̀tẹ́kùn yìí. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni ó gba ẹgbẹ́ opposition níyànjú wípé kán mọ̀mọ́ fi ojú pòlítíkù wo ọ̀rọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ kan náà wọ́n fi ṣe politics o. Bẹ́ẹ̀ náà ni ó ní kí wọ́n sá fún gbogbo ọ̀rọ̀ tí wọ́n lè sọ tó tún lè mú kí ẹ̀mí àwọn tí wọ́n jí kó lọ. Àtọmọdé àtàgbà tó wà léwu. Oyèládé ló tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ nígbà tí ó ń jíṣẹ́ gómìnà Ṣèyí Mákindé tó ń sọ wípé ọwọ́ àwọn màrè ò funfun nẹ́nẹ́, àwọn òfin kankan bò pé igba àwọn Àmọ̀tẹ́kùn tó ń sọ nípa rẹ̀ yìí wípé wọ́n ti kú tipẹ́tipẹ́ láti bí ọdún 6 sẹ́yìn, láti bí àtàwọn ti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ ní ìkọ̀kan ìjèjì. Kì í sì ṣe pé wọ́n kú lọ́jọ́ kan náà, wọ́n kú ní the same time. Ó ní gbogbo àwọn ẹgbẹ́ opposition yìí, ó ní wọ́n kàn distort story ni o. Ó ní wọ́n kàn fẹ́ mọ́ parọ́, ó ní kàn fẹ́ mọ́ sí àdàmọ̀dì ìròyìn fún àwọn aráàlú. Ó ní kán mọ́ dán lóhùn, ó ní false impression. Ó ní tí olóyìnbó ń pè ní false impression ni wọ́n ń gbìyànjú láti create, pàápàá jùlọ tí wọ́n tún so pọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ ti Oríire tí wọ́n ti jí àwọn ọmọ gbé lọ. Wọ́n ní for the opposition to turn the statistics on its head is nothing but cheap politics. According to him, opposition element distorted the governor's statement to create the false impression that the deaths were connected to the recent kidnapping in Oríire. For the opposition to turn the statistics on its head is nothing but cheap politics. Àmọ̀tẹ́kùn has not lost a single operative in the Oríire kidnapping incident. Pé Àmọ̀tẹ́kùn kankan ò kú nínú ìṣẹ̀lẹ̀ t'Oríire o. The only casualty recorded was a personnel who sustained injuries and is currently recuperating. Wípé èèyàn kan ṣoṣo náà ni nǹkan ṣe, ṣùgbọ́n nǹkan ò sẹ̀mí rẹ̀, ara ni nǹkan ti ṣe, ara rẹ̀ sì ti ń dá, ara rẹ̀ ti ń le o. The commissioner explained that the 200 deaths recorded since 200 resulted from the various casualties including illness. Pé ọ̀pọ̀ wà nù nǹkan tó yẹ pé kì í ṣe pé ìbọn bà, tó yẹ pé àìsàn ló ṣe wọ́n, natural causes. Ìmí gan kú ikú àmútọ̀run wá tí ò ṣe pé bóyá ó ní nǹkan kan ṣe pẹ̀lú kìíní. Pé statistics ni gómìnà gbìyànjú àti give, pé statistics iye wọn àti bí nǹkan ṣe ń lọ ní transparency ni gómìnà Ṣèyí Mákindé gbìyànjú láti ṣe, wípé kó má dàbí pé òun fi dúdú pé funfun fún àwọn aráàlú. Pé kí ló wá dé tẹ̀yìn yìí, mo ní ó ti ẹ̀dá. Àwọn náà fẹnu ara wọn sọ wípé igba àwọn ọmọ Àmọ̀tẹ́kùn ló ti kú, ṣùgbọ́n ibi tí àwọn opposition ti ṣẹ̀ báyìí ni wípé àwọn fẹ́ yí mọ́ ti ìṣẹ̀lẹ̀ Oríire. Pé àbúrò lẹ́sẹ̀ ní 200 ìdínkù, àwọn èèyàn náà mọ̀, kódà kan yí mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn náà mọ̀ pé gbogbo ilẹ̀ mọ́ ń tọwọ́ politics bọ̀ nǹkan, ó yí sí ọ̀dọ̀ tí lọ́tẹ̀ ìlélẹ̀. Gbogbo èèyàn náà ló mọ̀ wípé àbúrò l'Àmọ̀tẹ́kùn 200 yóò ṣe kú nínú ìṣẹ̀lẹ̀ ẹyọ kan yìí tí wọ́n sì ní rẹ́yà ọmọ kan gbà lẹ̀. So wọ́n ní ajíṣẹ́ fún yín o, wọ́n sì ní ká kàn lábẹ́ fún àwọn opposition pé kán mọ́ fi ọ̀rọ̀ politics bọ̀ ẹ̀mí èèyàn là ń sọ ń parí.
ó dá o lára ìròyìn tá a gbàgbé tá a mú ẹjẹ́ àyà lọ́dọ̀ nínú ìròyìn eléyìí àwọn kan náà ní ọwọ́ bá o Malaysia láti Malaysia Ogun State fraud suspect wọ́n ní Malaysia ní àwọn tí ń gba àṣẹ wá lọ́gá àwọn wa suspected members of a transactional fraud syndicate arrested by personnel of the Ogun State Police Command have claimed that their activities in Nigeria were coordinated by Malaysian national who operated entirely online. Àwọn òrírí gan ṣùgbọ́n lọ́gá àwọn. They claim that all members of the network work under the directive of the Malaysian national, whom none of them had met physically. The spokesperson for the command, Oluseyi Babase, had in a statement on Monday stated that the suspects arrested in the Agbado area of Ifo local government area of Ogun State were allegedly involved in a networking scheme known as Ignite, through which foreign nationals were lured into the country with promises of wealth and business opportunities. Yìí sọ ọmọ Nàìjíríà náà ti ẹ̀ ń bá di wọ́n pa àwọn foreign nationals wọ̀. Abájọ gba àwọn ọmọ Ghana àwọn ọmọ Cameroon tán ń wọ̀lú. Bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ̀sùn kàn wọ́n Babase yìí ní they allegedly recruited victims from several African countries and persuaded them to pay for products that never arrived when encouraging them to bring in more members into the network. The command also accused members of the syndicate of orchestrating a fake kidnapping plot involving a Mauritanian national, Sheikh Mehdi, from whose family they allegedly sought to obtain 6.5 million cefas. Bó wọn tán ti parọ́ fún pé kan sanwó online wọ́n ti san wọ́n tún wá ní kó wá bóyá fẹ́fẹ́ fi so lórí sẹ́mọ̀ pé wọ́n máa ń parọ́ fún wọn wípé tó bá ti ní network débì kan àwọn ó gbé mọ́tò fún ọ àwọn ó ṣe wọn ni wọ́n wá lọ ẹ̀ wá sí Nàìjíríà náà bá kidnap ẹ̀ wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹbí ẹ̀ pé kó mú 6.5 million cefas ọwọ́ sá ti bà wọ́n sá mo ní fi tó yín létí ní eléyìí ní wàá mú wa yà sí ọ̀dọ̀ àjọ EFCC kì í ṣe NDLEA níbi tá a ti gbọ́ tán náà sọ wípé ọwọ́ bá àwọn kan 4.4 billion naira gold àti àwọn nǹkan mìíràn bá lọ́wọ́ wọn o wọ́n ní àjọ EFCC ti mú an aviation security officer imagine Inspector Ali Bafa and two suspected accomplices at the Malam Aminu Kano International Airport over an alleged attempt to smuggle unprocessed gold bars valued at more than 4.4 wọ́n fẹ́ value wọ́n fẹ́ japa pẹ̀lú ẹ̀ 4.4 billion out of Nigeria. Bó ló ṣe dọ́wọ́ wọn in the first place? Níbo náà ti ń jí bọ̀? The Kano zonal directors of the FCC disclosed this in a statement posted on the Commission's official social media platforms on Friday. The anti-graft agency said Bafa was apprehended on Thursday during a routine surveillance operation at the airport. Kan mú dáadáa góòdù nìkan kọ́ ló wà lọ́wọ́ ẹ̀. Yóò mọ̀ sí gbogbo àwọn agbésùnmọ̀mí torí wọn náà jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. The commission added that the aviation security officer concealed 22.2 kilograms of gold bars yẹn ni o létí mọ́ dàbí block in trousers with the intention of handling them over to passengers traveling to overseas destination. The FCC said further investigation led to the arrest of Ashaibu Nasidi, who was allegedly linked to the supply of the gold. The agency added that assorted foreign currencies were recovered from Nasidi, including Saudi Riyal, Turkish Lira, Kuwait Dinar, Philippine Peso, Australian Dollars, Chinese Algerian Dinar, Hong Kong Dollars, Hungarian Forint, and Sudanese Dinar. Abájọ tán ṣe ń ṣàwọn kígbe tí olódo dẹ́fẹ́ bàtà wọn jẹ́ nídìí góòlù àwọn nìkan náà dání wọn fẹ́ kíjọba dá sí ó di ibẹ̀ yẹn mú ni àwọn kàbá tó wà ní góòlù Nàìjíríà àbí ìdí góòlù àwọn Haúsá torí kìí ṣe gbogbo Nàìjíríà kò dàbí bí wọ́n ṣe mú ẹ wá wo ìjà ìlara àtàbòsí wọ́n fẹ́ kàn fún àwọn agbésùnmọ̀mí àwọn ní amnesty igbe tí gómìnà pariwo nìyẹn ṣùgbọ́n àwọn tí Niger Delta tán fẹ́ kọ́pì wọ́n yẹn ń jà lórí nǹkan ọ̀rọ̀ ilẹ̀ wọn tí gbogbo Nàìjíríà ń lò àbí ṣe gbogbo Nàìjíríà ló ń lò kí ni lifeline Nàìjíríà kí náà fi mọ Nàìjíríà kí ni Nàìjíríà fi gbẹ̀yẹ láyé tí ìbá ṣe crude oil ẹ̀yin wá ní gold ẹ̀ǹdá wà ẹ tún wá fẹ́ gba amnesty lórí tẹ́ǹdá jẹ kò ní yẹn
àbí ó yẹ wọ́n ni kò ní ìyẹn ẹjẹ́ wá lọ sí Borno ibi tá a ti gbọ́ pẹ̀lú ariwo tá à ń pa yìí tá a sọ pé save kìíní kan corridor ó ti tó gé ọmọ lẹ́fì àfẹ́mọ́ kò ṣiṣẹ́ kankan wọ́n ní Borno reintegrate 720 repentant terrorists after rehabilitation tọ́jọ́ sí Katsina ni o ìmí ìlélẹ̀ rẹ̀ mọ́ rò pé the same thing ni. The Borno state government has reintegrated a total of 720 repentant insurgents. Wọ́n ti fi Al-Quran búra fún wọn who have completed their de-radicalization, rehabilitation and reintegration program back into the society. The latest batch described as low risk and minor client. Àwọn oníbàárà tó jẹ́ pé oníbàárà Nàìjíríà oníbàárà àwọn ológun is part of batch 9 under the state rehabilitation initiative and was sworn in using the Holy Quran before being released to return to their respective communities across the state. Ta ló ṣe wá báyìí? Ta ló bá yé àwọn olórí ìjẹ báyìí? Ta ló ṣe pé fún wọn tí pé ń já wọn báyìí? Abánakọ́ ni ilé ìgbìmọ̀ aṣòfin sílẹ̀ sí ń pa láriwo mo ti mọ̀ pé hálẹ̀ lásán náà ni. Àwọn ìgbọ́dọ̀ rí state kankan, àwọn ìgbọ́dọ̀ rí ìjọba ìpínlẹ̀ kankan kó sí ọ̀rọ̀ rehabilitation kankan mọ́, wọn ìgbọ́dọ̀ negotiate pẹ̀lú wọn mọ́. The special adviser on security to Governor Babagana Zulum, Babagana náà ni ó wà mọ́ tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ yẹ́n ní gbìyànjú ń ṣe kinní kan. Brigadier General Ishaq Abdullahi retired disclosed this on Friday at an event held at Hajj camp in Maiduguri to mark the completion of the rehabilitation process. He said the exercise represents another milestone in the state non-kinetic approach. Mo rí ààrẹ Tinubu náà tàn dárúkọ non-kinetic lánàá mo ń wò wọ́n báyìí. By the Holy Book, amidst stakeholders are repentant insurgents at Hajj camp in Maiduguri to mark the completion of their rehabilitation process. They have been advised to report criminal activities within their communities, the security agencies, and refrain from forming groups that could undermine the reintegration process. On behalf of the good people of Borno and the good people of Nigeria, we have forgiven them with all our hearts. And they have sworn by the Quran. We told them to abide by the terms and conditions of the Quran. That is not to go back to any form of violence, not to give information to the enemy, not to support the enemy in any form or kind. And to support the armed forces in the ongoing counter-insurgency operation and to contribute to the local economy. By the definition of Borno model, it's a community-driven initiative. It is the community that came and screened them and said, these are our boys. Like I always say, the community are aware of the plight of these boys. These are boys that some of them were kidnapped in their farm, and the community is aware. And just like when they were kidnapped, many people went to console their parents. And today, as they are going back to their community, many will come and celebrate with them. Yanzu buri na bayan na bar wannan aiki na dawo wayanda na bar su din masu bar wannan aiki su dawo mu yi zaman lafiya a cikin kasanmu mu samu lafiya kar mu damu wadanda ba harkan su ba komai haka mun takura da a bayan da suna da harka mun takura da su insha Allah babu wani abu muna da farin ciki sosai mun gode wa Allah inda zai shirya mu haka din. Bítáì náà ti rí bàbá tó ti ẹ̀sọ́ ó sọ̀rọ̀ tán ní ìsìn ojú rẹ̀ òjò ẹni tó ti repent bí ṣe ń sọ̀rọ̀ ó sì dájú yóò sojú wa o ṣùgbọ́n mi fẹ́ sọ kankan mọ́jà bọ́n káànú mọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ sí ń bọ̀ nù. ṣùgbọ́n gbàtọ́sẹ̀ wàá sọ wípé there is no time ọjọ́ ń lọ àwọn ò tó kásá rẹ̀ lẹ́yìn ẹ ló bó jẹ́ kọ́kàn mi balẹ̀ díẹ̀ pé bóyá wọ́n fẹ́ close it down. He said it has been a success story since 5th July 2021 when the good people of Borno State wàhálà ṣe ká kúrò lórí ẹ̀ so ọjọ́ tó bá tún para wọn tá a bá tún rí èèyàn kan tó wá nàka àbùkù sólódòdẹ tó nàka àbùkù sí federal government tí nǹkan kan ṣẹlẹ̀ irú state ní Borno tó pa àwọn èèyàn lọ ẹ mọ́ jáde wá mọ́ tún wá mọ́ complain mọ́ o ẹjá mọ́ tibẹ̀ wo káwọn gbójú ni o wọ́n kò sáàsìbì kankan tó ti ń ṣe radicalization nílẹ̀ Yorùbá nígbà tí òsọmọ Yorùbá ti ń ṣe kíní ẹ̀yìn náà ni owó ìwó ìkẹ́sàmọ̀ fi kówó mi wọ́n wá ń tibẹ̀ wọ́n tó bá ń para wọn abóòlà nígbà kan pa wá àwa là nígbà kan wọnú orí ilẹ̀ wa ṣùgbọ́n tó bá ń para wọn ẹ má blame ìjọba kankan olódò dẹ̀ mọ́ ìjọba wọn ní kẹ́ ẹ má blame o àfi tẹ́ ẹ bá fẹ́ ṣàbòsí àwa àfi tá a bá fẹ́ ṣàbòsí jẹ́ ń kóra mi mọ́ àfi tá a bá fẹ́ ṣàbòsí ni wọ́n ń ṣe ní ìsinyìí o bàbá rẹ̀ kankan tó ní insecurity láyé ìjọba ọlọ́dẹ rẹ̀ ń pààyàn gẹ̀ wọ́n ṣe pààyàn ní Borno wọn náà ń para wọn o ṣé ẹ ti wá rí báyìí kí n pálariwo díẹ̀ sí ìrọ̀rùn represent kì í ṣe mi ní representative ìjọba so ìdí tí mo ṣe mọ́ wò nígbà mí nìyẹn tó lódò rẹ bá gbọ́ wípé ẹ rí i pé ló ń bí wọn ní ìsìn pé
nígbà kan kó èèyàn lọ́lẹ̀ Yorùbá gbogbo yín dìde Yorùbá dìde olódòdó náà rán àwọn èèyàn lọ nígbà wọn kó jù bẹ́ẹ̀ lọ ní Borno wọn àti ìwà rán àwọn èèyàn wá o wọn ra àwọn èèyàn wá kẹ àwọn ti rán àwọn èèyàn tó bá jẹ́ iná lẹ wà nípò ọmọ olódòdó sẹ́ràn èèyàn lọ. olódòdó ò lẹ́nu ọ̀rọ̀ láti ní kán mọ́ sí àfi tí wọ́n bá ṣe òfin ẹ̀ kò sí inú òfin àfi tí àwọn sínéètì bá wá tètè ṣòfin wípé nobody no state ní sì mọ̀ pé àwọn haúsá nù ilé ìgbìmọ̀ asòfin wọn ní jẹ́ kó skate through èmi ò fọkàn sí ẹjẹ́ wáyà lẹ́kọ̀ọ́ níbi tí ọmọ Ìgbò náà ti ń fọwọ́ lálẹ̀ fún àwọn ní ọ̀tá mọ̀ pọ̀ ju enemies lọ o ọ̀tá ilé ọ̀tá òde amọ́niṣe ni afàìmọ́niṣe ni afásẹ́ ni tán bá ní dárò lèèyàn kan tó jàre ọ̀nà kakanfò wá ń rojọ́ wẹ́wẹ́ ọ̀tọ̀lọ̀tá Fúlàní ọ̀tọ̀lọ̀tá àwọn ọmọ Ìgbò ọ̀tá Yorùbá náà wà tó jọmọ Yorùbá o lèèyàn kan wá ń rojọ́ wẹ́wẹ́ torí ẹ̀ mo sì kọrin wọlé mo sì fẹ́ mo rẹ̀ làmọ́lẹ̀ ni mo sì kọrin Asín àti Agẹmọ tán lọ ń dun fẹ́ mọ́ jìjà àgbà Asín tó ń tàn kẹ́rẹ́ jó Asín nǹkan ìyé mọ́ jà ogún bọ̀ kẹ́rẹ́ jà ó dáwọn ẹja wáyà sí ìkànnù wọn mo sì fẹ́ràn bàbá yìí Amadi ǹjẹ́ ìṣe lọ́ọ̀yà ní SAN Amadi ló wá ga ọ̀ sókè ó ní kí ló òfin Nàìjíríà wo ló sọ pé ọmọ Ìgbò lè di gọ́vnà lẹ́kọ̀ọ́ mọ́ ní lẹ́nu rẹ̀ ìtẹ̀sán yín rè àjẹ́ndà yín rè ẹ kọ́kọ́ bá ń tẹ̀sí ná. The era of subservience, we shouldn't go there. You cannot tell Igbos that they should not vie for the biggest office in Lagos because they are not Yoruba people. That's an error. The idea of common citizenship is that we are all citizens of Nigeria. We can't be less citizen in Sokoto. And again, we must distinguish between cultural rights and legal rights. Listen, it was Newi. I cannot go to Newi and want to sit on other council. But if I'm a Yoruba man and I buy a land and I have a business and I'm popular and the people say they want to elect a councillor, I have a right to veer. And the people have a right to choose me or not. So we must distinguish between the claim of cultural rights in a community and the claim of citizenship. Àwọn onírọ́ adáyínmọ̀ dáadáa àwọn onírọ́ òṣì ẹ kó gbẹnu yín sọ̀hún. Ó rẹ̀ káàbọ̀ padà o a wà á tara ìkànnù wọn fún lésì ní èmi kọ́ ni wọ́n wà fún lésì bọ́dà mi kan ọmọ Yorùbá tàtà làwọn náà bá wà fún wọn lésì ẹ bá ń kó wọn pọ̀kẹ́ fún wọn lésì láàrọ̀ ọ̀rọ̀ tí Iblis olórin àtijọ́ láàrọ̀ ọ̀rọ̀ tó sọ̀dà alẹ́ kọjá yìí rẹ̀ ẹ bá ń tẹ̀sí. Yeah, I just want to use this medium to challenge the theories or narratives of these our Igbo people. The narratives, the theories they spread around that one way or the other they came to. I saw one post now from one musician, Iblis, that said Igbo people came to Lagos, especially Yoruba land, to come and develop them. You know, all these your wrong theories or narratives, because you always like to justify all your shenanigans. You always like to justify your nuisance value. You always like to justify your incapabilities. That is why you always come up with all those narratives. Number one, Iblis or every other Igbo people who are carrying all those narratives that you came to Yoruba land to develop Yoruba land, you came to Lagos to develop Lagos. Number one, you are not the only person in Lagos. You are not the only ethnic group that resides in Lagos. You know, though many of you may just come from your place, you came because of insecurity in your place and because of your dry land. That's why you spread all over Nigeria. Number one, you should be able to know the meaning of developing a place. You should be able to know the meaning of going somewhere to develop a place or going somewhere for a greener pasture. You did not come to Lagos to develop Lagos. You all came to Lagos for greener pasture. Let that one sink in your brain. You came to Lagos for greener pasture. You did not come to Lagos to develop Lagos. Stop deceiving yourself. Stop justifying nonsense. If your place was good, you won't leave. I've never seen anybody in the world, any ethnic group in the world, that have gold, that have diamond, that have everything in their place. Job, electricity, shelter, food, everything, that leave their place only to go and do crime, to go and commit crime in other land, only to go and do Uber driver, only to go and do menial jobs in other country, in other land. It's not possible unless that person is bad. You cannot just come from a good place. You can't move a mass from a good place. If your place was good, all of you will be there developing the place. I've never seen anywhere in the world a developed place where all of them will move a mass to other region. And you call that one, you went there to go and develop? Let's get it straight. There is one that you went somewhere for greener pasture. There is another one that you went somewhere to develop the place. If an American, the Americans in Nigeria, they came to help us to develop one thing or the other, maybe our technology or whatever, to help us to extract our mineral resources or whatever. The British, the Israelis, the Europeans in Nigeria, their place is very, very good. The Chinese, the Indians that came to Nigeria, they came with their money. They came with their technology to help us. If they said they came to Nigeria to develop Nigeria, nobody will challenge them. But you, Igbo people, you came to Lagos, you came to Yoruba land
to seek for greener pasture. You did not come to Yoruba land to come and develop Lagos. You came to seek for greener pasture. Going to Lagos for you is like you are going abroad from the east. I want to ask you a question. Majority of you in Lagos today, how much did you bring from the east to Lagos? 95% of you came to Lagos with rubber slippers and nylon bag. You came with nothing. You came to Lagos to make a living because your place is a complete Sodom and Gomorrah. You came to Lagos to seek greener pasture. You did not come to Lagos to develop Lagos because you don't even have anything. You don't have anything to develop your place. Talk less of coming to Lagos to develop Lagos. What did you bring with you that you used to develop Lagos? Mention it. How many bridges did you use your technology to build? You came to Lagos, the only thing you do in Lagos is selling and buying. That is the only thing, and which is the cheapest of the aspect of economy. And guys, if you want us to put it down very well, if they remove fake products from your life, a typical Igbo man is equal to 0. If they remove fake products, adulterated products, expired products from your life, you are nothing. ẹ bá ń sọ pé yóò sì dáa fún brọ́dà mi wọ́n sọ mí jí dáadáa torí mi náà ń wò pé èyàn ó fọ adúrú bíríìjì Niger bridge wà ń bẹ́ o second Niger bridge wà ń bẹ́ o ẹ fi gbogbo òlu yín lẹ́yìn bòmí tó yẹ kẹ́ ẹ develop àbí tí ẹ bá sọ wípé Ọ̀nìṣà ti ṣe dáadáa tó ẹ fẹ́ wábì kan develop ó ṣe jẹ́kọ̀ọ́ ẹ ṣe lọ Imo ẹ ṣe lọ Abakaliki kẹ́ ẹ lọ bòmí bó tẹ̀ wá jẹ́ pé ilẹ̀ Yorùbá náà ni ẹ ṣe lọ bòmí lẹ́yìn Èkó ẹ ṣe lọ Ọ̀ṣun kẹ́ ẹ lọ sí Èkìtì kẹ́ ẹ rí develop bẹ̀ náà kẹ́ ẹ bá mọ̀ pé àwọn ará bíi olubi ni wọ́n o bó sì yàtọ̀ sí tí bọ́dà mi náà sọ fake product ti pọ̀ jù nú ayé wọn bóun ní mọ̀ọ́lù sọnù ní ilẹ̀ Haúsá wọn ṣe ń kó sí ìwà tó ń bá mọ̀ọ́lù wọn sùn àní àwa la lè gbàrà wálé ọjọ́ tá a bá yarí àjẹ mọ̀ọ́lù wèrè wọn tá a tún yarí fún ọmọ Ìgbò yìí náà pé a lo fake kinní wọn mọ́ ṣé rí lóòótọ́ àwọn kọ̀ọ̀kan lówó nú wọn ìdí tí ó sì ṣe dàbí ẹni wípé wọ́n léwájú nínú káràkátà náà ni wípé ọmọ like wọ́n lè tán bá ní 20 million lọ́wọ́ tí Yorùbá náà ní 20 million lọ́wọ́ Yorùbá ṣetán láti fi 19,500,000 ra ọjà sí ṣọ́ọ̀bù kórè fi 500,000 gba ṣọ́ọ̀bù sínú oró níbi tán ti rí ṣùgbọ́n ọmọ Ìgbò ó ṣetán láti fi 20 million gbogbo 20 million owó ó tún lè yàkún kórè fi gba ṣọ́ọ̀bù sí Ládìpọ̀ níta gbangba tàbí lóṣòdì so ti yẹn bá ń kó sanwó 20 years sílẹ̀ kó wá mọ̀ ní product ẹyọ kan kó mọ̀ lọ́jà nù ṣọ́ọ̀bù kó yọ wà mọ̀ yajúlé kiri láti rè mọ̀ gba ọjà kò sí tí ò sì ní bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ rí i pé ṣọ́ọ̀bù rẹ̀ ahoro ni tàbí kó tiẹ̀ mọ́ fi àdírẹ́sì ṣọ́ọ̀bù rẹ̀ hàn yín tí ó mọ̀ fẹsẹ̀ gbálẹ̀ káàkiri tí ó mọ̀ ṣe ìfàwọ̀rajà kiri nínú ọjà gbogbo ń tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀ tó bá ti pàdé yín ni ó lòun ní ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ni ó mú yín lọ. so báwọn ṣe lajú bọ́n ṣe tètè baranda sí pọ̀ lọ́wọ́ wọn olówó nàbì ní án bọ́n bá kó nǹkan mẹ́wàá lẹ̀ 9 àtààbọ̀ nú ẹ̀ ìtakùtà níbi kó ti expire àbí kan ti dá gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn ebi kan nú wọn mo mọ̀ dáadáa lẹ́yẹ̀gbẹ́ studio mi n ò ní dákọ̀ studio mi wà kẹ́ mọ̀ wà ló sì wà ń bẹ̀ tó jẹ́ wípé tó bá kó ọjà dé báyìí tí ẹ̀gbọ́n rẹ̀ bá sẹ́ndì ọjà láti China bí tí wọ́n ti ń kọjá wọlé ìtakùtà oríṣiríṣi tó tẹ́ ẹ bá déwájú ṣọ́ọ̀bù ẹ̀ tí máa ń dànù tọ́jà rẹ̀ bá dé expire product tó máa ń dànù kò wín o ní expire product tí máa ń dànù àwa là máa ń já kínní ẹ̀ òun náà ni ó dé lọ́jọ́ kan tí àákàndédé jí náà ní ọ̀nà ti já ṣọ́ọ̀bù òun ni yóò bá rè mọ́ bá àwọn insurance company tí yóò rè mọ́ claim rọ kì í ṣe kan kì í ṣe méjì wèrè ní oníbàràǹdà burúkú ni wọn àwa náà sì forí wa fágbọn torí bọ́ndéèdè ọtí àwọn náà ta ọtí wèrè ọtí tí ìsọ̀rí jìnnà wọ́n ti mí sí gbogbo ẹ̀ pọ̀ wọ́n wá láwọn wá industrious ìsọnù wọnú ẹ̀ ṣe dúró lóyún kẹ́ industry ìlú yín ẹ jẹ́ àpàrọ̀ mọ́ àwọn ará bíi lórí o tá a bá wo ọ̀rọ̀ South Africa délẹ̀délẹ̀ ọ̀nà kó ẹ̀gbẹ́ bá wa o gangan náà kó ẹ̀gbẹ́ bá wa torí kò síbi tán dé tán ìfẹ́ gbà bá a dé Ghana náà ọjọ́ tí Ghana bá ti náà fẹ́ lé ọmọ Nàìjíríà kúrò torí wọn ni gbogbo ohun tó ṣẹlẹ̀ ní South Africa torí wọn ni. ó rẹ káàbọ̀ padà ká tó lọ sọ́dọ̀ bàbá Fápóńdé ẹjẹ́ àkọ́kọ́ yà ní South Africa níbi tí olórí àbí ìjọba wọn ń bẹ̀ tí sọ pé àwọn fẹ́ gbowó lọ́wọ́ Nàìjíríà fún repatriation tán ṣe o South African to charge Nigerian for deportation costs of Nigerians in the country o the South African government has announced plans to recover the cost of deporting undocumented foreign nations by billing the governments of their home countries. mo lẹ́ ń ṣe rè ta ló ń parọ́ fún wa ebi ìjọba ló gbé plane nílẹ̀
wọlé deport plane wọlé fi gbé wọn wá. Wọ́n ní according to the Department of International Relations and Cooperation, countries whose citizens are detained for violating South Africa's immigration laws and subsequently deported will be expected to cover the expenses incurred during the process. Pé overstay wọn náà sanwó. The proposed measure comes ebi lẹ́nu ìyá àfíndábílẹ̀ láti gbọ́ wípé wọ́n ní gbogbo àwọn táwọn kó wálé kò sí èyí tó overstay, kò sí èyí tó ṣẹ̀, kò sí èyí tó ní immigration crime. The proposed measure comes as South Africa intensify efforts to curb illegal migration and address growing. Èmi tí ẹ̀ ń wo nǹkan kan pé ká pe ẹni tó jẹ́ kíní wa wálé ń bẹ̀ ká mọ̀ ní ẹ́mbásì lọ́dọ̀ wọn mọ́ kàn náà kàn sì sọ kan palẹ̀ ẹ́mbásì wọn mọ́ kùn bíi ká kú jọ mọ́ pàdé mọ́ àbí ká jọ mọ́ pàdé mọ́. Officials noted pé àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ gan tán tí nǹkan kan ò ṣe tán bá fẹ́ wálé àwọn ọmọ gba Ghana wọlé ni wọ́n kọ́ wọn gba Ghana wọlé. Officials noted that the policy would also apply to foreign nationals held in criminal detention facilities before being returned to their countries of origin. The government said it will work through the Department of Home Affairs to pursue reimbursement from affected countries. The announcement follows recent repatriation exercise by several African countries including Nigeria, Ghana, Monisi, orí wọn pé ṣá so ṣe gbọ́ létí. President Cyril Ramaphosa administration has maintained that enforcing immigration laws is a sovereign responsibility and has vowed to strengthen efforts to identify and remove undocumented migrants. The new policy is expected to spark àti ẹ̀tí ìgbọ̀lẹ́nu ìjọba Nàìjíríà pé láti ìgbà tí ọ̀rọ̀ ti wá ń ṣẹlẹ̀ báwọn náà ti lé àwọn ọmọ South Africa tó jẹ́ illegal kó nù Nàìjíríà àgbọ̀n kankan lẹ́nu wọn àbí kò sí ọmọ South Africa tó jẹ́ illegal níbi tó overstay náà. Ó dẹ̀ jẹ́ àtẹ̀wájú ẹjẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ bàbá Fápòǹdàkà tó lọ sọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat ọ̀rọ̀ tán sọ yẹn a gbọ́dọ̀ múra sí o. Kò jẹ́ pé àwọn tí wọ́n ń làágùn tán mú àwọn agbésùnmọ̀ tán mú àwọn bandit agbésùnmọ̀ mi náà lẹ́tùn wá mú àwọn èèyàn wọn àwọn ọlọ́dẹ. Ó dá ẹjẹ́ á dé ọ̀dọ̀ bàbá Fápòǹdà ọbẹ̀ wọn ti jiná o èyí tí mo tọ́wò lẹ́ẹ̀kan wọn náà fẹ́ sọ̀rọ̀ lórí Nigeria is not a country, Nigeria is not a nation, is a country pé nation ló sì yẹ kó jẹ́ bíi ti UK ẹ bá ń tẹ̀ sí. If you interpret democracy in Yoruba language, it's different. The same thing in the north is different. To the Niger Deltans in the creeks, it's different. So we have this misuse of words in democracy. All we have now is just government of impunity, actually. And we are not satisfied with it. Are you talking about this current administration or democracy as practiced so far in the last 27 years? Our leaders were very, very pragmatic. They negotiated a system where all the peoples are able to govern themselves. And they were trying to build a country. We are just a country, not a nation. But the model we ought to have copied is the British. In UK, we have the Wales, we have the Scottish, we have the Irish, and we have the British. And they are living under the United Kingdom. But everybody is expressing themselves. But the way we are now, democracy is just to seize power and come to Abuja. Form a coalition. Once you see power, come to Abuja. You control resources. You control the oil wealth. If the money is not enough, you borrow. And the political class were empowered by the military. Over the years, they are money people. Everything is money. In the 50s, 60s, selfless people. But now, it is the highest bidder. Look at what happened to all the parties now. 100 million, 50 million to run for office. That's not democracy. It's just government for the rich, by the rich, of the rich. That's why we have dissatisfaction all over. People don't know the meaning of June 12. June 12 was the day Abiola in his personal capacity won the mandate of the general masses. But the powers that be in Nigeria felt scandalized for people not able to decide who will lead them. They said, no, you cannot just take over. You must take back to us. And they nullified it and they got it with impunity up to now. So, the powers that be, represented by even current leaders now, look at David Mark. He was the one who said, I will shoot Abiola if you make him president. At that time, it was reported. These are the people now who are now saying they are Democrat, but they are not. From that June 12th thing, we are being on the wrong course. We don't really want democracy in terms of ordinary citizens having the temerity to decide their own leadership. And since then, it's been one rigging or the other. It's one buying of votes or the other. We never had any election where you don't go to court. Right. If there's proper election democracy, people will be happy. If you lose, you'll be happy that you lost because it's based on issues. Always one nation, one destiny, renewed hope, slogans. We don't know what these slogans meant at all. So everything is just misdirected.
we are on a wrong course. If it be 20 years, if it 30 years, if you don't really come back to the tenets of democracy, which you listen to the least citizen, whatever he wants. Whose voice must count. Must count. Right. But for now, it is the highest bidder that can occupy any. Once you occupy the governor's house, it's one line vote. All the money, you are the one that will decide. Even the court justice now that you local government is not being respected. Right. So, in spite of the fact that the Supreme Court has ruled on it, as a matter of fact, I think President Bola Tinubu pointed that out in his speech. They will never. This primaries is by bazaar. If you spend 50 million, 100 million, you win. It's just to recoup your investment. It's not interested in the people at all. There cannot be trust unless we reform the system so that one man, one vote will actually count. Once there is disconnection between the people who are at the top and ordinary masses, we are just onlookers. And things have to change. And the way to change is to actually decentralize. Abuja is too powerful. We have been saying this thing. We are just begging President Tinubu. Being in government, to be awarding contracts, to be doing things, is not helping the masses at all. People just want basic means of living. Even the so-called subsidy is gone. All the people stole the money before the subsidy gone. What happened to them? They stole the money and they went with it. They just say subsidy gone. Yeah. But all the people are supposed to be charged to court who are brought in fake ships into the country. What happened? Bàbá sọ̀rọ̀ tó pọ̀ ó ti pẹ́ tí wọ́n ti ń tẹnu mọ́ iṣu àtẹnumọ́ràn wọn ní kò ní jóná òun ni bàbá fi ṣe ẹ bá rí body language bàbá yìí gan wọ́n ti sọ ó ti sún ọ. Ó rẹ̀ ẹja tẹ̀ wájú ẹja wáyà lọ́dọ̀ Alhaji Oríyọmí níbi tán sọ pé àwọn agbénipa wọ́n ní àwọn agbénipa tún lọ sí ìlú míì o wọ́n ní bẹ́ẹ̀ náà ni àwọn ọlọ́dẹ òṣùwọ̀n wo wọ́n lé wọn ẹsẹ̀ wọn ò balẹ̀ wọ́n gba ẹ̀ tán jí gbé wọ́n ìbọn takuntakun pẹ̀lú bá a ṣe sọ wípé ṣé ó yẹ ká mọ̀ ọmọ ìyá ara wa àwa náà wà lára àwọn tó ń sọ pé sakabula wọ́n ló ń lo lórí ìbọn wọ́n ní ọmọdé òmò ògùn ń pè lẹ́fọ́ ni o wọ́n láàmòwé à ń pè lówe wọ́n ní sakabula gan ló lórí ìbọn náà bàbá àwọn àgbà wọ́n ní ká fi tàgbà ṣe ń tà bá mọ̀ ká mọ̀ fojú tẹkinọ́lọ́jì irọ́ kankan wò kìíní kan AK-40 kìíní kan ṣeéṣe bí okó ìbọn náà fà tí ó fi jáde sakabula náà ṣe boko òbọn náà ń fà àìmọye ìmíì tó yẹ pé ó yìn báyìí omi yóò domi nì tí ò tiẹ̀ ní jáde ebi ó bá jáde oògùn ló ní gbogbo ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́rọ̀ lẹ́nu bàbá Musa nítorí wọ́n ní ká mọ̀ wòrà wa ràn àwọn ọmọ tó ń gbìyànjú tó ń wọnú ju wọnú oko yìí náà mọ wọn àwọn ọmọ ọdẹ sàn ló wá ẹ̀kọ́ ọlọ́pàá tún mú ká tètè ké gbàjarì fáwọn ọlọ́pàá èmi ò kọ́kọ́ fẹ́ gbé torí mo ti ráwọn ẹ̀tàn ti gbé lọ rẹpẹtẹ ṣùgbọ́n nígbà tí mo wo ohun tá a fẹ́ fi achieve wípé báwọn èèyàn ò bá rí ní orí station mi mo ti rí sí bá màmá wa Yorùbá Wuyì náà gbé lánàá mo rí létí nígbà tí mo fẹ́ sùn ni mo kàn scroll kínní ni mo dé orí channel wọn mo rí tán náà sọ̀rọ̀ ń pa ẹ̀ nígbà tí ẹ mọ̀ ṣe live show lọ́wọ́ ń gbà náà so torí ẹ̀ ń wò kọ́kọ́ fẹ́ gbé mọ́ àyálówá ní kì í ṣe torí kankan gbọ́ròyìn la ṣe ń gbéròyìn bí ìròyìn eléyìí nísìn ká jọ fi ṣiṣẹ́ pọ̀ ni torí àwọn ọlọ́pàá tó mú ẹ̀ ká paláriwo kán fi àwọn ọmọ ilé o ẹ bá ń tẹ̀sí ẹja rọ̀ lẹ́nu Amusa. ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lónìí ní ìjọba àbílẹ̀ Ìtẹ̀síwájú agbègbè kan tí wọ́n pè ní Kọ̀wé wọ́n jí èèyàn kan gbé ní àwọn aráàlú yẹn àwọn ọdẹ wọ́n bá ṣe bí akin wọ́n ṣe dáadáa wọ́n bẹ́ síta wọ́n wọnú igbó lọ wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn ajínigbé lọ òní ni mò ń sọ òní wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn ajínigbé yẹn lọ wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn àwọn yẹn jẹ́ òríjínà Yorùbá òní àwọn ọdẹ tí wọ́n wọnú igbó tẹ̀lé àwọn ajínigbé bí wọ́n ṣe ń yìnbọn làwọn náà ń dábọn padà ṣẹ́ẹ̀sì wàá mọ̀ pé ìbọn tiwọn kò dàbí ìbọn àwọn ajínigbé aṣẹ́yìnwá aṣẹ́yìnbọ̀ nígbà tí wọ́n fi dé ọ̀dọ̀ àwọn ajínigbé wọ́n rí ẹni tí wọ́n gbé wọ́n rí wọn jágbà ṣùgbọ́n wọ́n ti rí kán tó débẹ̀ ọ̀tá ti fẹ́ tán lọ́wọ́ wọn wọ́n wá ní kẹ́nìkan padà wá nù wọn kó ló wá síbi tí nẹ́tíwọ̀kì wà wọ́n wá pe ìlú pé ọ̀tá ti tán ọ̀tá táwọn kó lọ ti tán o kí wọ́n bá wọn wá àwọn ọmọ kan kí wọ́n gbé ọ̀kadà kan lọ bì kan ládùúgbò yẹn kan lọ bá wọn ra ọ̀tá wá àwọn sì tún jagun lọ wọ́n rí ọ̀tá lóòótọ́ wọ́n ra ọ̀tá ìgbà tí wọ́n lọ ta tán wọ́n bọ́ sórí ọ̀kadà wọ́n bọ̀ wọ́n àti ìdé ìlú padà ọwọ́ àwọn ọdẹ ti tẹ àwọn ó ti tẹ ẹni tí wọ́n jí gbé wọ́n mú wọn sá padà bọ̀ àwọn ajínigbé náà sì yìnbọn sí wọn wọ́n ti wá ní kíkan nu wọn kó máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tiẹ̀ kó tètè rí ọ̀tá gbà ṣùgbọ́n wọ́n sàmú ẹni ẹ wọ̀lú ìgbà tí wọ́n fi mú wọ̀lú àwọn ọlọ́pàá ti dá ọ̀kadà tó gbé àwọn tó lọ rọta dúró lójú tọ́ dẹ́ ránṣẹ́ ọ̀tá wọn ti dá wọn dúró ọlọ́pàá mú wọn níbo wọn ti rọta ẹ máa ọta kátríjì ọta tí wọ́n máa rọ sínú ìbọn ti pa kóòkó la máa ń pè ó bá ti jáde lẹ́ẹ̀kan wọ́n ṣe fi mí sí ìmí méjì ní mọ́ lẹ́nu méjì wọ́n fi méjì sí ọta ìbọn kátríjì yẹn ọlọ́pàá mú wọn ọlọ́pàá kó wọn wọlé àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní pe àwọn dẹ̀tọ́ náà wọ́n ń ṣẹ́ àsìkò yẹn làwọn èèyàn jubilé tìpé wọ́n ti mú ẹni tí wọ́n gbé wọ́n ti mú o wọ́n rí kọ́ọ̀lù wọn gbé náà fi dé tọlọ́pàá gbàtà àwọn dẹ́dẹ́ náà àwọn táwọn náà ń ṣẹ́ kọ́ wọ́n wo kọ́ọ̀lù wọn ní káwọn rí bí kọ́ọ̀lù wọn tó pọ̀ wọ́n pè wọ́n ọlọ́pàá ló gbé
àwọn ọdẹ wá kóra àwọn ọ̀tọ̀ ọlọ́pàá pé àtìlẹ́yìn mú ẹni tí wọ́n ti gbé ní àti lọ rescue ẹ̀ ṣùgbọ́n àwọn ọmọ tá a ránṣẹ́ bẹ mú ọ̀tá tá a lò fáwọn tá a fẹ́ ọ̀tá tán lọ wà wà láwọn ọ̀rọ̀ tá wà àwọn ọmọ dẹ́nì àwọn ọlọ́pàá fún wọn lẹ̀ wọ́n ti gbé wọn wá bàdàn báyìí láti pọ̀ àrò iléeṣẹ́ ọlọ́pàá àpilẹ̀ ọ̀rẹ́ ẹ bá ṣèwádìí dáadáa tó bá jẹ́ pé irọ́ ni tó yẹ pé ṣẹ́wọ̀n pé láàrin wa náà agbódegbà wà fún àwọn tí ń jiyàn gbé tó bá ṣe pé agbódegbà ni wọ́n ẹ má fi wọ́n lẹ̀ ṣùgbọ́n tó yẹ pé ẹ find out pé ọmọdé ni wọ́n lóòótọ́ ẹ dákun ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kí a lè encourage àwọn local hunters àwọn ọdẹ wa yìí tí wọ́n ń jà fitafita ní tí mo bá wà ní ẹ̀yìn ti Nàìjíríà tí wọ́n bá ń sọ̀rọ̀ wọ́n máa ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé kò sẹ́ni tó lè sùn mọ́jú máa ń lé ẹ̀ pé wọ́n ń jiyàn gbé anyhow ni ní nǹkan bíi oṣù mẹ́fà oṣù mẹ́jọ sẹ́yìn last year wọ́n wá sọ pé àkólé tó yẹ kò sílẹ̀ Yorùbá púpọ̀ bẹ́ẹ̀ náà àwọn akókè ọ̀yà kankan ló wà ẹnu mi ò gbá mọ́ báyìí ẹnu mi ò gbá mọ́ fún díẹ̀ yìí ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ ẹni tó bá ní nǹkan lé ẹgbẹ́ jáde o àìjúbà fògùn onúkú o ẹni tó bá ní oògùn ayẹta tó dá lé ẹgbẹ́ jáde báwọn ọdẹ wa o ẹni tó bá láfẹ̀ẹ́ rí ẹgbẹ́ jáde o ẹni tó bá ní ẹgbẹ́ jáde o ẹni bá ní kánákò ẹgbẹ́ jáde o ẹ jẹ́ káwọn ará bímọ ìpínlẹ̀ Yorùbá ò ṣe é wọ̀ kò ṣe é tẹ̀ bàṣubàṣu báwọn ṣe ń tẹ gbogbo ibi táwọn ń tẹ̀ ẹ wò gbà kan tí àrà sán tó pa màálù nípínlẹ̀ Ondo àwọn tí ń da màálù kí o tún ní débẹ̀ yẹn mọ́ àwọn ọbẹ̀ yẹn lè dáko bó ṣe wọ́n sìn kí kálukú ẹgbẹ́ jáde sẹ́ni gbogbo tó wà lọ́yìn bá torí àkókò ìgbọ̀n lẹ́fi ní àná àwa gbọ́ ìtàn gbogbo ìgbọ̀n ńláńlá tí wọ́n lò ní ìsìn kò tí ì sí gbòògùn kìrìjì wọ́n dà pé gbòògùn kìrìjì náà wọ́n láwọn ìbò kó bọ̀kẹ́ wọlé tí ń dún kìrìjì náà lọ́fà kìrìjì ìbọn tí wọ́n máa ń lò tẹ́lẹ̀ wọ́n ní wọ́n fi díẹ̀ sọlẹ̀ báyìí ọ̀tá ti wọnú ẹ̀ wọ́n mọ̀ yín wọ́n fi díẹ̀ sọlẹ̀ ọ̀tá wọnú ẹ̀ wọ́n mọ̀ yín débi ìkànnì ilẹ̀ Yorùbá ẹ dákun ẹ bá kó nǹkan ìjáde o mo fẹ́ ti gómìnà mo fẹ́ dà rẹ mo fẹ́ sọnẹrẹ́bù mo fẹ́ ṣe sẹ́nitọ̀ gbàtà láàfin àbáwá ni o ẹ lọ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ sọ pé ṣé bí wọ́n ṣe ń ṣèjọba bọ̀ ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe balẹ̀ nígbà wa tí wọ́n ṣèjọba lọ́dún kìíní ọdún kejì kẹta kẹrin sáà àkọ́kọ́ sáà kejì tí wọ́n sọ ọdún kìíní sọ ọdún kejì tó fi dé tó dé yìí ṣé bí ẹ̀mí wọ́n ṣe balẹ̀ nígbà náà lọ balẹ̀ nísìn wọn lè travel bó ṣe wù wọ́n wọn lè rọ́rọ̀ ẹ̀nìkan rẹ̀ wọn lè láyẹyẹ kan tí wọ́n gbọ́dọ̀ ṣe pẹ̀lú àwọn ọmọ tí wọ́n kó pamọ́ ọ̀pọ̀lọpọ̀ ètò tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìlú gan ní àwọn ọmọ táwọn ẹni bí wá kó yẹn ló ti máa disturb nínú ìṣèjọba kò sí nǹkan tó yẹ kéèyàn prioritize ju security lọ torí pé tí security bá ti ní issue gbogbo nǹkan tó kù pátá ló máa ní issue ta ló kò ń fẹ́ wá dá sẹ́lẹ̀ nísìn tí ó wàá túwó jọ lù tiẹ̀ o tí ó kò bí tó ń fẹ́ wá dá sẹ́lẹ̀ ibi tí wọ́n ti ń jìyàn gbé tí wọ́n ti ń pa àwọn èèyàn ní àwọ̀ táwọn èèyàn wo fídíò bí tí wọ́n ti ń dún èèyàn lára láìsẹ̀ ẹran léyà tí wọ́n ní tó ṣe fídíò rẹ̀ ṣé bẹ̀rẹ̀ lọ́gbọ̀n tí wọ́n jìyàn ló ń fẹ́ wá dá sẹ́lẹ̀ ibi tí wọ́n ti mú ọmọ kékeré tí wọ́n ká àpò tí wọ́n ti òkúta sílẹ̀ ìtàn sokùn mọ́ ọmọ kékeré tí ò lẹ́sẹ̀ lọ́rùn tí ò mọ kankan gbẹ́sẹ̀ tí ò gbẹ́sẹ̀ lásẹ̀ ni tí ò sẹ́nu ẹ̀sẹ̀ yẹn ṣé bẹ̀rẹ̀ ni wọ́n ti gbé ọ̀fẹ́ wá dá sẹ́lẹ̀ so irú state tí ò bá láǹfààní irú yẹn níbo ni where is the development bẹ́ẹ̀ yẹn láti títọ̀ fẹ́ garagada ìjọba ọkọ̀ ní ọgbà rẹ̀ bẹ́ẹ̀ yẹn kọ́ school to fine ṣe bí student náà lọ́bẹ̀ àti teacher bẹ́ẹ̀ yẹn kọ́ hospital tó dáa tó kó oníṣẹ́ bẹ̀ ṣe bí aláìsàn bá lọ́bẹ̀ ni you don't get it so nǹkan tó wà tó lágbára jù òní security bẹ́ẹ̀ ọ̀bá ló jẹjẹ tẹ́ pé tọ́ kọ́bọ̀ lórí tó bá ti rí tó láǹfààní àti sùn lálẹ́ tí ò sí ṣòro tó sùn tó jí tí ò sí pa ààrẹ wọ́n bọ̀ bí wọ́n bọ̀ lọ́hùn yóò mọ̀ ẹ̀rọ lo ayé ẹ̀ díẹ̀ nǹkan kéékèèké tí bá jẹ́ ọmọ bá nínú mu tí ẹ̀ bá wá lówó lọ́wọ́ tó ṣiṣẹ́ tó lówó lọ́wọ́ gan tí ò sí ìfọ̀kànbalẹ̀ kò ní ìfọ̀kànbalẹ̀ náwó yẹn gan kò ní gbádùn owó tó níyẹn eléyìí yàtọ̀ sí àwọn olè kéékèèké ń káwọn èèyàn mọ́lẹ̀ àwọn kan yọ̀ ẹ̀ lẹ́nu aláwọn tí wọ́n wà ruthless kéèké tó wà ruthless tó yẹ pé majority of them are not even from this country coming from another country to terrorize our own country be asking for unnecessary things tó yẹ pé ẹ̀ tó yẹ bá pé gan ò lè béèrè fún so gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́nà kó ṣàánú wa látàrájọ òṣèlú àwarawa kò sí tọ́jú òṣèlú àwarawa náà mo ti analyse yẹn nǹkan tó jẹ́ ká máa celebrate ká máa jubilate náà ni pé a fẹ́ ìjọba ká lè sọ̀rọ̀. Òkìkí ọmọ Amusa nù ẹ̀gbọ́n tí mò ń dárúkọ Amusa Òkìkí ọmọ Amusa nù ọmọjọ bàbá ẹ̀ ó dá owó náà lẹ́sí gbọ́ yẹn káwa Yorùbá múra o ojúlá alákànfí sọ ní ká mọ́ sàsùn pé o nítorí kí wọ́n fi kan gbà kan lọ́wọ́ wa o a fẹ́ mú agbébọn ajínigbé báńdíìtì la fẹ́ rè mú ṣùgbọ́n àwọn tọ́lọ́pàá mú wọ́n lè lọ ká má lọ change story o ọlọ́pàá náà fẹ́ sóòbí ẹni páwọn náà wọ́n sì ń gbìyànjú ṣùgbọ́n àwọn òwò náà oko kan tó mú wọn o wọ́n sì ní kí ìṣẹ́bí ọlọ́pàá náà wọ́n ti gba rìpọ́ọ̀tù wípé àwọn ará bí ìwà ǹjẹ́ kan tiẹ̀ wà kọ́kọ́ béèrè náà nínú ìlú wọ́n pàdé àwọn eléyìí lójú ọ̀nà tán rí ra ọ̀tá ẹ tẹ́ẹ̀kì ẹ̀wọ́ ẹ sáà mọ̀ pé ibìkan làwọn ọdẹ ibìkan náà ti mọ̀ rí ọ̀tá rà ẹni tó sì ń ta ọ̀tá fún wọn náà ìjọba ò ní kọ́ mọ̀ tà kì í sí ìsolè ló tà fún
ẹ sì ṣe ìwádìí dandan ní kẹ́ ẹ kó wọn nì ẹ jẹ́ apariwo gbogbo Olúbàdàn ẹ bá dá sọ̀rọ̀ yìí o ẹ bá mójútó àwọn ọmọ yìí o wọ́n ń làkàkà wọ́n gba èèyàn kan lẹ̀ ẹ lọ sáàrin ìlú kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn ẹ lọ sáàrin ìlú ẹ béèrè lọ́wọ́ àwọn aráàlú ṣé ẹ mojú àwọn ọmọ yìí ẹ gbé díẹ̀ nu wọn ẹni tán gbà lẹ̀ náà ẹ ṣe interview fún ẹ mọ́jì ò pẹ́ lákàtà yín ẹ bá wa fi wọ́n lẹ̀ o iṣẹ́ yín náà ṣe o kẹ́ ẹ tó débẹ̀ náà ti yára débẹ̀ o tán bá wọra wọn ràn tán ń retí yín wọ́n jí gbogbo olùgbé lọ o ẹ mọ́ sí ọmọ mú o ẹ mọ́ dọmọ pọ̀ mẹ́sí o ẹ̀yin náà kú sẹ́ o torí bí ìbáṣepẹ́ yìí náà gbéra fúyẹ̀ tẹ́ ẹ lọ ọbẹ̀ ẹ ní pàdé wọn lójú ọ̀nà ṣùgbọ́n òkodoro ọ̀rọ̀ náà rí ẹ bá wa béèrè ṣé kìí ṣe Fúlàní ni olórí kíní wọn station tán kó wọn lọ torí wọn náà ti kó wọn kúrò nílùú yẹn wọn ti kó wọn rí Ìbàdàn sì ni ọmọ Amúsà náà wà wọn ti bá a fẹnu sí báwọn káwa náà ṣe kíni ká gbé ẹ mọ̀jẹ̀ kan fojú ọmọ Yorùbá gbólẹ̀ o agbénipa agbébọn náà fẹ́ mú o kọ́mọ́ rè mú innocent o yọ́ọ̀yà kò ní yẹ́ ẹ lẹ́ẹ̀ bá fọ́n ká sí gbòòrò ayé bàbá mi Sunday Igboho yọ́ọ̀yà kò ní yẹ́ ẹ lẹ́ àwọn èèyàn ń bi mí lọ́tún lọ́sì fọ́tò táwọn rí lánàá àwọn Sunday Igboho àti IGP kí ló bá dé mo ní kò bá nǹkan kan dé kò bá àfẹnuwú géètì lọ́dọ̀ IGP àfẹnuwú gànà lọ́dọ̀ IGP náà ni àwọn tí ó mọ̀wé tán pẹ̀lú wọn àti ìmọ̀ nǹkan kankan máa rojọ́ kiri wàhálà ẹjọ́ ló bá wọn ẹ mọ̀ wọ̀rí gbogbo kí nǹkan lè ṣẹ̀nu rè náà ni wọ́n ti ń pẹ̀gàn àyà kí ló ní fún àánú Abala ń bára ẹ̀ happy weekend ẹ̀ mọ́ gbádùn mọ́ mi tó rí àbádéjọ inú mi dùn láti rí mo sọ mo lẹ́ẹ̀lọ́ Nàìjíríà ni God bless you and I love you bye for now. ó ní àwọn ilé mo fi kí yín káàbọ̀ sínú Abala ń bára yìí o àwọn ọ̀dọ́ ló kóra wọn jọ tán ni àwọn ó sì tọ́ àwọn òbí àwọn lọ àti màmá àti bàbá àwọn ó sì wí fún wọn wípé ẹ jọ̀ọ́ ẹ mọ́ gba 5,000 mọ́ nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí wípé torí ọmọ ilé fi ẹ dìbò fẹ́ni tó lè tún ṣe ibẹ̀ náà látún ti wá gbọ́n tán sọ wípé ẹni tó jẹ́ Minister of Foreign Affairs wọn ló gba Ethiopia lọ ó rè sáyàn bọ́n ṣe kó àwọn prisoner Nàìjíríà wálé wọn náà ń fìyà jẹ wọn ń bẹ mo ní wọ́n wá fẹ́ kán kó wọn wá sí Kùjẹ́ àbí. mo máa dẹ̀ lérò pé ìsọjí náà ń ṣe ni àyà ní ọ̀pọ̀lọpọ̀ wọn aláìmọ̀kan ni wọ́n rò wípé tán bá kàn kúrò ní Ethiopia tán kàn wá Nàìjíríà wọ́n rò wípé àwọn ò ní wọnú ẹ̀wọ̀n mọ́ àwọn ò ní ṣẹ̀wọ̀n mọ́. àyà ní ọ̀gá mi ẹ̀rín wọn ń pa mí ẹjẹ́ wá sáré dé Sokoto níbi tá a ti gbọ́ wọn ni wọ́n fún àwọn Haúsá ní ultimatum páwọn Fúlàní ló ní kán kúrò ní Sokoto àwọn ò fẹ́ rí Haúsá kankan Sokoto. àwọn Fúlàní tẹ́rọ́rìsì ni o mo ló dojú ẹ̀ bring it on Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nù tá à ń dúró dèrè látijọ́ yìí. láti rí ẹjẹ́ tún wá yà ń bò mí Sàǹfàrà rán pé bí níbi tí àwọn ọdẹ tí wọ́n ti ya lo àwọn agbésùmọ̀mí ṣùgbọ́n wọ́n ní ọwọ́ àwọn agbésùmọ̀mí ká wọn ìgbà tán wá mú wọn sọ́wọ́ báyìí wọ́n wá ń fi wọ́n ṣẹlẹ́yà wípé ẹ̀yin sáwọn lẹ gbé àwọn ìbọn sakabula wà bá. Mure masu tafiya muka kamo su da hannu wasu suka sha wasu ba su sha ba su waɗannan muka ji tausayin su don dai sun ci arzikin watan Ramadan ba mu kashe su ba lillahi ta'ala ga kashe dai shi ya kashe sauran gaba dai ya ga bayan su insha Allah to ya yi daidai Allah taimaka maku gayu dan dai wata azumi ne da sun ga mutuwa ai da yanzu sun waɗannan ma sun zama gawawaki da iznillahi ta'ala Allah ya ara mu kan ọ̀yá wa ní ọ̀gá mi ẹmọ tó ń rò nípa àwọn tó ń rehabilitate tán sọ wípé irú àwọn èèyàn báyìí làwọn mọ́ rehabilitate tán enforce láti join pé tán bá pa wọ́n bọ́n ṣe wà ẹ́
the only ọ̀nà àbáyọ náà ni wípé kán bí wọ́n léèrè wípé sán máa join àwọn tán bá sì join wọn àwọn náà ó gbòòrò àwọn náà ó di ọ̀dájú tó bá wá dọ̀la tán wá láwọn ò ṣe mọ́ tán kó wọn padà sí gbòòrò tán rehabilitate wọn wọ́n láwa náà mọ̀ pariwo lẹ́yìn lórí mo ní àyà sọ ara rẹ̀ sọ fẹ́ kí n rehabilitate wọn náà. mo ní jẹun wá lẹ́tọ̀ rẹ̀ ìyẹn gan-an ló yẹ kán fi gbára wọn lẹ̀ wọ́n á dọ́gbọ́n wọ́n á ṣe bí ẹni páwọn join wọn ọjọ́ tán bá wá kó wọn padà sí gbòòrò ọjọ́ yẹn gangan pẹ̀lú ìbọn àti nǹkan nǹkan tán kó lé wọn lọ́wọ́ láti wá fi pa àwọn ará àgbòòrò. mo ní opportunity yẹn ló yẹ káwọn lóhùn pé ó yẹ káwọn ti kú ṣùgbọ́n káwọn wá lo wo ìbọn tán kó lé àwọn lọ́wọ́ yẹn kàn fi dojúkọ wọn gangan. Mr. Ebi Kemuna àtìyàwó ẹ̀ ni wọ́n gbé lọ ṣùgbọ́n níṣẹ́jú ìyàwó ẹ̀ náà ni wọ́n bẹ̀rẹ̀ sí tó ẹgbàá sí ọkọ rẹ̀ nídìí àti lẹ́yìn odidi balẹ̀ ilé ẹ̀wọ̀ ohun táwọn aráabí sọ ayé dà Ọlọ́run ṣàánú wa o. bẹ́ẹ̀ náà ni wọ́n tún ké sí wa ní Zamfara níbi tí wọ́n ti mú àwọn ọdẹ wọ́n tún kó àwọn 17 míì tó jẹ́ àwọn àgbẹ̀ wọ́n pa àwọn eléyìí nípakúpa ni o òkú wọn lẹ́rí tí wọ́n lé lẹ́yìn ní Goran Namuye Town ní Muradun local government ní Zamfara. bá a bá ń sọ fún wọn pé kán yéé ṣe reconciliation mọ́ wọn ò ní gbọ́ wọn ò ní gbà. أنا أقول وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير kun gonna aya wadannan bayan Allah ba wanda ya azama kai ne mutuwa amma haka Allah ya so da su lokacin su yayi ba za mu tsawaita ba ubangiji Allah ka ji kansu Allah ya karbi shahada su Allah ya shafe kurakuran su abunda suka bari Allah ka sa musu albarka ko kuma ubangiji Allah ka kara mana hakuri gabaki daya sai mu yi horo ayi salati gabaki sallallahu alaihi wasallam kowanne mu roƙa musu Allah gafarta musu. ó dá níbẹ̀ jásáré yàn Ghana àwọn ti Ghana yarí fún gbogbo iléeṣẹ́ South Africa mọ́tò MTN lẹ́rí tán dá dúró yìí wọ́n ní igbó rere àwọn ò fẹ́ rí yín mọ́ ní orílẹ̀-èdè àwọn náà lè dára xenophobia tí àwọn aráàlú yín ń dá fáwọn orí kan ò ju ìkan lọ kí ni ọ̀bọ fi sórí tí náà kí ò fi sórí o in fact ó fẹ́ di wàhálà ó fẹ́ di yánpọnyánrin ó fẹ́ di aṣọ sí wọn lọ́wọ́ ń bẹ̀ ọ́ tá a fi kó ń bẹ̀ nígbà òyá náà pè wá wọn ní ká wá wo ìgboro South Africa bó ṣe dá páropáro bí ìgbà tó jẹ́ pé ọ̀fọ̀ ṣẹ̀wọ̀n wọn ní gbogbo foreigner ló ti ti ṣọ́ọ̀bù àwọn fúnra wọn náà wọ́n ń fẹnu ara wọn sọ wípé kò tán bí òtàn àwọn dẹ̀ kìlọ̀ fúnra wọn o ara àwọn ni ò gbọ́ o wípé àwọn ará bíi ní ẹ̀mí táwọn fi ń mì. mo ní ẹ̀yà kámà náà ń pè bẹ́ẹ̀ Nàìjíríà lè mọ́ ti dá bó ṣe yẹ bó ti tọ́ àti bó ti yẹ o àwọn olórí lè mọ́ ṣe bó ṣe wù wọ́n o ṣùgbọ́n sí orí àwọn ọmọ ẹ̀yìn orí àwọn tán yọ sálárì wọn àwọn bàbá mi kan wà bí wọ́n yọ sálárì wọn tán náà forí gbangba náà ńgbà appetite orí wọn ò ní jẹ́ kí South Africa nísìnyí. They are shut down, Buffett. We are telling people we are nothing without them. No ways, no ways, no ways. Something has to change. Something has to change. The people are angry. The people are angry. These are the people of ML, Buffett. Not my Alipezu. I'm gonna join them, I'm gonna join them. And I have also predicted this thing before. We see, all these shops are gonna close. All these shops are gonna close. Not a Wukogiti, Buffett. The economy is not with the South Africans right now. Right now, Buffett, we got better. This is actually terrible. We can't be having shops as South Africans is operate on it. And it's not the other it's us as black South Africans. So we must do something about this as a country because this is not right. They have to leave. They have to leave. This is terrible. I'm joining the march now. I'm parking my car and going to join the march. Let me see where I can park my car. Sure of it. Àyà ní àròyé kí ni wọ́n ń ṣe kọ́rè sí ṣọ́ọ̀bù tán ti pa àbí kọ́rè gba ṣọ́ọ̀bù tán ti pa wọ́n ṣàjẹ́ káwọn èèyàn kó ọjà rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n lé dànù nífọ̀nàfọ̀nṣu kọ́rè sí àwọn ọ̀lẹ àwọn ọ̀mùtí a gbọ́ pé ọtí náà máa mu wọ́n ń ṣubú dànù nǹkan ṣe wọ́n gan ni o wọ́n wá ń pariwo kiri hàn nífẹ̀ẹ́ àwọn sẹ́yìn nífẹ̀ẹ́ àwọn èèyàn àwọn ọmọ yín tẹ̀ sọ ìtàn fún àwọn olórí yín náà wọ́n mọ̀ọ́mọ̀ lo àwọn ọmọ yẹn ni láti fi ṣe sùtá àwọn foreigners bí ẹni pé yìí travel àbáwọn ọmọ yín ò sí ń bò mí aláramọ kan wọ́n ní wípé wọ́n ti ẹ̀fẹ́ àwọn obìnrin àwọn wọ́n sì náà lóko kí wàá ní ara kíkan tí ń kan yín bẹ̀ ẹ ti ṣe bó ẹ ti ṣe tẹ olóore yín ẹ fojú ẹ̀gúngi nǹkan ó sì. Nobody wait there.
Nobody wait, they won't go message. No, can't even contact them and all that. I don't even have their contact. ó lè mọ ṣe ń kàyéfì wípé ibo la tún já sí kì í ṣẹlẹ̀ Yorùbá o ibì kan ní Delta ní bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti lo fọ́nrán èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí fi oríṣiríṣi narration sí ṣùgbọ́n ọ̀dọ̀ ẹni tí ó sẹ̀ǹdì ẹ̀ sí mi gangan òun gangan ló ṣe fọ́nrán yìí Rita Ejidor ló kọ rẹ̀ ń jẹ́ ó ní oko àwọn gangan rèé ó ní ṣùgbọ́n kọ́lọ̀ fún àwọn Fúlàní ńlẹ̀ ó ní Ezi village of Ezi náà ń pè ní Aniocha North of Delta State ṣùgbọ́n ẹ lè bá pàdé ń bò mí o èmi ìkọ́ ń wá yáwu sí èmi ìkọ́ oríṣiríṣi sí òun náà sì ti ń lọ káàkiri ó ti ń dọdẹ fọ́nrán rẹ̀ wípé ìkọkúkọ lẹ́ ń kọ́ sí kí iṣẹ́ yìí lẹ́ni fọ́nrán ẹni tó ní gan rèé kí ló wá ṣẹlẹ̀ kí la fẹ́ fàyọ náà ni wípé àwa Yorùbá ọ̀pọ̀lọpọ̀ ọrú ẹ̀ làwa náà nínú àwọn ẹ̀gàn nínú oko nínú ojú wa o tí wọ́n ti múlẹ̀ tí ò sẹ́ni tó tà fún wọn tó sì jẹ́ wípé ńgbà míì èèyàn tà fún wọn tó ráàrí kan lẹ́dọ́ tán ní pásítọ̀ kan ló tà ní 8 million inú igbó tí ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ tí ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ táwọn Fúlàní sì rè tán wá ń já oríṣiríṣi ibẹ̀ ẹ wò bí wọ́n ṣe dán ilẹ̀ lọ ẹ wò bí wọ́n ti ń lò síbi tipẹ́ kì í sọdún kan kì í sọdún méjì kì í sọdún mẹ́ta ibì kan náà wà ní ọ̀nà Ẹ̀pẹ́ bàbá ń lọ sọ́nà Ẹ̀pẹ́ ó wà ń bẹ̀ múre ya musical video ń bẹ̀ nígbà kan Fúlàní ló múlẹ̀ sínú igbó ń bẹ̀ ẹ bá ń gbọ́ ẹ̀rìn Ejìrìn gbogbo sáìdì Ejìrìn mọ́ nǹkan yẹn Fúlàní pọ̀ ń bẹ̀ òun ó mórí omi mórí ilẹ̀ ni so ẹjẹ́ àmójútó ọ̀rọ̀ ara àwọn ará bí wọ́n ń gbilẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbàbọ̀dé bó o lẹ́sẹ̀ wá fẹ́ mọ̀ pé wọ́n kó nǹkan ìjà wọnú bí ní ìsìn bẹ́ẹ̀ bá mọye kìlómítà tán láwọn ará bí tán náà rìn síbẹ̀ ẹ wò bọ́n ṣe gbálẹ̀ gbà kìíní tó ó dàbí clean place ó dàbí tálífẹ́ lé wọn ń bì torí wọ́n ti múlẹ̀ síbí wọ́n ti múlẹ̀ síbí ó sì jìnnà sílùú ẹ wà máa wò pé bóun náà ṣe ń jẹun bóun náà ṣe ń sọ̀rọ̀ ajé wo náà wá ná jàǹbí àbí bẹ́ẹ̀ bá tiẹ̀ wà ń produce wàrà àbí ọmú màálù àbí nǹkan kan bí ṣe bí ìgboro lẹ́mọ̀ kó wá tà wọ́n yọjú sí ìgboro inú igbó náà ti ń pàdé ara wọn pẹ̀lú àbọ̀dì òsì tán fẹ́ gbà kan fẹ́ ilẹ̀ tán fẹ́ gbà náà rí kò jù báyìí náà lọ wọ́n sì bá yín du àárín ìgboro wọ́n bá yín du àárín ìgboro ẹ wò bí wọ́n ṣe clear inú igbó kìjikìji ni bí o. How are you? Nadia Amiras. This one Nadia Oga house. There are trenches. Yaro, what's the trench? See there are trenches. You can see it. Now, Barolo Oga house. See there are trenches. See there are trenches. Everywhere here is trench with enough artillery guns.